Èṣù Ọ̀dàrà. The deity of justice, the deity of the omnipresence, the master negotiator. Èṣù Ọ̀dàrà. Àràbà ní bàbá, ẹni tá a bá láhéré ní bàbá, a kì í dàgbà kọjá mímọ̀. Wá kẹ́kọ̀ọ́ nípa irúnmọlẹ̀ àti òrìṣà pẹ̀lú àkàrà oògùn. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀, ẹ má bínú. Ẹ káàbọ̀, ó ṣe ó pẹ́ mi díẹ̀ ká tó bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Tọ́ ọmọdé, ẹ jẹ́ kí n gbé wá sókè, ẹ máa bọ̀ lókè. Ẹjọ́ ìbéèrè tèmi fẹ́ béèrè kò mí o níyì ó rẹ̀ mí, mo kàn fẹ́ béèrè ìbéèrè ni. Ẹ jọ̀ọ́ o, gbogbo orin tí mo play yẹn, ẹ ká bẹ̀rẹ̀ látòrí downfall kíní China àti jagajaga Idris Abdulkarim ṣó yé yín. Ẹ jọ̀ọ́ mi mẹ́ni tó mọ àwọn tó ti dàgbà jù wá lọ tá à ń ṣe àwọn kékeré tán lè sọ ọdún tí wọ́n fi sí tán lè fi sórí yẹn. Ìyá Ọ̀ṣunkẹ́mi mú kí yín. Mi mọ̀ bóyá ìyá Ọ̀ṣunkẹ́mi ẹ̀yin ayé klọ́ọ̀bù tọ̀dọ̀ yín nìyẹn. Ìwà àwọn orin yẹn ayé ìwà tẹ́yìn lẹ́yìn lọ klọ́ọ̀bù táwọn ìyá wa ṣì ń ṣàtọ́ ń ṣe ṣiṣẹ́ ń gbà yẹn. Mi mọ̀ bóyá ẹ rántí. So ẹni tó bá rántí orin yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbóhùn sókè. Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ fàyọ nínú ìbéèrè tí mo béèrè yẹn. Ẹni tó bá rántí Buffalo Soldier, ẹ máa kóṣẹ́ takuntakun Buffalo Soldier. Ṣé dáadáa lẹ́wà? So ẹni tó bá rántí o àwọn orin tá a play yẹn ẹ jọ̀ọ́ Tinubu ṣé òun ló yẹ ká blame fún Nàìjíríà? Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sí àti pé ṣó jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká máa pariwo. Èmi tiẹ̀ ní fídíò kan lọ́wọ́, mo máa wá fídíò yẹn tí àwọn northern areas tí wọ́n jáde. Nǹkan tó sọ ni wípé ó kéré gan kí gọ́vùnà kó ban kí gbogbo gọ́vùnà wọn tó wọ́ ẹ pé northern governor kó ban láti import oúnjẹ sí west. Number one, wọ́n sọ pé kí Tinubu kó give sanction tó wà ní Niger ìpé gbọ́dọ̀ give ẹ̀ kò ṣe Nàìjíríà o. Nàìjíríà ṣé tó máa fún àwọn Benin àbí Togo ní sanction tẹ́ńpá ọmọ wa wà bẹ́ẹ̀ ṣé Yorùbá lè máa request nǹkan bẹ́ẹ̀? We don't understand geopolitics and political interest tó ń pè interest upholding interest in politics. Ṣé rí àwọn Nàìjíríà tó bá tán tó bá ń pé ó ṣe gáú wọ́n máa tẹ́ bá fẹ́ bá náà tìjà gbogbo Nàìjíríà lè fẹ́. Intelligence network ń sọ wípé wọ́n plan ní coup against Tinubu wọ́n ṣe máa yọ ṣùgbọ́n Tinubu ń ṣe ní tán yọ. So mo wá ní ọ̀pọ̀lọpọ̀ in fact gan ṣe rí àwọn north ọ̀pọ̀lọpọ̀ wọn leader wọn ló ń jáde àwọn Yorùbá ni wọ́n ń pariwo wípé wọ́n yọ Tinubu ebi ń pa wọ́n. So èmi wá fẹ́ béèrè Tinubu ò tí lo 1 year. Ẹ jọ̀ọ́ ṣé Tinubu ló cause problem Nigeria àti wípé from the creation of Nigeria tẹ́ ti ṣe independent ẹ sọ ẹyọ kan year kan tí ẹ ń pé ẹ fọdún wọ́dún ẹ fòṣùwòṣù leader yẹn àbí tẹ́ ní ọ̀kan tí leader kan lò tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà ò complain hardship. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn because àwọn tó sọ fún mi pé kí Yorùbá dúró lórí referendum mi mọ̀ bóyá understand. So Nigerians okay no problem Nigeria máa log in new passport mi lọ́dọ̀ àwọn Caliber. So Caliber máa dó tì mí wọ́n máa ṣe yẹn àwọn máa dó fún mi ní Nàìjíríà wọ́n ní wọ́n pa àwọn àti dìsó Nàìjíríà lọ títí Caliber máa lo agbára fi dó fún mi ní ibi tó wà. Ṣùgbọ́n ìbéèrè ni mi wípé ṣé Tinubu ló cause problem Nàìjíríà? Ṣé òun ló cause problem Nàìjíríà? Àti wípé ilé tá ti wó tá ti fi caterpillar wò so in fact gan ṣé caterpillar fi wó ní wọ́n máa ti ń wó ilé yẹn Nàìjíríà yẹn for the past ìgbà tí Nàìjíríà kò tiẹ̀ tó wá gan ayé kásán 100 years kí Nàìjíríà tó di Nàìjíríà gan ni wọ́n ti ń wó that union. Ẹ jẹ́ ká tiẹ̀ fi 70 years sí. Now Tinubu lo 1 year àti rí past governor ayé Ọbásanjọ́ a complain ìgbà tó ṣọ́ba aṣọ kò ń bẹ̀ la mọ̀ pé Ọbásanjọ́ try
ju Yar'Adua lọ. Yar'Adua a complain kò sí iná kò sómi kò sí ebi ń pa wá. Ìgbà tí Yar'Adua kó ń bẹ̀ Goodluck wọlé a complain gbàdúrà a rí pé Yar'Adua bọ́n yẹn ló try ju is the best government a ní ipò ṣe kíní owó project Goodluck yìí kò tiẹ̀ wá yé wa. Hardship kò sí pọ́n kò sí mu kò sí iná kò sí epo. Ìgbà tó tún di ta ló jẹ after Goodluck ẹjọ́ ta ló jẹ after Goodluck lo first tenure second tenure pẹ̀lú Yar'Adua ó dẹ̀ lo second tenure ó dẹ̀ ṣe election fún wa rẹ̀ ó dẹ̀ lọ àbí ó lo first government yẹn wọ́n gbé wọlé ó dẹ̀ pé ó win election second time ni àbí. Bàbá Òjìgìrì mi ò gadi mi ò bẹ́ẹ̀ni ó win ní second. Ó win election second time ṣó yẹ yín ó wá fẹ́ lọ third time ń pé okay as a constitution pé méjì ló ń lé wọn first president yẹn méjì náà so òun ni Buhari fi wọlé ṣe nígbà tí Buhari wọlé gbogbo alára wò pé Jonathan is the best governor ń pé Jonathan ó fún àwọn èèyàn kò hard kò sí kí àwọn tó kàn ń kọ̀ sí ogun ni Jonathan ó ń wájú ní tì àwọn àmájèrè ó lọ sí north ó lọ open school hospital ó lọ Jonathan wá sílẹ̀ Yorùbá ó ṣe sílẹ̀ Yorùbá ṣùgbọ́n àwọn kan tún complain wípé Jonathan fi sí bọ̀ àwọn ọmọdé tà ń sọ pé Jonathan olóyún pé ọmọ àlè ni kò ṣe fún wọn ó fẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn Buhari àtúgbé Buhari pé Jonathan kí ni àtúgbé Buhari síbẹ̀ àtúgbé láwọn pé Jonathan was a saint after tẹ bá rí káyọ̀ pé Jonathan kò gbé ipò yẹn lẹ̀ ní ogun lè ṣẹlẹ̀ ní Nàìjíríà ó dẹ̀ sọ pé tí òun bá kú ńbẹ̀ ìgbà ẹlẹ́ máa mọ̀ pé nǹkan fi lù yín lẹ̀ ẹ máa remember òun ṣe rí kò pé 3 months tí Buhari wọlé náà ti sọ pé Jonathan was a saint nípò òun ló ṣe jù Jonathan fẹ́ yọ subsidy òun ló fi lé kú lórí oyè gbogbo àti Ọbásanjọ́ ti ń parí pé subsidy òun ni the biggest scam tó wà ní Nàìjíríà wípé subsidy yẹn ni the biggest scam tó wà ní Nàìjíríà àti kó tó dọ́básanjọ́ gan-an ti ń sọ̀rọ̀ subsidy pé subsidy ò ń ṣe nǹkan wípé ó máa affect Nigeria economy pé kò yẹ kán subsidize epo yẹn mọ́ because of kán lè generate revenue for better development Nigeria nílùú ní kí mo rí pé àwọn ọmọ ìlú ń dó de government kọ́ open company kọ́ wọ́n hire àwọn ìlú tó kù government máa put structure in place good road good wọ́n máa fi make sure pé electricity ó wà stable so yẹ àwọn ọmọ ìlú ló máa create businesses the only thing ni pé government máa regulate gbogbo àwọn ìlú tó wà tẹ́mi ti rí tó wà successful ni ṣùgbọ́n Nàìjíríà mentality wa saviour ni so Buhari ó bẹ̀rẹ̀ sí ní kówó jẹ in fact gan mi ti mọ̀ nínú regime Buhari àti Abacha àwọn tó kówó jẹ jù fact nìyẹn tẹ́ bá gbọ́ Emefiele àtowó tó ń dárúkọ owó yẹn lè ra odidi nation ẹ máa ra nation mi pa ẹ máa ra island bí tó wù yín tẹ́ bá ra island yẹn ẹ máa ka island ẹ máa ní citizen ẹ máa ní flag lọ́dọ̀ yín owó tó san pọ̀ kọjá ṣe rí Buhari gbogbo nǹkan tó ṣe pátá north ni kò tún ṣe sí north ní jẹ́ ra mọ́tò fún senate àwọn house wọn ṣe train station ṣe build the train wọ bẹ̀ kò sí nǹkan tó kàn ó gbé ṣe naval base sí Kaduna kò sómi bẹ̀ kò sómi Kaduna complain gbogbo wa dákẹ́ no protest ṣe rí despite gbogbo policy títí Buhari ṣe tá ṣe ń pariwo tó Buhari ayé Buhari yóò dáa ó ń ṣe kíní kan ni ó ń ṣe rí Buhari ó ti dé Saint Buhari ẹni Allah tálà nífẹ̀ẹ́ ju tí kò dẹ̀ṣẹ̀ rí ó ti di báyìí now Tinubu wá ní evil tí ṣetán àbí Sátánì tó sẹ́ndì sí Nàìjíríà but ẹ wo policy Tinubu nǹkan tí ń bá rẹ̀ 70 years mi ò mọ̀ ẹ jọ ṣé Tinubu is to blame for problem in Nigeria and ṣé ó right fún ẹni Yorùbá láti jáde fún protest against Tinubu ṣó right èmi ìwà political but nǹkan tó bá ń pò ti interest Yorùbá tí mo ní pé okay interest bí mo ṣe fẹ́ ní pé kíní yìí ó máa affect wa èmi máa ń dá sí bó ṣe ń pé mi ò ní nǹkan kan mi ò ní lọ́tún mi ò ní lọ́sì kóńgóró ayé mo wà but ṣé ó tọ́ kí ni ẹnjì ká wa Yorùbá ló jẹ́ ká máa pariwo social media ká ní pé Yorùbá nation la wà is another thing number 2 ni wípé ṣé Tinubu ló cause Nigeria problem
kí ni Nigeria problem gan so nǹkan tí mi fẹ́ sọ nìyẹn o ẹni tó bá fẹ́ gbóhùn sókè kó sọ̀rọ̀ nǹkan hard bẹ́ẹ̀ ni o àwọn èèyàn rẹ̀ wọ́n sọ pé àwọn èèyàn ń protest lọ́tà so èmi kàn wọ́n pé ok protest yìí ó wà interesting lọ́dọ̀ tọ̀dọ̀ mi ẹ jọ ṣé Tinubu ni problem Nigeria question tèmi sì ń béèrè nìyẹn ṣé Tinubu ni problem Nigeria àbí Tinubu ni messiah Yorùbá because tẹ bá rí nǹkan tí wọ́n accuse Tinubu fún wọ́n sọ pé ó fẹ́ wá gba Yorùbá nation ni wọ́n accuse Tinubu fún wípé gbogbo nǹkan tó ń ṣe Yorùbá nìkan ló ń ṣe fún Lagos ló ń gbé gbogbo nǹkan tó jẹ́ kó gbé lọ gbogbo nǹkan táwọn Haúsá wọ́n ti kó mọ́ra Tinubu ti gbé síbi tó yẹ kó wà àwọn minority Tinubu ó ń fi wọ́n make sure pé àwọn náà ní say nínú government àwọn majority ó ń fi wọ́n sípò but àwọn kan ò fẹ́ but ṣé Tinubu ni problem ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ń parọ́ pé dọ́là rise ó affect báwo ni dọ́là ò ṣe ní rise ó máa affect yín ṣẹ́yìn tẹ́ ẹ prefer pasta ju kẹ́ ẹ mú gàrí lọ ẹ̀yin tẹ́ ẹ prefer kẹ́ ẹ jẹ bread ṣó yẹ yín láàárọ̀ ju kẹ́ ẹ mú gi lọ bread àti tea ṣé ẹ̀yin tó ń pè the first aṣọ tẹ́yà kọ́ wọ tọ́mátì kan made in Italy sí made in France ẹ̀ ní wàṣọ yẹn ṣé ẹ̀yin tó yẹ pé Chinese rice ni ẹ̀yin tó yẹ pé tẹ́bà tí rí foreign rice ẹ̀ tí lè jẹun local rice yẹn ó máa dàbí wípé local ń pẹ́ ẹ̀ jáde ẹ̀ kàwé tẹ́ bá ń jẹ ọ̀fadà ṣé yẹ ṣé ẹ̀yin tó yẹ pé ẹ̀ gbéde yín gan ẹ̀ mọ̀ pé speaking indigenous language is part of economy ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé data ń sọ yìí it is part of ajé nǹkan tó máa gbélé wa tó máa jẹ́ kí ọrọ̀ ajé kó lọ ṣe rí àwọn Scandinavian country ṣòye Norway wọ́n ní owó ju mi mọ̀ bí tí mo lè fi wé lọ Africa country mẹ́ta kan pa wọ́n pọ̀ mẹ́rin márùn gan wọ́n pa wọ́n pọ̀ ṣe rí èdè wọn lásán tẹ́ bá mọ iye tó ń generate tẹ́ bá lọ síbẹ̀ tó wá fẹ́ gbébẹ̀ ọ̀bí ẹ̀dá wà lọ school àlọ́kẹ́kọ̀ọ́ tíṣà tó ń lọ kẹ́kọ̀ọ́ yóò máa san tax ibi tó ti ń kẹ́rin ó máa san tax ṣe rí wọ́n dẹ̀ ní kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe àwọn òkè ẹ̀ ṣèbí gbala travel kẹ́ lọ sílùú onílùú kẹ́ sọ fún wọn pé tribalism gbé kán máa yẹ kẹ̀kẹ́ á sọ kó gágàrẹ́ kó kó ìlú wọn ni language is economical ṣó yẹ yín and what service tẹ̀ máa sell tó máa bring currency high bí mo ṣe bá ń sọ̀rọ̀ gbogbo ilé ló fẹ́ ní dọ́là gbogbo ara ti tọ́jú dọ́là àfẹ́ lọ náírà mọ́ because àwọn pín náírà gbogbo ẹ̀yẹ́gìn sọ fún society wa gangan òun ló ń bring náírà down kò ń ṣe government mentality wa the first thing tó bá fẹ́ wọ bàtà in fact gan kọ́ṣà má ti kọ made in anywhere in Nigeria kọ́ made in Bangladesh kéèyàn fẹ́ mu gàrí kó wọn wá gàrí made in India ẹ̀ dẹ̀ sọ pé ẹjọ́ ló ní rice àwọn ẹni tó dẹ̀ nífẹ̀ẹ́ bá yín trade kọ́ kẹ́ fi náírà bá wọn trade ṣé yẹ yín ọ̀pọ̀lọpọ̀ mi mọ̀ bóyá àwọn èèyàn mi ò kàwé ṣé yẹ yín ṣùgbọ́n bóyá àwọn èèyàn understand mi mọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń rori o mi mọ̀ bóyá àwọn èèyàn understand bó ṣe ń structure society àwọn èèyàn tó máa ń sọ pé ìjọba wọn pèsè iṣẹ́ orí wọn ìjọba òun pèsè iṣẹ́ ìjọba máa ń pèsè nǹkan tó máa jẹ́ kí iṣẹ́ rọrùn ní example ìjọba wọn gbọ́dọ̀ pèsè ọ̀nà gidi iná tó dúró omi tó ṣe é mu kọ́ dẹ̀ introduce constitution tó máa regulate àwọn industry private ni o àbí public ṣó yẹ yín ṣe rí iṣẹ́ tíjọba ń ṣe ní pé ẹ fẹ́ gba document marriage ẹ fẹ́ register nǹkan foreigner fẹ́ gba document ṣe rí wọ́n fẹ́ maintain àwọn government facilities private company ló tún máa gbé fún àwọn ẹ̀yọ́ ọmọlù ló máa ṣí company but Nigeria messiah complex la ó yà ọ government o iṣẹ́ kò sí iṣẹ́ owó iṣẹ́ oní government fẹ́ ṣí fún yín iṣẹ́ wo ló fẹ́ ṣí fún yín iṣẹ́ ìjọba iṣẹ́ documentation ṣó yẹ yín kẹ́ lọ síbẹ̀ kẹ́ gba passport iṣẹ́ maintenance ṣó yẹ yín iṣẹ́ ìjọba tó bá ti kó lórí military o ṣó yẹ yín ó ti tán ọ̀pọ̀lọpọ̀ understand and ṣé ẹ̀yin tó yẹ pé wig tẹ́ bá fẹ́ ṣe irun gan tẹ́ bá ti lo wig ẹ lè ṣe irun ẹlòmíì máa lo 1,000 1 million fi ra wig ẹyọ kan a kàn gbé sórí a tún wá dàbí in fact gan ó tún wọn máa rùn mi ìbú ẹnìkan bọ́ọ̀dì wọn bọ́ọ̀tù tó bá dẹ̀ fẹ́ ra wig yẹn ẹ jọ
níbo ni Nàìjíríà wọ́n ti ń produce wíìgì bẹ́yẹn irun bẹ́yẹn. India ni èmi tẹ̀ rò bíbàdàn ni o. irun àwọn Indian. So báwo ni dọ́là ò ṣe ní rice ẹ̀yin tẹ́ wà proud of indigenous production yín kò sí nǹkan tẹ́ ń produce consumer ni ṣé yẹ yín produce okay Saudi wọ́n regulate ilẹ̀ wọn for wọ́n kí ló fi regulate pilgrimage tourism ló fi regulate owó wọn ṣẹ́rí Qatar industry ló fi regulate kíní wọn foreigner ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn ló ń control owó tó ń lọ ṣẹ́rí àwa industry wa àwọn kékeré ta tó wọ́n ń ṣíkùn bẹ́ẹ̀ ṣẹ́rí gbogbo nǹkan tá à ń lò pop ni o iná ta fi ń kọ́lé ni o in fact gan cement gan tẹ bá dé bí wọ́n ń ṣe cement àwọn foreigner ló pọ̀ jù bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ẹ̀dẹ̀ sọ pé tọ́lẹ̀ ò ní rice nǹkan tó fi ń ṣe cement most of kìíní tó fi ń ṣe material tó ń lò yàtọ̀ sí nǹkan tó ń kó tó fi ń ṣe cement natural resources gbogbo wọn foreign ni Dangote sugar importation epo wa tó máa gbé ó di ilẹ̀ ńlá á tún gbé padà wá importation ẹ̀dẹ̀ sọ pé tọ́lẹ̀ ò ní rice in fact dollar yẹn mo dey promise you within 2 months ó máa di 2000 plus kò ṣe pé ṣe rí ìyá máa jẹ fò sáwọn èèyàn lára tó bá gbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó bá wọn ṣe protection tó bá àwọn ọmọ bá fẹ́ jáde mọ́mọ́ ẹ kó o já nípa kó o lè wọlé ọmọ Yorùbá tó bá protest against Tinubu orí ibú ló ń ṣe o but ebi yẹn á pa fòsì wà lára mi mọ̀ bóyá àwọn ọmọ Yorùbá tó bá jọ pọ̀ ọmọ Yorùbá gidi pẹ̀lú nǹkan tí mo rí tí Tinubu ń ṣe yẹn bóyá pé ts ló lò bóyá pé kò tiẹ̀ ní last tó bá kó mbẹ̀ for wípé Tinubu is our only leader tó lè hold the Nigeria ethnic politics so yẹ yín tó mọ game yẹn play tẹ́ ẹ bá fi lè protest against ẹ tẹ́ ẹ bá bring it down ṣe rí ìyà tó jẹ Egypt ní Israel nílẹ̀ Egypt ìyà tó jẹ Israel nílẹ̀ Rome ó máa dáa jù àtó máa jẹ ṣèbí collusion náà fún àwọn ọmọ Israeli build wọ́n máa nọ́ọ̀mà ìyá máa jẹ force yín lára Nàìjíríà because Yorùbá ló ní enemy jù Nàìjíríà ṣó yẹ yín ẹ̀yin ẹ máa follow narrative kẹsàn pé bí ń pa yín ẹ má tètè kọ́ àwọn ọmọ yín kẹ́ ẹ gbá búlé yín lọ kẹ́ lọ́ máa dáko Fúlàní ẹ̀yin tẹ́ nílẹ̀ tó dájú Fúlàní 130 pé àwọn onígbóúnjẹ wá sílùú yín ẹ̀yin náà yín Nàìjíríà ò dá o wọn mo ti ẹ̀ láì bàbá ẹ̀ ó sọ pé òun ní import ẹ lọ sóko kẹ lọ dáko oko làwọn bàbá yín dátọ fi tọ́ yín gbàdàgbà ilẹ̀ ẹ̀gbìn kan sílẹ̀ kó sọ́pọ̀ òun mú nǹkan jáde ẹni tó bá protest against Tinubu orí ibú ló ń ṣe orí ibú òun ló ń ṣe ẹni ọmọ Yorùbá tó bá lẹ̀ ń jáde tí kò defend Tinubu regardless of ibi tó wà bẹ̀ tó wà fi lè mú Tinubu kú bẹ̀ àbí kí wọ́n pa àbí kí kúkú tán sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ kó lọ ṣẹlẹ̀ lásán tí yín máa bá yín reality lèmi ń sọ ẹ mọ̀ pé tó bá jẹ́ ọ̀dọ̀ babaláwo èmi máa sọ ọjọ́ olórìṣà bẹ́ẹ̀ mi ṣe kọ́ sí èmi máa sọ ṣe rí tí Tinubu bá fi lè regardless of hardship táwọn àwọn nọ́ọ̀tì tí Buhari bó ṣe ń ṣe nǹkan wọn ò sọ pọ́ ẹ lè rí kí nọ́ọ̀tì rí state wọ́n support ẹ̀ ni wọn ò protest ẹ̀ ń protest ní Lagos state àwọn nọ́ọ̀tì wọ́n ń jàmàlà wọn ló ń kírun wọn ni wọ́n kọ́ ẹ̀wọ̀n kìíní yìí ẹ̀ ń pariwo kí Tinubu ló yọ̀ dá o kíní kan ló hó dá o ṣáwọn náà ti bá yín dá sí because àwọn òkúta àwọn bá dá sí ó máa fẹ́ tọ ọmọ ìyá wọn dẹ̀ kéré ó ń gbọ́ tọ̀dọ̀ náà Tinubu one way or the other tẹ́ bá wo Tinubu ó ń gbìyànjú fún Yorùbá but ethnic politics ni kò gbọ́dọ̀ ṣe tí Yorùbá nìkan tẹ́ ẹ bá wá jẹ́ kí ẹ̀yin náà ẹ lọ support narrative torí nǹkan kan àwọn Igbo ń drag ẹ̀yin náà lọ drag ẹ̀ ṣe rí ìyà tó máa jẹ yín mo ṣe ń sọ fún yín 3 pack ló ṣì wà láyà ẹ̀ tó bá fi lè wu 4 pack another level tó bá fi lè dé 6 pack no ẹ gbàdúrà mi kí ìyá yín má dé 5 pack tó bá fi lè dé 6 pack ìyá máa jẹ fòsì wà láti yín lára ṣé yẹ yín ó máa jọ jẹ wá because ibi tí mo wà yìí ẹ̀mí akínwá yìí parọ́ fún yín illegal ṣì ni mi kò ń ṣèlú mi ọkọ lè jí kọ́ náà kí gé kọ́sán pókè àwọn ṣáwọn ìlú ẹ ò lè bára kí n ní passport o kí n ní kíní kan o anything o wọ́n lè revoke within 2 seconds ṣùgbọ́n there's one thing tí wọ́n lè revoke ṣó yẹ yín Yorùbá tó wà nínú mi lọ lè revoke èmi ò ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ ẹ mọ̀ kó bó ṣe kó nílò èmi ìjíròrò là ń ṣe o bó ṣe kọ́ sóníkálukú lèmi ṣe ń sọ nǹkan tí mò ń sọ ni wípé ṣé Tinubu ló yẹ ká blame for hardship tó ti ń ṣẹlẹ̀ for more than 70 years
pẹ̀lú ẹni tó ẹ̀ṣẹ̀ jẹ ọba àbí tó ẹ̀ṣẹ̀ jẹ olórí fún just 1 year. Kí ni situation tí Tinubu bá? Ṣé mo kọ́ àwọn kan sọ kí Tinubu máa lọ tó ní pé situation tó wà lórí ipò kò sẹ́ni tó máa gorí that president seat tí wàhálà ò ní ṣẹlẹ̀ because àwọn Fúlàní yẹn wọ́n ti mọ̀ pé àwọn ò lè rule so wọ́n dẹ gúdẹ tẹ́ bá ń pè gúdẹ lọ́n dẹ fún ẹni tó máa gùn bẹ̀ yẹn ni Buhari dẹ fún. Ìgbà tí Buhari tí Tinubu ìgbà tí mo ń wo fídíò mo ń wo kíní ẹ̀ live tí Tinubu ń mú ní primary election Buhari rẹ́rìn ni mo kò yá àwọn pípọ̀ yìí wọ́n mọ̀ papọ̀ ọkọ̀ rẹ̀ nìyí kò sí problem ẹni tí máa ń sẹ́yìn pé ó yẹ kó wọlé wáyé Fúlàní lọ sí ṣèbí ATS ni wàhálì nǹkan tá a ṣe fún Goodluck Jonathan a máa lò fún wọn náà wọ́n ti ń lò báyìí ẹ̀yin náà ẹ follow wọn ìyá yìí máa wọ 4 pack 3 pack la ṣe wà ẹ wo mi ò fẹ́ sọ̀rọ̀ Buffalo Soldier èmi kì í yan Buffalo Soldier ló wọ aṣọ Àmọ̀tẹ́kùn yìí mo kì í bàbá wa. ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀gbọ́n èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ lọ títí mo ti sọ̀rọ̀ mi tán ẹni tó bá dé fẹ́ sọ kò sí problem ẹ jẹ́ kí n máa gbádùn òjìgìrì abẹ́ẹ̀rì ṣe rí ní Europe kẹ́ tó rí $100 lápapọ̀ €100 lápapọ̀ sójú in fact gan tó máa ní pé dúdú ni tẹ́ bá lọ sí any bank any grocery store ló ń pè lẹ́yìn tẹ́ bá mú $100 lọ wọ́n lè pọ̀lọ́pàá wọ́n á kọ́ owó ìlàtòkè délẹ̀ náà á wò bẹ́ẹ̀ ṣe jẹ́ ṣe rí àwa wò ó pé báwo ló ṣe get $100 yìí wọ́n wà very restricted wáyé pọ̀rọ̀ economy wọn ṣe rí kí wọ́n pe tissue paper ní 5 naira made in America àbí made in ẹjẹ ìwò náà ìlú tó dàbí Japan kí wọ́n wá dé fáwọn ọmọ Europe bóyá Italy ni kí wọ́n wá kẹ́nìyẹn kó wá dé kó sọ pé tissue paper yìí it is made in Germany it is 1000 wọ́n máa fi oní 5 naira yẹn lẹ̀ wọ́n á ro ní 1000 yẹn ṣé yẹ that is society they build they will buy from that 1000 yẹn máa rà wọ́n máa dẹ̀ jẹ̀yà ẹ̀ kí ẹ̀ àwọn dẹ̀ mọ̀ pé tó wà sí ọmọ níbi tó ń lọ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ provide so wọn ò kí ẹ̀ àwọn ò kí ẹ̀ ṣé yẹ mo ti máa ń ṣàpẹẹrẹ ìgbà tí wọ́n kọ́ bẹ̀ mo lọ sí side ìwé kan ní Italy ebi ń pa mí mo láìkì sọ oúnjẹ ká máa swallow ebi gbogbo tá à ń jẹ yìí jẹ pasta jẹ lasagna gbogbo àwọn oúnjẹ máa yé mi kókó máa fi ṣúgà sọ bẹ́ẹ̀ ní Italy mo ti láìkì máa fi ṣúgà ṣe yẹyà kí mo lọ ra tomato nìyẹn àti chicken èmi bá ra banku mo bá sọ pé mo fẹ́ po níbi tá a wà èmi máa po nǹkan pọ̀ tó yẹ yín nígbà mo fẹ́ po nǹkan mo ra spinach kí n ṣáà rí ata jẹ ṣá because ó ti tó almost 1 week mi ò jata àwọn oúnjẹ ìwò yìí fàtí gan mi tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ara mi ò balẹ̀ bẹ́ẹ̀ pé mo sick bí mo ṣe lọ sínú kínní mo bá wò it's just a village o ibi tí mo wà village ni o mo bá lọ sí Carrefour mo bá débẹ̀ èmi ò gbọ́ tálì dáadáa o ta ló gbọ́ tálì mo ṣàṣọ tí mo gbọ́ gbàgbọ́ gbọ́ English bọ̀bọ̀ yẹn ṣáà wà wọ́n pe ìsebẹ̀ mi ò rántí price yẹn mọ́ ṣùgbọ́n price yẹn is like ìsebẹ̀ yẹn ó wá láti Northern Italy that means pé àwọn Venezia Torino yẹn kíní mo wà Sicily ṣáàlì Sicily yẹn ni mo lọ́hùn so wọ́n wá pè ó sọ fún mi ìsebẹ̀ yìí bí àbí €1.80 bí nǹkan kan ṣá mo wá fẹ́ mú ìsebẹ̀ €1.80 ṣé èmi kàn fẹ́ po kíní pọ̀ ntọ́dọ̀ mi ṣe rí ó wá sọ pé náà kí n má mú yẹn nípele ní kí n mú ìgbésẹ̀ tó kí n mú yẹn kó yá bí 15 àbí nǹkan kan cent ni èmi mọ̀ pé ìsebẹ̀ yẹn ó máa dá èyí tí mo fẹ́ mú yẹn because Italy made in Italy ni but upload ti wá ṣe rí pé nǹkan tó yẹn sọ fún mi ó sọ pé ṣé mo mọ̀ pé mo ní pé kí n wo bí wọ́n ti produce ìsebẹ̀ yẹn ó sọ pé ìsebẹ̀ yẹn ń ṣe ìsebẹ̀ òkun ní pé wọn ò ní òkun they don't have the sea ní pé ìsebẹ̀ òkun ló dáa jù ó parọ́ ó sòtọ́ èmi ò mọ̀ ní pé ṣe ń rí pé eléyìí ní pé ó less ìsebẹ̀ tó wọ́n mi ó less yẹn ìlú wọn ló ti ṣe ìlú wọn ẹni tó ń produce ẹ mọ̀ pé community tẹ bá dé ọ̀dọ̀ wọn ẹ máa ní pé tẹ bá wọnú ìlú kan gbogbo wọn máa mọ̀ra wọn ó sọ pé eléyìí ni kí n mú ìsebẹ̀ yẹn kò ju bí àbí 25 cents àbí nǹkan kan lọ kò wọ́n eléyìí tí mo sọ kò wọ́n mo yẹ kí ó sọ pé bí wọ́n ti ṣe náà
nígbà ìsìn pèsè ibẹ̀ omi tó ní pé agbami òkun wà nílùú yẹn táwọn ìta máa ti lọ ibẹ̀ yẹn dá fún afẹ́ bí àsìkò òtútù níbi tèmi wà ẹ bá lọ síbẹ̀ yẹn òtútù yẹn ò ti ní pọ̀ ńbẹ̀. ikú yẹn ni ó ṣà wá sọ fún mi ó sọ gbogbo ẹ̀ pé ìṣebẹ̀ yẹn inú òkun ni ìṣebẹ̀ òkun ni ibi náà ti ṣe ń pé ibi yìí nature ni ó ṣà tà fún mi. mo ṣe rí ìṣebẹ̀ ò tẹ́ mi lọ́rùn torí pé ó less according to ń pé torí mentality yẹn ó wà lórí mi. mo mú ìṣebẹ̀ yẹn mo wá ronú gbà tí mo délé mo hàn pé òkè mo béèrè lọ́wọ́ ẹ̀ mo sọ pé àṣà àwọn ló ń ta sí ó sọ pé káàkiri àwọn kan ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ni o ń pè bọ̀ tí ibi ìṣebẹ̀ eléyìí ó máa recommend ẹ̀ fún mi torí pé ohun tó ń lò nìyẹn ju eléyìí lọ country kan náà nìyẹn o. mo wá mú ìṣebẹ̀ yẹn mo lọ fi ṣe ìṣe mẹ́wàá òkè èmi mo da ẹ̀fọ́ àti tòmátò àti gbogbo ẹ̀ mo kó pọ̀ èmi kó láì kó oúnjẹ ń tọ̀dọ̀ èmi ń jẹun tọ̀dọ̀ mi mo kàn ń sùn jọ yẹn ni èmi àtàwọn tá a jọ lọ mo kàn ń ronú pé kí ló dé tí bàbá yìí fi jẹ́ kí n ra ìṣebẹ̀ tó less tí mo rí ìṣebẹ̀ tó wá láti uptown so yẹ yín ìlú tó ṣe kínní wọ́n á rò pé òkè nǹkan ó ń push ó ń gbìyànjú kí bóyá company yẹn bóyá kó má fold up so yín ó mọ̀ pé tí company bá fold up àwọn ọmọ ìlú wọn kọ́ máa lose iṣẹ́ àbí ó ń gbìyànjú láti promote ìlú ẹ̀bí tó ti wá pé village ẹ̀ ní àbí nǹkan kan torí ó rí pé foreigner dúdú àwa tá a dẹ̀ lọ sí mix ni wá èmi nìkan ni dúdú tó wà láàrin wọn tí mo dúdú tán àwọn kan wọ́n ń ṣe rẹ́súrẹ́sú so yẹ mo wo àwọn economical benefit that strategy regardless pé nǹkan ló ní company ẹ wo nǹkan tó ṣe yẹn ìlú òun náà ti ṣe òun lè verify wípé kíní yìí dájú ilé lọ ń pé kí n gbàgbé price wípé torí òkun ó wà wípé nature ni ṣe rí bó ṣe bẹ́ẹ̀ nìyẹn ta ṣe bẹ̀ yẹn tí kò ní gain níbẹ̀ òun ṣiṣẹ́ ń carry forward but kí ló kò ní gain níbẹ̀ ṣe rí gain tó àwọn ọmọ ẹ̀ máa gain tí ṣe bẹ̀ ẹ gbàgbé family ẹ̀kọ́ ló máa ló ní company yẹn ṣùgbọ́n gain tí àwọn ẹnu ẹ̀ máa gain ṣe dé tax tí ṣe bẹ̀ yẹn bá ń san fúnjọba wọn government yẹn ṣe rí tíjọ́ tó wọn bá náwó lọ tó bá lù síṣẹ́ ó lè lọ sọ́dọ̀ government yẹn tax yẹn lọ́ máa ti fún lówó tó máa ti bá san lórí sanwó náà báwo èyìnbó ṣe ń ṣe gbogbo tẹ máa lọ sínú tẹ máa gbowó gbogbo nínú wọn máa dùn pa gbowó free money èyìnbó bó ṣe ń ṣe nǹkan wọn nìyẹn ṣe rí tax wọn gbà lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ìwọ tó bá níṣẹ́ tó bá lù síṣẹ́ díẹ̀ lọ́ máa yọ fún ẹ ìwọ́n tó máa bẹ tọ́jú ẹ nínú owó ẹ díẹ̀díẹ̀ fọ́ọ̀sì ni o ò ní ọ̀ṣọ́ tó wá ti ń bẹ tọ́jú ẹ díẹ̀díẹ̀ ìjọ tó bá lù síṣẹ́ báyìí gbàùn á kàn mú á kó fún ẹ pé kó máa jẹ á dẹ̀ máa fọ́ọ̀sì ẹ pé lọ́ máa wáṣẹ́ but ó sì máa survive bó ṣe ń bì dẹ̀ kan ṣẹ́gi dọ́là tẹ́ẹ̀bà rọra 5,000 ó sì máa wọ 5,000 kò dẹ̀ ṣé Tinubu fọ́ọ̀tì Tinubu ni àti pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ jọ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ṣé fọ́ọ̀tì Tinubu ló jẹ́ kí Nàìjíríà rí báyìí nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn ẹ wo ẹ yẹ kí n gbẹ́nu mi dákẹ́ èmi ti sọ fún yín so mo tún fẹ́ sọ nǹkan kan tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe referendum ẹ fẹ́ Yorùbá nation ẹ like Nigeria identity ẹ dó sí Nigeria identity yín kẹ́ẹ̀dẹ̀ máa jẹ̀yà yín anything ṣe rí ẹni tó bá ti lè fara mọ́ nǹkan tó bá come with Nigeria ṣó yẹ yín ó mọ̀ pé orí òun ò pé tó bá support Nigeria tó bá support indigenous nation ní Africa àbí Nigeria àkí Yorùbá ní tẹ́ bá ti lè support ẹ̀ tẹ́ pé Nigeria lẹ́ ń pariwo kí Nigeria ẹ jẹ́ kí ẹ kúkú dó sí Nigeria yín ẹ máa jẹ̀yà yín ẹ dẹ̀ má blame Tinubu because ẹ̀yin nìyà máa jẹ jù ẹ̀yin tẹ́ support ní ìyá èmi ẹ rẹ̀ pé mo kàn ń ṣeré ni ṣẹ́rí èmi náà wà lára àwa ni ẹ máa kó tọ̀dọ̀ yín bá wa náà sacrifice tẹ́ ẹ fẹ́ make yẹn ẹ máa make ẹ̀ pàpàǹdodo ebi apá ikú tẹ́ ẹ fẹ́ ikú táwọn èèyàn fẹ́ kú wọn ò fẹ́ jagun wọn ò fẹ́ ṣe rally ọ̀yàyà wọn ń já ṣẹ́rí ebi apọ̀ ọmọ ẹlòmíì sínú ilé báyìí ṣé ogun máa jà nínú yàrá ẹ̀ ṣé tẹ́ bá gba Yorùbá nation tẹ́ bá ti wá ń pè Nàìjíríà ẹ̀yin á ṣe politics tẹ́ bá fẹ́ kíyà yẹn ẹ̀yin bá wọn ṣe protest against it àbí kẹ́ bá wọn bọ́ sórí social media kẹ́ máa bá Tinubu jẹ́ táwọn Fúlàní bá ti ń push narrative ẹ máa make stand yín torí because ní leader kankan báyìí ìjọba kò ní leader kankan tó lè play any game ṣé gbogbo àwọn leader yín kò sí any leader in Nigeria national level tó lè play àbí tó lè ní influence to that federal tó dẹ̀ lè hold ẹ̀ ṣe rí tẹ́ bá fi lè lose yẹ bó ṣe dàgbà yẹn tẹ́ bá jẹ́ kó put a lot of things in place tẹ́ bá fi lọ́ máa ń bá ìyá jẹ èmi mọ̀ kí mo ti ń repeat ẹ̀ ìyá yín ó ń gbé weight ó ti yọ 3 pack ó ń lọ sí 4 pack nsìn ṣe rí tẹ́ bá ti lè máa yà
kẹ́ dàdé for park yẹn kẹ́ wá jẹ́ kó máa sanra kẹ́ make sure pé tì sílé kẹ́ má kó lọ sí gym mọ́ kẹ́ máa bọ̀ kẹ́ máa pẹ́ lórí kí sí bá fi ṣe tán àbí tẹ́ bá fẹ́ pé tẹ́ bá ń pẹ́ ẹ̀ tí ẹ lè faradà ẹ jáde fún Yorùbá nation ẹ sọ pé fẹ́ faradà ẹ fẹ́ Nàìjíríà mọ́ tẹ́ bá ti lè ṣe kánú méjèèjì yẹn tẹ́ ń pẹ́ lọ ẹ̀yin náà ń pẹ́ Nàìjíríà must be better Tinubu is the problem ìyà yín máa pọ̀ nǹkan tí mi máa sọ ẹ wọ ẹni tó bá fẹ́ sọ ẹ gbóhùn sókè ẹ ṣeun. Buffalo Soldier. Make them dey play. Bàbá mi wà ní traffic. Buffalo Soldier. Ẹ wá kọ́ mi ní ṣẹ̀kìrì mo ti ń gbọ́ ṣẹ̀kìrì ńgbà kan mi ò ṣẹ̀kìrì kò yé mi mọ́ ẹ gbóhùn sókè tó bá fẹ́ sọ̀rọ̀. Mo kí gbogbo ilé o. Ilé kí yín ọ̀rọ̀ nùgì ẹ kújọ́ mẹ́ta. Ẹ kújọ́ mẹ́ta. Ṣe rí ọ̀rọ̀ nǹkan tẹ́ ń sọ lẹ́ni tí n bá máa rí àti ẹjọ́ mo fẹ́ sáré sọ nǹkan tó yé mi rò kí n tó time tí mo lè respond náà lélẹ̀. Ṣe rí ọ̀rọ̀ lẹ́tí sọ yẹn sílẹ̀ gan bàbá wa Àkàrà. Gbogbo nǹkan tó dàbẹ̀ pé a ti ń sọ náà 3 years ago 4 years ago lórí ọ̀rọ̀ Nigerian politics presidential one or no presidential one nǹkan tí a ti ń sọ̀rọ̀ nípa láti ìgbà yẹn náà ni pé kò sí bá a ṣe lè ṣe anybody tó bá wọ Nigeria láti wá jẹ́ president especially ọmọ Yorùbá wọ́n máa set ẹ̀ up ni torí pé kí ni ẹ sọ nǹkan kan lára wọn nípa bí government ṣe máa organize economy. Òótọ́ ni àwọn nǹkan tẹ́ sọ bí àwọn choices tá make àwọn náà ló máa ń affect bí currency country máa ṣe lọ sókè or kó wá sísàlẹ̀. Àtàbádẹ̀ wò òótọ́ ni nǹkan tẹ́ sọ àmọ́ tún àwọn government náà sì tún ní ipa táwọn náà gbọ́dọ̀ máa kó lórí bí ètò trade bó ṣe máa ṣe nínú country kan. Àwọn ìjọba náà ló máa ń wà ní díẹ̀ ní àpẹẹrẹ tẹ́ bá wo country wọn ní America nǹkan tó jẹ́ pé àwọn America tán ṣe ń lose àwọn tó ń lo dọ́là wọn sìn ìtorí pé policy táwọn ti ṣe tẹ́lẹ̀ ní in the past since the Second World War ni nǹkan ló wá affect wọn sì tẹ́ pé àwọn ní agbára láti máa print owó wọn ní dọ́là wọn and every other country in the world ó ní láti máa gba dọ́là wọn láti máa lò ní local economy wọn. Àwọn tí ò bá gbà láti ṣe wọ́n ní several economic mechanisms láti make wọn láti ṣe. An example tẹ̀ wá tá a lè cite èmi ò ń ṣe economic specialist o but economic student lèmi náà. And àwọn tó bá dẹ̀ wà nínú kan yìí náà wọ́n á lè sọ̀rọ̀ nípa ẹ̀ pé tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ nǹkan owó government ipa tí government kó ó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì. So nínú currency yẹn tẹ́ pé nsìn àwa ń tà ní epo ní Nàìjíríà tẹ́ pé àwa ni àwọn tó ń wá láti ìlú mi tó wá ra epo tó yẹ kó máa wá ra epo Nàìjíríà in the last 10 years to 15 years wọ́n ń fún wa lówó kán wá gbé epo àwa máa ń gbé crude oil láti Nàìjíríà wọ́n wá gbé lọ sí America àti other country láti refine ẹ̀. Ṣé rí act yẹn gan lásán gan tẹ́ pé nǹkan tẹ́ pé kò yẹ pé náírà là ń fi ta ọjà wa o dọ́là náà fi ń rà á àmọ́ àtúnwá ta fún wọn láti inú ilé wa à ń gbé gbogbo crude oil lọ bá wọn ilé wọn wọ́n á lọ refine ẹ̀ wọ́n máa ń send ilé tó kàn wá fún wa wọ́n máa di owó tàwọn mú. Owó tó ti jáde níbẹ̀ yẹn tá a ti lose níbẹ̀ yẹn lásán gan eléyìí táwọn ń rà táwọn ń jẹun táwọn ń ra foreign goods yẹn kò tó anything it's like a drop bóyá bí 5% 10% ni èyí táwọn government gan ṣe ìyẹn gan ló ń pa wá. Mo ní fẹ́ sọ̀rọ̀ too much lórí ìyẹn torí pé tí n bá máa lọ sínú yẹn a lè máa kúrò nínú room mi lẹ́ni because when it comes to international trade currency is a very big part of it. Àwa dẹ̀ ní resources kò ní pé àní àwọn America wọ́n ní resources but wọ́n print owó tiwọn wọ́n fi resources wọn jókòó sábẹ̀.
so kíní yẹn ó tóbi ju bá a ṣe ń wo iná lọ àmọ́ tá a kọ́ ní pé ká mú wá sí level tàwa pé àwa ta kàn ń rajà tá ń tajà náà ọwọ́ government náà ló wà. Ẹ wo recently tó ń sọ pé mọ́tò pé tán lè ship wọ sí Naija wọ́n fún wa ní years tí mọ́tò yẹn gbọ́dọ̀ jẹ́ wọ́n fún wa ní pé a lè gbé mọ́tò rẹ̀ kan wá sí Naija pé it's because government wọ́n try láti curb dumping of foreign goods nínú wa ṣe pé kò ní value eventually. Tí government bá ṣe yẹn àwọn èèyàn ṣe máa gbé mọ́tò rádaràda kan wá sílùú Naija and ìyẹn náà ó máa ń pa currency wa kó lọ sísàlẹ̀ because kò yẹ pé à ń produce mọ́tò à ń gbé mọ́tò wọlé ni a máa transfer a máa change náírà wa sí dọ́là ni or sí pound or whatever currency láti lọ ra àwọn ọjà yẹn kan tó wá gbé wá sí ilé so ọwọ́ government gbogbo àwọn kíní wà kò ń ṣe ọwọ́ our individual so government need a lot of things láti ṣe àdèmọ̀ pé àwọn Nigerian government the last we can pick any years pick any generation they are irresponsible when it comes to managing our resources so ìyẹn ó ti affect wa gan. Now láti answer question pé why tí àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ máa jáde láti máa bú Tinubu láti máa ṣe all of this tá bá wo history àwọn ọmọ Yorùbá nǹkan tẹ́ ń sọ yẹn sìn is a recent development mo fi pé àwa tá ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ń sìn yìí àwa gbogbo la bẹ̀rẹ̀ conversation yẹn 2 years ago 3 years ago pé kò yẹ ká máa bú àwọn leader wa ní ìta gbangba and all of that ìtorí pé our current generation àti understand pé I need wọn so a lè máa play politics of the old. In other words cultural shift Yorùbá ó gbọ́dọ̀ change so nǹkan tá à ń sọ sí nǹkan tí conversation tá à ń sọ sí bóyá ó máa wà relevant in the next 20 years but of today cultural change yẹn iṣẹ́ gidi lẹ́ ń sọ yẹn o torí pé tẹ́ bá wò ó nígbà tí Abíọ́lá kú gbogbo àwọn ọmọ Yorùbá ẹnu wa kò a jáde a protest a sọ pé láíláí èmi ọmọ kékeré ní 1993 o but mo mọ àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn wa tó ń sọ sí ẹ̀wọ̀n nítorí pé wọ́n fẹ́ gba kí Abíọ́lá kó wà ní orí ìjọba àwọn ọmọ Yorùbá jáde tán wọ́n support Abíọ́lá because culture wa ó demand pé I like injustice ìgbà tó ń dẹ̀ gbé Ọbásanjọ́ wá sórí oyè àwọn ọmọ Yorùbá ò vote fún Ọbásanjọ́ náà AD la vote fún Olúfàlàyé àti the other guys ní látẹ̀lé because àwọn ọmọ Yorùbá kàn lè sọ fún wa lẹ́nu we are kí ni wọ́n máa ń pè wá egalitarian society ni wá and our very independent in our thinking process so nítorí pé ojú leader ò kàn lè sọ pé ẹ lọ vote fún wọn ká dẹ̀ lọ ṣe bí ọ̀dẹ̀ no kò possible. Tinubu ló achieve yẹn ní àìpẹ́ because òun ló stand up to PDP láti jẹ́ kí a trust to that level pé okay wherever you take us a máa tẹ̀lé ẹ̀ but generally àwọn ọmọ Yorùbá á yàtọ̀ so ṣẹwárí nǹkan tí wọ́n blame Tinubu yìí bọ́n ṣe blame ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ti Jonathan àwọn ọmọ Yorùbá ló jáde náà pé rárá pé Jonathan ó gbọ́dọ̀ máa continue as vice president láti máa jẹ́ president because mandate tó gbé wá pẹ̀lú Yar'Adua ó yẹ kó continue àwọn ọmọ Yorùbá la jáde tán pé láíláí o we stand to the constitution of Nigeria however imperfect it was pé justice yẹn gbọ́dọ̀ prevail àwọn ọmọ ìlú ni àwọn Bayelsa sáwọn ọmọ Igbo jáde ni sáwọn ọmọ Hausa jáde ni àwa Yorùbá la lead the charge yẹn now because I understand what justice means I understand what fairness means a ti wà ní receiving end there lórí Abiola àti several ones so àwa la lè dìde àwọn yòókù máa wá tẹ̀lé wa pé okay Yorùbá ti dìde now let's go wọ́n lè tẹ̀lé wa láti get justice fún Jonathan a lè máa lọ bẹ́ẹ̀ different example láti show wa so irú èmi bákan oh of course every chance I get to abuse Tinubu I will do it why because kò ń ṣe pé mo hate o kò ń ṣe pé mo hate but in opportunity sorry o. Don't go red light nìyẹn o. Sorry mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ sọ again mo ní kò ń ṣe pé torí mo hate wọn mo ń sọ pé kò ń ṣe pé torí mo hate Tinubu mo ní reason láti hate Tinubu in fact after Awolowo is my next person gbogbo wa la fẹ́ kí Tinubu kò ń ṣe Tinubu ní issue mo lè kí ni Tinubu ṣe tí mo lè blame ẹ he is the best leader ta ní Yorùbá land as of today
but tá bá wo opportunity tí àwa Yorùbá ní from Yorùbá nation perspective pé this is our chance pé ká wọlé of course make ẹ̀ lè Tinubu ló ti wọlé but nǹkan tí mo fẹ́ sọ ni pé ká má blame Tinubu pé kò ń ṣe Tinubu là ń blame everybody tó bá jẹ́ president Nigeria kò sí ni àwọn yẹn máa sọ ọ̀rọ̀ tí ò dá sí as long as problem wa is a historical problem tí a ní Nigeria tí a need fixing kò ń so táwọn nǹkan táwọn èèyàn ń jáde sí tán ṣe kò ń ṣe Tinubu ló kọ̀ sí eléyìí. mo ti wọ́n ní pé bàbá mo fẹ́ béèrè kan mo fẹ́ béèrè kan ṣé I understand the politics Nigerian politician àbí ẹ̀yin kan kò bí pé gbogbo ilé ẹjọ́ ń face hardship alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé ká ní pé gbogbo ilé ń voice out why tí kò sí northern people kankan during the time of Buhari for 8 years Buhari according to statistics Abacha the regime of Abacha ó easy in terms of pàǹjẹun and ní iná ju Buhari lọ and ṣẹ́rí corruption tó wà under Buhari ẹ mọ̀ pé corruption ni Buhari fi protest of course corruption tó wà under Buhari ó le ju corruption tó ṣẹlẹ̀ ní heaven ti Satan àti Yahweh bẹ́ẹ̀ mo agree tí wọ́n fi lé kìíní ṣẹ́rí corruption méjì àbí mẹ́ta tó ṣẹlẹ̀ under Tinubu ó lé wọn kó lórí oyè ni o. mo tiẹ̀ tí rí ẹni corruption tó ṣe o èmi ò tí rí ẹni corruption tó ṣe. tó ṣẹlẹ̀ number one obìnrin tó kàn gbé owó bílíọ̀nù péré 30 bílíọ̀nù àbí lọ́sàn pé ó gbé ṣó yẹ yín ṣe rí ó fún àwọn youth láàyè ṣe rí pé wọ́n lé dànù ni ó ń bẹ̀bẹ̀ wọ́n ń ṣe protest now check and balance àwọn dẹ̀ ń sọ pé lọ́ndà Tinubu ìwọ tó bá fẹ́ rówó jẹ you will do the right thing ṣó yẹ yín now ìgbà tí Buhari tó ń ra mọ́tò almost billions tó fi ra mọ́tò fún Niger parliament ṣó yẹ yín tó mú epo tó gbé lọ sí Niger tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wáyé tó fi wá bias ó sọ pé because my cousins are in Niger ẹ jọ ẹ ṣe protest ìgbà yẹn ló jẹ́ kí Yorùbá máa protest. ṣé àjẹ probe ohun tí wọ́n ẹ jẹ́ kí n parí opinion mi ẹ jẹ́ kí n parí opinion mi. for that opinion that Johnson. ẹ jẹ́ ká probe Buhari. nǹkan tí opinion tèmi ń sọ ni pé. mo wá fẹ́ ìbéèrè tó fẹ́ béèrè pọ̀ wáyé tó jẹ́ pé gbogbo 8 years yẹn despite gbogbo nǹkan tí Buhari ṣe gbogbo Emefiele wọ́n bá di náírà ẹ lè gbowó owó yín ẹ lè gbà wáyé tó jẹ́ pé kò sí northern person kan àbí northern youth kan tó sọ̀rọ̀ against Buhari àbí tí ó sọ pé ó jẹ́ ká protest ìyà ń jẹ wá ẹ jẹ́ ká protest Algeria country ní Nàìjíríà egalitarian mean. bẹ́ẹ̀ni ibi tí mò ń lọ gangan lẹ ń sọ̀rọ̀ lọ báyẹn pé àwọn ọmọ Yorùbá pé nǹkan tẹ́ ń sọ inú mi máa dùn kí àwọn ọmọ Yorùbá ká máa bù ká máa sọ̀rọ̀ síta ká máa protest ká máa ṣe nǹkan inú mi máa dùn ká máa ṣe but ọmọ Yorùbá ò lè sọ fún even just during the election láti gbé Tinubu wá ṣe báwa tá à ń sọ pé Yorùbá nation eventually a jáde fún Tinubu now because a fẹ́ kí Yorùbá land wa kó bọ́ sọ́wọ́ Obi a jáde now no matter bá a ṣe kí ẹ̀ ń pa Yorùbá nation tó àwa báyìí náà a jáde a sọ pé ẹ lọ vote fún Tinubu a tún sọ eventually pé ẹ lọ vote ká má lose Lagos state why táyé ṣe sórí wa dàrú ni orí wa ò dàrú a fẹ́ protect ilẹ̀ wa ni àwọn èèyàn wa dẹ̀ listen sí wa wọ́n dẹ̀ vote Sanwó-Olú wọlé bọ̀ nǹkan tí mò ń sọ ni pé tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ báwo la ṣe fẹ́ máa sọ fún àwọn èèyàn wa pé kán máa jáde a lè lọ bá wọn pé kán máa jáde kán máa protest bọ̀ kò ń ṣe irú èèyàn tá a jẹ́ nìyẹn àṣà àwọn ọmọ Yorùbá nǹkan tí mò ń try láti sọ ni èmi sọ pé wọ́n right a lè criticize Tinubu because he's our president a ní right láti criticize ẹ̀ àwọn ọmọ mọ́là tó wà níbẹ̀ wọ́n ní culture wọn o whatever tó máa sọ ni wọ́n máa go tẹ́ pé ẹ fẹ́ kí gbogbo wa jáde sí ká máa lọ sọ àwọn Yorùbá pé ẹ máa protest fún Tinubu wọ́n máa sọ yín lóko nínú àwọn ọmọ Yorùbá gbọ́n jù yẹn lọ bọ́ nǹkan tí ó ti wà unfortunate ni pé tí mo sọ pé trap náà set fún wa ni pé àti ló ń jẹ ebi tí ń pa àwọn èèyàn already àwọn tó máa ṣe protest yẹn bóyá àwọn PDP ló máa lọ sponsor wọn tó máa lọ fún wọn 1,000 owó kékeré wọ́n á jáde náà wọ́n á lọ protest ebi ń pa wọ́n so nǹkan tí mi ń sọ ni pé cultural change yẹn ni problem ló jẹ́ problem fáwọn táwọn àwọn Haúsá sọ pé rákàndédè kọ́ máa pariwo wọn ò ní pariwo náà àwọn ọmọ mọ́là ni wọ́n máa gbọ́ nǹkan tí leader wọn sọ bá ọmọ Yorùbá à ń ṣèyàn bẹ́ẹ̀ nífò nílé wa àwọn kan máa lọ sí Christian àwọn kan máa lọ ṣiṣẹ́ sí àwọn bí àwa ṣe jẹ́ ní ẹ̀yìn Yorùbá àwa independent tí a ṣe máa ń ronú
ìyẹn ò mí pa love ara wa náà but an independence of that opinion tí àwọn other culture ò ní. So ìyẹn mo yín sọ pé yes of course criticize tá a lè criticize kò lè ju nǹkan tá a lè sọnà èmi ò ní ṣé èmi máa lọ máa ní káwọn èèyàn máa lọ protest in street ni no I won't do that but ẹ pé nǹkan tó máa lead wa láwa láti máa gba Yorùbá nation ni of course màmá rẹ́yìn ni kó ṣẹlẹ̀ èmi fẹ́ gba Yorùbá nation wa tẹ́ pé ogun la fẹ́ jà ní ẹ jẹ́ ká rẹ́dí wọ́n ti sọ pé country ó ti wà ní under keg àti máa ń gbọ́ Nigeria is under gunpowder almost every year lèèyàn kan máa ń sọ bẹ́ẹ̀ go and Google it ẹ máa rí phrase yẹn from different individuals èmi ti ń kárù yẹn since I know how to read newspaper ní Nigeria pé we are under keg of powder whatever tó máa ń sọ yẹn so nǹkan tẹ́mi tí aláì sọ ni pé èmi ò support àwọn èèyàn tó ń lọ protest o but mo sọ pé ó máa wà difficult láti change culture our Yorùbá láti reflect nǹkan tá a fẹ́ sínsìn opinion tèmi nìyẹn mo rò pé understand lèmi èmi ò hate Tinubu is my leader is my ẹ̀gbọ́n I love him I want him to succeed but pé kí n má criticize policy of course má criticize policy ẹ̀ tí ò bá support nǹkan tí àwa ń fẹ́ but pé kí àwọn èèyàn máa lọ jáde yẹn wọ́n máa jáde ebi ń pa àwọn èèyàn ó dẹ̀ easy láti sponsor àwọn èèyàn láti jáde torí ebi ń pa wọ́n so that is the danger tí mo fi pé àwa wà ń sìn so báwo la ṣe máa educate àwọn èèyàn kan máa jáde yẹn tó ṣe máa change culture pé ẹ̀gbọ́n wa ló wà ń bẹ̀ because àwọn ọmọ Yorùbá kò ń ṣe ẹ̀gbọ́n wa ló wà ń bẹ̀ ni àwa fi máa ń ṣe nǹkan tiwa mo ti fún ní example nípa Olúṣẹ́gun Ọbásanjọ́ gbogbo àwọn Yorùbá ò vote fún now that's the example tí mo ń give pé báwo la ṣe lè take culture yẹn láti sọ pé ẹ jẹ́ ká respect àwọn ẹ̀gbọ́n wa ẹ má yẹ ká challenge wọn táwọn ọmọ Yorùbá bá ṣe wà lẹ́kọ̀ọ́ sí táwọn èèyàn bá jáde pé àwọn fẹ́ wá ṣe protest ó lè jẹ́ 100 wọn or 1000 ló lọ a lè má ṣe census àwọn èèyàn tó wà ń bẹ̀ pé gbogbo wọn ni Yorùbá ìgbà tí gbogbo wọn bá ń sọ Yorùbá ààrẹ ní kán má ID card wọn wá kálẹ̀ mọ́ pé ṣé Yorùbá ni ẹ̀sìn àwọn ọmọ Ìgbò 1000 lè jáde kán máa sọ pé àwọn ni Yorùbá kán máa sọ Yorùbá kán máa protest àwọn Yorùbá máa join wọn ó lè má ju 100 lọ but wọ́n lè cause trouble àti rí nínú EndSARS ìyẹn ni mo máa fẹ́ ká ronú so that a máa wà very fair nínú bá ṣe ń give summation wa àti bá ṣe ń assess àwọn èèyàn tó ń jáde láti máa ṣe yẹn mo mọ̀ pé àwọn Yorùbá if they given the opportunity wọn lè ever jáde kí wọ́n máa pa àwọn fẹ́ protest against ẹ̀gbọ́n wọn but because of bí mo ṣe explain yẹn bí mo ṣe sọ yìí ó máa wà difficult láti sọ pé káwọn ọmọ Yorùbá máa jáde in this context èmi ò agree pẹ̀lú wọn mo dey agree pé ká tún criticize ẹ̀gbọ́n wa but báwo la ṣe máa ṣe such that a máa change culture yẹn again mo ti fún ní example nípa ti Sanwó-Olú táwọn ọmọ Yorùbá ló ń tẹ̀lé ọmọ wèrè ọmọ iná pé àwọn máa vote fún kí lórúkọ ọ̀bọ Gbádébọ̀ ìyẹn ló yẹ ká mọ̀ pé wàhálà ti wà lọ́wọ́ wa báyìí sínsìn generation àwa yìí má lè ṣe yẹn but àwọn generation tó ń tẹ̀lé wa wọ́n ti wà brainwashed by Peter Obi lásán mo kí gbogbo lé o. Policy Tinubu tẹ́ sọ yẹn ṣé ẹ mọ̀ policy Tinubu ẹ mọ̀ pé ìgbà tí Tinubu ń ṣe policy from the beginning the first thing don't think is Yorùbá identity first. ṣe rí nǹkan tẹ́mi fi ń sọ̀rọ̀ Tinubu òun ni wípé Tinubu the first thing don't think is Yorùbá ẹ wo policy Tinubu and ṣe rí àwọn minority Nàìjíríà tí wọn ò ní ṣe Tinubu ń gbìyànjú láti bring wọn up káwọn náà ní ṣe inú government so it's a government of people the subjugated then giving them voice again nǹkan tí Tinubu ń ṣe ṣe rí tẹ́ bá ń pè policy Tinubu ń ṣe policy Tinubu tó ń ṣe ọmọ Yorùbá tí kò bá understand policy Tinubu nǹkan tó ń put in place jẹ ṣe ń yọ ọ̀lẹ́ ti jẹ military ṣe ń pọ̀ ọmọ Yorùbá ti jẹ military tó yẹ pé òun ló hèdè army àbí abẹ́ ẹ̀wò àwọn position tó yẹ pé ó lè pàṣẹ bóyá kógun ṣẹlẹ̀ Nàìjíríà ẹ̀wò àwọn tó wà ń bẹ̀ tẹ́ bá fi lè gbìyànjú policy Tinubu tọmọ Yorùbá bá wíwò bá pé tẹ́ bá gbìyànjú ẹ̀ ìyà jẹ fò sí yín lára èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lẹ̀ policy Tinubu ẹni àwùjọ ọmọ Yorùbá la wà ó favour Yorùbá in Nigeria politics Tinubu politics ó favour Yorùbá ó dẹ̀ favour àwọn tó ti wà subjugated bí Yorùbá so àwọn tó ń pariwo yẹn àwọn president wọn àwọn ní the main problem Nigeria Tinubu ń go against àwọn oligarchies ṣé àwọn oligarchies yẹn àwọn ló ń sponsor gbogbo narrative against Tinubu àwọn tó wọ́n pé subsidy lọ́ fi ń di billionaire
nígbà tí Tinubu fẹ́ wọlé rí nípa àwọn kan wọn àwọn tó ń pé owó epo wọ́n sáré bẹ̀rẹ̀ sí ní ta kíní wọn lọ ń ra company míì wọ́n ti mọ̀ pé ẹni yìí wọ́n ti mọ̀ nǹkan tó gbé sí wọ́n dẹ̀ lè mú because òun mọ̀ tẹ́ bá tó pé bẹ́ẹ̀ torí nǹkan tó ń ṣé as Yorùbá ṣé Tinubu policy òfin fún yín, that's the question. Àbẹ́ ṣé ẹ follow from the day tó ń sọ ẹ̀ tó lè bring in ẹ follow policy to make. Ẹ jẹ́ kí n mú to my kí bàbá ọmọ ìṣe ẹgbóhùn sókè o. Àbọ̀rọ̀ àbọ̀yọ̀. ọ̀gbẹ́ni fẹ́ answer wọ́n fẹ́ sọ̀rọ̀ sí kìíní ẹ̀kẹ́ wá lọ lẹ́yìn wọn. ẹgbóhùn sókè. Oh no, nǹkan tí mo ń sọ ni pé nǹkan tẹ́ ẹ sọ yẹn mo agree pẹ̀lú yín. Mo agree gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí. Àwa wà intelligent náà láti mọ nǹkan tó ń lọ. Nǹkan tá à ń sọ ni pé àwọn tẹ́bi ń panlé tó ń jáde. So ìní à ń sọ pé báwo la ṣe máa change mind wọn just like mo ṣe fún ní example pé ti Peter Obi tán lọ ń tẹ̀lé Gbádébọ̀ káàkiri ta lè pariwo fún wọn pé ẹ stop ẹ̀. Ṣé a lè báwo la ṣe lè stop nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí tó bá nípa àwọn tẹ̀ fẹ́ lọ protest kí ni argument a máa fún wọn in support nǹkan tẹ́ sọ ni o because Tinubu presidency ó pay Yorùbá ó lè má pay àwọn north but ó pay our southern part so but báwo la ṣe lè stop àwọn tó máa jáde láti street I mean of course yeah lè stop àwọn èèyàn láti máa criticize ẹ̀gbọ́n wa regardless of nǹkan tó ń ṣẹlẹ̀ bóyá ó ń ṣe dáadáa ó ń ṣe dáadáa àwọn tó yìí máa sọ̀rọ̀ sí but àwọn tó máa jáde láti cause trouble láti máa ṣe protest kí la lè sọ fún wọn láti stop ẹ̀ láti má jẹ́ kan jáde so that ká tún jíròrò lórí yẹn náà ẹ ṣé. ẹ ṣe Àbọ̀rọ̀ àbọ̀yọ̀. ẹgbóhùn sókè bàbá. Àbọ̀rọ̀ àbọ̀yọ̀. gbogbo àtọ bàbá ẹgbóhùn sókè. Ẹ ṣeun gan. Kí n kọ́kọ́ mú báyìí ìbéèrè tẹ́ béèrè ẹni ṣé Tinubu ni ó yẹ ká dá ní ẹ̀bi gbogbo ó le koko àìríná àìrílò àìríjẹ àìrímu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Nàìjíríà màá ní bẹ́ẹ̀ ni kí n kọ́kọ́ sọ ní sàn láàrin wọ́n ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ lékere bẹ́ẹ̀ ni ṣùgbọ́n èèyàn wà á lọ síwájú èèyàn ò ní kí òun ṣe òun nìkan mo kọ nǹkan kan sínú chat mo ní reality kéèyàn gbé sọ́wọ́ ọ̀tún kéèyàn wá gbé virtuality kéèyàn gbé sọ́wọ́ òsì bó ṣe yẹ kó rí àti bó ṣe ń rí gangan ṣe rí lórí ìwé tẹ́ bá wo ìdajì gbogbo àwọn tá à ń pè ní adarí ní ilẹ̀ Nàìjíríà tẹ́ bá wo gbogbo àwọn policies wọn máa ń introduce èèyàn máa gbóṣùbà fún wọn pé wow good policies lélẹ́yìí lórí ìwé ìyẹn ni èèyàn lè pè ní virtuality tèmi pè ní virtuality pé lórí ìwé téèyàn bá wò ó theoretically èèyàn máa ní gbogbo nǹkan yìí ó wà pa dáadáa ṣùgbọ́n ṣe rí tẹ́ bá gbé wá sí the practical sense of it realize wípé gbogbo nǹkan tán rí lórí pépà yẹn kò sí kankan nú ẹ̀ tó ń work in reality lórí ẹ̀ ìtumọ̀ ẹ̀ ni wípé èèyàn lè ní ìmọ̀ gidi kéèyàn ní èròǹgbà gidi ṣùgbọ́n ẹni tí orí ń ta tó sọ fún pé máa kọ́lé fún ẹ máa ra mọ́tò fún ẹ máa fẹ́ yàwó fún ẹ tó wá jẹ́ pé ní ìparí ohun gbogbo àtìyàwó àtilé àti mọ́tò kò sí kankan tó rí ṣe fún un yóò nira kó tó lè máa gbálàyé lẹ́nu ẹ pé nǹkan kan ló fà á tí mi ṣe lè ra mọ́tò nǹkan kan ló fà á bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí ní Nàìjíríà tẹ́ ẹ bá ka gbogbo nǹkan tán máa gbé wá kan yọ subsidy good brilliant idea ni ìyẹn fún ìjọba Nàìjíríà because èmi ò fẹ́ jẹ́ ká mix nǹkan pọ̀ nǹkan mẹ́ta la ti fẹ́ máa gbé pọ̀ báyìí nǹkan ìbí wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire ìyẹn ìkíní ìkejì ó ní ibi tá a bára wa nínú àjọṣepọ̀ tó yìnbó so wá pọ̀ tá à ń pè ní Nàìjíríà tó dẹ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí okùn ẹ̀ ló de gbogbo wa mọ́lẹ̀ ìyẹn ní ìkejì ìkẹta wá ní bí àwa gangan ṣe ń ronú ìṣẹ̀dá tí àwọn irúnmọlẹ̀ dá wa tán ṣe wá tẹ́lẹ̀dùmarè ṣe wá ó ní ìkẹta nǹkan ìmẹ́tẹ̀ẹ̀ta báyìí ló ń bára wọn jà lé wa lórí tó jẹ́ pé ìṣòro yẹn ṣe ń fẹjú mọ́ wa lọ́tún lósì
tó ṣe ń fẹjú mọ́ wa lọ́wọ́. Now kí ni mo fẹ́ sọ? Èèyàn tó bá wà nílé tó jẹ́ pé ó ra gàrí lánàá tí wọ́n pè ní 900 naira fún, tí sálárì ẹ̀ ò increase, tó dẹ̀ débi tó ti máa ra gàrí lọ́la tán ní gàrí ti di 1-2, ọ̀rọ̀ kékeré lèèyàn máa sọ létí ẹ̀ pé ẹ rántí pé ọmọ ìyá ẹ ló wà lókè. Ìbéèrè tí ó kọ́kọ́ béèrè ni pé ṣé ọmọ ìyá òun kò ronú pé òun máa mu gàrí lónìí ni? Ṣé kò ronú pé òun ọmọ òun àtìyàwó òun ó mu gàrí lọ́la? So àti bá sọ̀rọ̀ ọmọ ìyá, ìyẹn ni identity tá à ń pè ní ọmọ káàárọ̀ òjíire yóò nira díẹ̀. Tá a bá tún wá dúró ní dúró wípé òkè àwa ń ṣètò pé Yorùbá nation káwọn tiẹ̀ bọ́ sí Yorùbá kó ṣe, yóò bí yín pé so kébi ti pọ́nkú kí Yorùbá nation tiẹ̀ tó dé ná, ṣé kò ti kú dànù ni? Now the solution is ìrònú tóun ó rò ẹni tẹ́bi ń pa ni wípé ẹ jẹ́ n fèsì inú ibi tó yìnbó tiẹ̀ fi mí sí lọ́wọ́ tí mo wà iná, mo gbọ́dọ̀ survive. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá tán sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, Ọlọ́run Èdùmàrè ò ní jẹ́ kán sọ̀rọ̀ tán sọ. The means bó ṣe máa survive ní gbogbo nǹkan tó máa wà lórí ẹ̀mí ẹ̀. To an average Nigerians, everybody fẹ́ survive báyìí ni. Because in a way wọ́n ti sún everybody débì kan tó jẹ́ pé owó oṣù tó ń gbà kò increase. Nǹkan tó dẹ̀ ń rà lójoojúmọ́ ń lọ sókè ń lọ sókè ń lọ sókè sí lójoojúmọ́ ni. Ó dẹ̀ ń rí èèyàn tó wà lẹ́yìn ìkúlé ilé ẹ̀ tó jẹ́ pé oṣooṣù ló ń change mọ́tò, tó dẹ̀ jẹ́ pé inú ìjọba ẹni tá a pè lọ́mọ ìyá ẹ̀ náà lẹ́ni yẹn ti ń ṣiṣẹ́, ó dẹ̀ ń change mọ́tò, ó ń kọ́lé. Yóò nira kéèyàn tó lè bá sọ̀rọ̀ wípé ọmọ ìyá rẹ̀ ń ṣe dáadáa, ṣe sùúrù díẹ̀ fún ni. Yóò nira gan. So problem tó wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ẹni tẹ́bi ń pa ọ̀rọ̀ kékeré lèèyàn lè sọ tó lè wo etí ẹ̀, ìdajì ọ̀rọ̀ ò lè wọlé. 80% èèyàn tó wà ní Nàìjíríà nísìnyí ebi ń pa everybody. So ìrìn àjò yẹn ó le kó máa ní Tinubu kọ́ ló fà á, àwọn policies. ẹ mọ̀ sọ pé 99.9% ebi ń pa everybody. Èwo ni 80%? Ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun bàbá mi. Ebi ń pa èèyàn lọ́wọ́, ẹni tẹ́bi ń pa lọ́wọ́ tẹ̀ ń mú ìwé wá tẹ pé àwọn nǹkan ètò tán là sílẹ̀ yìí. Ìbéèrè mo bẹ́ẹ̀ mi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ ní àná, ó bi mí ní ìbéèrè kan, ó ní ṣé Tinubu ọ̀nkù wa, ó ní ṣé kò sí mẹ́gbà tán pín gbogbo palliative tí governors ò rí kankan pín fún gbogbo àwọn ará state ẹ̀. Ó ní ṣé kò sí agbára tó lè lò, ó ní ṣé bóun ló gbowó lé wọn lọ́wọ́, ó ní ṣé kò sí agbára tó lè lò láti jẹ́ kówó yẹn dọ́dọ̀ aráàlú. Ó ní bọ̀ fọwọ́ lẹ́rán ń wò wọ́n pé kò kàn ní ìtumọ̀ ẹ̀ pé ṣe bí mo ti gbówó lẹ̀ ẹ lọ máa bá wọn kẹ́ ẹ lọ máa bá wọn yọ, ọ̀rọ̀ wo lèèyàn fẹ́ sọ síbù yẹn? Now ó easy ó mo ṣe ní nǹkan téèyàn bá rí lórí ìwé ó dáa láti sọ. O lè náà fi subsidy jà lóòótọ́, ó gbogbo wa ti gbà àti fọwọ́ sí i. Owó tẹ́ ẹ yọ lórí subsidy kí ni nǹkan tẹ́ ẹ fi ń ṣe fáráàlú? Ṣé gbówó ìrànlọ́wọ́ lẹ pé tẹ́ ẹ bá dẹ̀ yọ kúrò lórí ẹ̀, at least ó yẹ káràlú lè feel impact ẹ̀ níbì kan. Ọ̀rọ̀ tí mò ń sọ báyìí kéèyàn sọ̀rọ̀ bí ọmọ Nàìjíríà tó wà nínú ìgbèkùn tí òyìnbó fi gbogbo wa sí tán so wá pọ̀. Bí a ṣe ronú nìyẹn pé òkè kí ni nǹkan tán ṣe lórí ẹ̀. Ẹ tún wá ṣe tán táì ṣe tán, a sì ń bá tepo yí lọ́wọ́ pé ẹ ti yọ subsidy tepo. Ẹ tún àsìkò kan náà lẹ tún bọ́ sórí ti iná náà, ẹ tún mú ti subsidy iná náà, ẹ tún yọ. Tẹ́ ẹ bá kó gbogbo olùkalẹ̀ nísìn ní Nàìjíríà bóyá bí 10%, 20% ló níná. Iná tẹ́tẹ̀ ní gan kò wọ 5 hours a day. All because a ní good plan tá a ti yà sílẹ̀ nínú pépà pé ẹ jẹ́ ká ṣe ó máa rí lélẹ̀. Implementation kan ìbáwo ni ò ṣe ní pa aráàlú lórí? Wọ́n rò àwọn ń wò pé lórí pépà àwò bó ṣe yẹ kó rí rèé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń yọ gbogbo igi kúrò nínú iná lẹ́ẹ̀kan náà. Wọ́n dẹ̀ ti gbàgbé pé orí aráàlú ní gbogbo náà tó ń dá, orí aráàlú náà ti ń dá. So ọ̀rọ̀ yẹn ó nira kéèyàn tó lè yọ kúrò pé ẹnìkan ó mọ̀ ń pẹ́ ọmọ ìyàwó mọ̀ ń pẹ́, torí wọ́n ní ẹni tó ṣèlú dáadáa orúkọ ẹ̀ náà dá, ẹni tó wà níjọba ńgbà tí ìlú ò dá orúkọ ẹ̀ náà mọ̀ dá. So tábà wá fojú ọmọ káàárọ̀ òjíire wò pókè àzọ ọmọ káàárọ̀ òjíire o, ibẹ̀ láti wá máa rántí wípé ebi Buhari náà òun náà ṣe tiẹ̀ báyìí, ó ṣe tiẹ̀ báyìí, ó ṣe tiẹ̀ báyìí, ẹjọ́ mọ ti ìyá wa náà kó náà ṣe tiẹ̀ báyìí. Bọ̀ ìbéèrè ni wípé èmi ó béèrè lọ́wọ́ àwọn èèyàn tí mo dẹ̀ sì ń béèrè ni wípé ìgbà tí Buhari wà ń bẹ̀ ó ti bọ́dà gbogbo South West, gbogbo bọ́dà tó wà ní North ló ṣí sílẹ̀.
tó ń jẹ́ ń wọlé lọ́dọ̀ wọn ó ọmọ ìyá wa débẹ̀ ní ìsòyẹ ti bọ́dà north náà káwọn náà mọ bó ṣe ń rí wọn tí ì lo 2 months wọ́n ti ń pariwo báyìí torí wọ́n ti bọ́dà wọn bọ́dà àtàwádà àdẹ̀sí wà ní south náà wọ́n sì tì í so definitely ìyá ebi jọ ń pa wá pọ̀ báyìí ni àti ẹni tó ṣẹ̀ àti ẹni tí ò ṣẹ̀ torí ìwé tẹ́ ẹ gbé dání pé bó ṣe yẹ kó rí lórí ìwé ó ní wọ́n fi ń ṣètò ìjọba ṣùgbọ́n practical of it ṣé nǹkan yìí lè work bẹ́ẹ̀ ṣe ń ṣètò ẹ̀ bẹ́ẹ̀ bá fi dọ́là ránṣẹ́ sí nàìjíríà mo lè assure yín lérewó yín gbà under 2-3 days pẹ̀lú gbogbo bá a sì ṣe ń sọ wípé wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n ń ṣe gbogbo ẹ̀ mo sì ní tẹsímọ́nì èèyàn tí ó sọ fún yín wípé àbòkí gan ló sì bóun gba owó jáde nínú ibi tóun ti fẹ́ lọ gbowó kóun ò tún rí náà ọmọ yorùbá ò tí ì ráyè débẹ̀ so nǹkan tẹ̀mí ń sọ in essence lélẹ́yìí ó dáa bọ́mọ ìyá wa ṣe ń ṣe ó wà òkè bọ́mọ ìyá wa ṣe ń ṣe torí àtọ̀rìnwá náà ti ṣe bẹ́ẹ̀ rí táwọn èèyàn rẹ̀ ọmọ ìyá rẹ̀ ò dẹ̀ complain ṣùgbọ́n èmi rò pé nígbà tó mu tí ẹ ń ṣe tiẹ̀ kò fọwọ́ kò dáná lórí àwọn ọmọ ìyá rẹ̀ o gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ ló ń fi ìrọ̀rùn fún lọ́kàn wọn balẹ̀ wọ́n rón jẹjẹ ṣùgbọ́n ọmọ tí wá débẹ̀ nísìnyí àtọ̀tún àtòsì ohun ò tiẹ̀ mójú ẹnì kankan bí ẹni tó bá wà nílé ojú tòun ó fi wo gbogbo ẹ̀ nìyẹn èyí tí bàbá àkàrà wa ń sọ wípé káàrò bí ọmọ káàrò òjíire káwo gbogbo ẹ̀ in reality ní practical ó lè má wọ́ọ̀kì bẹ́ẹ̀ o ọ̀kìn ní kò wọ́ọ̀kì bẹ́ẹ̀ because wọ́n ní ebi òun wọnú kí nǹkan míì wọ̀ bàbá àkàrà ebi ń pa àwọn èèyàn ní ilé kí n là mọ́lẹ̀ bá yẹn ebi ń pa àwọn èèyàn ní ilé solution èmi lọ́dọ̀ tèmi mò ń ṣèwúre lójoojúmọ́ pé kán continue bọ́n ṣe ń ṣe lọ yìí yorùbá kínní kan ò ní jà kò ní jà ńgbà ẹ bá sún kọjá ògiri wọ́n kọjú padà sí wọn ò fẹ́ yorùbá nation ṣùgbọ́n nǹkan kan náà ni ó lídìí tí nǹkan kan ó fi ṣẹlẹ̀ so èmi ń rí bí ìgbà tó jẹ́ pé wọ́n ń tì àwọn èèyàn lọ síbi tí nǹkan tí gbogbo wa fẹ́ tí ó fi padà ṣẹlẹ̀ at last ni tó bá dẹ̀ jẹ́ wípé bàbá Tinubu ni àwọn rúmọlẹ̀ fẹ́ lò tí wọ́n fi tìwá dé ibi òmìnira wa gangan kí bàbá gbọ́n sọ́hùn kan máa ṣe kí ikú dẹ̀ má pa ẹnìkọ̀ọ̀kan wa ká rí èrè ibi tó yẹ ká dé àsọmọ káàró òjìire ká lè débẹ̀ láyọ̀ àtàlàáfíà mo ṣe ẹ̀làbọ̀ rú mo ṣe ẹ̀làbọ̀ yìí mo ṣe ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o. Ogbó atọ́ bàbá ẹ kú òun mo ní àfikún sí ń tẹ̀sọ inú mi dùn fún ibi tẹ láǹdì sí yẹn kó máa go on sàn bó ṣe yẹ kó wà nìyẹn ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní pé a fẹ́ dógun lẹ̀ ni a sì láàjagun kò sógun ṣùgbọ́n a lè bá ìjọba sọ̀rọ̀. ẹ go deeper. Màmá mi ẹ láwọn a sì láàjagun ṣùgbọ́n a lè lo òṣèlú in a way a lè blame Tinubu àkórí lóko kún ni kó tó gbẹ̀pà sí ilé àṣẹ àti ìṣiṣẹ́ 12 months gbogbo ẹ̀ ti dàrú wọ́n ti ń sọ pé the next government will be ungovernable ó yẹ kí Tinubu gan mọ̀ ó ṣàfẹ́ kórúkọ ń wà ní kínní instead kó wá sílé ká tapolé lórí ká tara àmì òróró gbogbo ẹ̀ the first Yorùbá president ṣùgbọ́n bó ṣe fẹ́ kó rí nìyẹn so bó ṣe ń lọ yìí kó máa lọ bẹ́ẹ̀ ni tó bá ti ń lọ bẹ́ẹ̀ the important thing tèmi rò pé ó yẹ ká fọkàn sí òun ni ká má wòran because sharing opportunity big one ló wà nílẹ̀ yìí àwọn tó ń protest ẹ jẹ́ àmà protest is very good let them protest àwa ni ká múra sílẹ̀ torí tọkọ ìyàwó bá yọjú báyìí a gbọ́dọ̀ rape ẹ̀ ni o ọkọ ìyàwó ò lè lọ lásán o so by fire by force ṣẹ́rí tá a bá múra sílẹ̀ opportunity yìí tó bá ti lọ ẹ wo pattern ìjọba tá a wo the present government
ó máa ń worse ju last one lọ. Tẹ́ bá wo the 10 years ago gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn ó sì bẹ́tà tì sín. 20 years ago gọ́ọ̀mẹ̀ntì 20 years ó sì bẹ́tà 10 years. Pattern ni ó lọ sẹ́yìn títí dé bí 40 50 60 years ago. So tó bá ń lọ bó ṣe ń lọ yìí tá a tètè jára wa gbà, ìjọba tí Tinubu dẹ̀ lò 4 years 8 years. Ṣé àwọn èèyàn ṣì ń pariwo ń sìn ni? Àwọn èèyàn tí ẹ̀ ní lóhùn láti sọ̀rọ̀ mọ́. It would be 10 times worse. So opportunity nìyí, big one. Àwọn tó bá ń pariwo ń ta ká ràn wọ́n lọ́wọ́ whatever tá bá lè ṣe káriwo yẹn kó pọ̀. Nọ́mbà ó wà important. Tí nọ́mbà tó bá jẹ́ 1000 ló jáde lénìí kí 10,000 jáde lọ́la. Nígbà tó bá yá àwọn tó ń ṣèjọba gan àwọn gómìnà wọn ní lè jáde lé wọn mọ́. Bí a ṣe máa mú new chapter nìyẹn. So ẹ jẹ́ a máa encourage wọn, àwọn tó bá ń pariwo whatever tá bá lè ṣe kó má sú wọn kó má rẹ̀ wọ́n. Ṣùgbọ́n àwa ẹ jẹ́ a múra lẹ̀. Ẹ jẹ́ a múra lẹ̀, ó ṣe pàtàkì. Torí tá a bá múra lẹ̀ kò ní tí opportunity yẹn bá dé a ní lè ṣe anything. So ohun tí mo fẹ́ sọ nìyẹn. Ṣeun. Mo kílé o, mo ṣe ẹ̀làbọ́wọ́ ẹ̀làbọyè ẹ̀làbọ́ ṣiṣẹ́ o. Abóyè bọ́ iṣẹ́ o bàbá ogbó atọ́ o. Nǹkan tí èmi rò pé tí mo rò pé mo lè add sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ torí àwa tá à ń face ẹ̀ gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Europe tó wà ní abroad wọn ò ní feelings àwọn náà kàn ń gbóríyìn ni. Àwa tá a wà nílé gangan là ń feel ẹ̀. Gbogbo ọkàn wa bíi pé kí a ti gba Yorùbá nation ló ń ṣe wá àmọ́ Ọlọ́run á ṣe fún wa ṣá. Olódùmarè á ṣe fún wa. Nǹkan tí mo fẹ́ add sínú irú nǹkan báyìí ni pé ní Nàìjíríà nísìnyí wọ́n ní wọ́n ti ṣe òfin, wọ́n ti fẹ́ ṣe òfin pé kí a má lè sọ̀rọ̀ sí àwọn government wa mọ́. But èmi ní believe pé òfin yẹn kò lè mú àwọn tí ó wà l'abroad. Wọn ò ṣáà lè lọ bá àwọn tó wà l'abroad pé wọ́n fẹ́ mú wọn torí irú nǹkan bẹ́yẹn. So èmi feel pé time tí ó yẹ kí àwọn tí wọ́n fẹ́ Yorùbá nation, tí wọ́n fẹ́ ìdásílẹ̀ Yorùbá nation kí wọ́n máa pariwo síta rèé. Rally yẹn ẹ jẹ́ ó continue láti máa ṣe. Tí wọ́n bá ń ṣe rally yẹn, tí a bá ní àwọn tó jẹ́ Biafrans tí wọ́n wà ní Europe as well, ẹ jẹ́ ká collide pẹ̀lú wọn kí ká raise flag Yorùbá nation ká dẹ̀ gbìyànjú láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nǹkan tí ó wà ní Nàìjíríà yìí o kò dáa, pé gbogbo àwọn government wa wọn ò sunwọ̀n, pé kí wọ́n jẹ́ ká pín, kán jẹ́ kóníkálùkù wà láyé ẹ̀. Bẹ́mi dẹ̀ ṣe tún wò ó, mi ń rò ó pé àwọn UN náà, wọ́n wà in support gbogbo wọ́n ń ṣe support fún àwọn government underground. Bí gbogbo ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, bí gbogbo àwọn government wa ṣe ń da ìlú rú yìí, mo rò pé àwọn UN náà wọ́n mọ̀ nípa ẹ̀. So nǹkan tí èmi ń rò ni pé àwọn UN náà wọ́n ti ń ní problem pẹ̀lú àwọn ìlú kọ̀ọ̀kan náà tí àwọn náà dẹ̀ wà in power bí àwọn Russia, China nǹkan kan. So àwọn èèyàn wa tó wà níbẹ̀ kán protest sí àwọn ìjọba ibẹ̀, bóyá à á lè rí connection pẹ̀lú wọn, bóyá wọ́n á lè gbà wá lọ́wọ́ àwọn people yìí. Torí pé bí mo ṣe ń wò ó, tó bá jẹ́ pé
àwọn UN yẹn tó bá pé wọn ò wà tí wọn ò ní kankan pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ó yẹ kí àwọn náà kọ́ ti intervene sórí ọ̀rọ̀ yìí. So èmi rò pé àwọn UN àwọn òyìnbó gangan àwọn gangan ni source gbogbo nǹkan tó ń ṣe àwa ìran aláwọ̀ dúdú. So nǹkan tí èmi ní láti add nìyẹn pé kí a ṣe protest káàkiri all over the world. A ti rí àwọn tó fẹ́ Yorùbá nation káàkiri gbogbo àgbáyé. So ìwọ̀nba tí wọ́n bá lè ṣe kán ṣe lórí social media kán jẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kán dẹ̀ ṣàlàyé àwọn reason àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ń jẹ́ kí àwa ọmọ Yorùbá ká máa ṣe kíni ká máa pariwo fún èdè orílẹ̀-èdè Yorùbá yẹn. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí náà ó ti tó ní kí èèyàn máa sọ pé èèyàn fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá ó tó. Torí tá a bá wo gbogbo feelings tí à ń ní gbogbo bad feelings tí à ń ní sí àwọn ìjọba yìí tó ń fún wa yìí ó tó ká pariwo síta pé a ò fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ kí gbogbo ayé dẹ̀ bá wa gbọ́ sí i. So gbogbo nǹkan tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe yẹn ẹ jẹ́ ká broadcast ẹ̀ fún gbogbo àgbáyé pátápátá kí wọ́n lè mọ̀ pé gbogbo ìṣòro tí à ń face gbogbo corruption tó wà ní Nàìjíríà orí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ló ti wọ́ wá. So tí a bá ṣe gbogbo eléyìí mo rò pé àwọn ìlú máa jáde wọ́n máa intervene sí ọ̀rọ̀ wa. So nǹkan tí èmi rò pé mo lè sọ nìyẹn. Ẹ ṣé gan. ṣé mo lè fèsì sí ohun tí alàgbà Àgbọ̀nlú sọ? ok ẹ ṣeun alàgbà ẹ kú ohùn. ṣe rí nípa protest across the world àti ṣe England ni o America ni o Germany ni o France ni o bẹ́ẹ̀ kò sí orílẹ̀-èdè kan tó fẹ́ tako existing country tó dẹ̀ wà legalize bíi Nàìjíríà. tán bá máa ṣe abẹ́lẹ̀ náà ti máa ṣe á dẹ̀ ní reason tán máa gain níbẹ̀. kò sójú àánú nílé ayé o pé ìyà tí ń jẹ wọ́n nǹkan kan á ní nǹkan tí wọ́n máa gain tí wọ́n máa fi support ẹ̀ lábẹ́lẹ̀. So, but ibi tá a wà yìí ọwọ́ wa ló wà. àwa la máa sọ pé n ta fẹ́ rèé ní pẹ̀lú declaration ní o whatever ní o àwa la máa ṣe. ìgbà tá a bá ṣe ìgbà yẹn wá ní news á gbé káàkiri pọ́n nǹkan ti pera wọn ní báyìí nǹkan kan. so ipe kan jẹ́ ká lọ yẹn táwọn èèyàn máa ń sọ kò sọ̀rọ̀ ńbẹ̀ kò sẹ́nìkan tó máa jẹ́ kí anybody lọ because amúnisìn kò ní fẹ́ kẹ́rù òun free ẹ̀dìyẹn mú. àti pé ṣe rí ìlú yẹn there is a clash of civilization mi ò bí lè sọ ní Yorùbá. civilization Yorùbá ó yàtọ̀ sí civilization Haúsá ó yàtọ̀ sí civilization Igbo. tí clash of civilization bá wà ìlú yẹn ò lè tòrò because òǹkálukú máa fight fún civilization ẹ̀ ni. that is why tó fi jẹ́ pé kò sí Tinubu ní good intention but clash of civilization ò jẹ́ kó achieve anything. more so tó tún jẹ́ pé n tó tún inherit ìyẹn náà tún wà ńbẹ̀. kí ló dé tá a fi ń jọra wa lẹ́nu tá a fẹ́ kí ìlú tí pé kò lè tòrò láéláé torí bó ṣe wà yẹn it's not organic. kò sílùú tó bí mi ṣe lè sọ ní Yorùbá it's a soulless country. kò sí kí ni soul kí ni ẹjọ́ ẹran kí ni Yorùbá soul ẹ̀mí ṣẹ́mi ni ní àwọn ìlú tó ní ẹ̀mí káàkiri
kíní yẹn á wà lọ́kàn yín pé mo gbúdọ̀ jà fún ìlú mi, mo gbúdọ̀ jà fún ìlú mi lọ́kàn yín pé mi ò gbúdọ̀ ṣe nǹkan báyìí, mi ò gbúdọ̀, kò sí yẹn lọ́kàn anybody tí wọ́n ń pè ní Nigerian, torí ìlú yẹn ò lẹ́mìí, torí àwọn bàbá wa ò jókòó pọ̀ wípé ẹ jẹ́ ká dá ìlú kan tán ń pè Nàìjíríà lẹ̀. Kíní kan táwọn èèyàn ń gbé kiri pé àwọn 4 ló sáìn, irọ́ ni o, kò sí bẹ́ẹ̀. Lugard ńgbà tó rí pé wọ́n gbéṣẹ́ méjì fún òun, wọ́n fún un ní, wọ́n fi ṣe governor Northern Protectorate àti Southern Protectorate of Nigeria, tán fún lọ́fíìsì méjèèjì yẹn kó máa handle ẹ̀, lórí pé instead of tó máa fi ní ọ́fíìsì méjì kóun kú sọ́dẹ̀ kan ló lu gbogbo ẹ̀ pọ̀. Ìgbà tí wọ́n fẹ́ ṣe inauguration ló pe àwọn 6 tẹ́ ń sọ yẹn sí ìlú kan ní north, mi ò rántí orúkọ ìlú yẹn, tí wọ́n jókòó. So àwọn kọ́ ló decide ìgbà tí wọ́n fẹ́ ṣe celebration, òun ló pè wọ́n síbẹ̀. So the decision has been made. Ó ti kọ lẹ́tà sí King of UK Britain nígbà yẹn, tí yẹn dẹ̀ ti sanction ẹ̀ ní 1913. By January 1914 ló bẹ̀rẹ̀ Nàìjíríà. Níbi September 1913 ló ti gba authority látọ̀dọ̀ King wípé òun máa sọ Nàìjíríà pọ̀. Nígbà tó fẹ́ ṣe celebration ló pa àwọn ọba yẹn sí. Àwọn kọ́ ni wọ́n jókòó láti sign pé kí wọ́n ní Nàìjíríà. One man decision ni. Nigeria is BBC, British Business Center. So ìlú nìyẹn tí ò lè tòrò láéláé. Ọlọ́run ò lọ́wọ́ sí. God save Nigeria táwọn èèyàn máa ń sọ. Ọlọ́run ló máa gbà wá ń lù yìí. Ọlọ́run ló máa gbà. Ọlọ́run ò lè gba ìlú tí ò lọ́wọ́ nú ẹ̀. So ká ti mọ̀ yẹn pé there's a clash of civilization. Ẹ má jẹ́ a máa tiẹ̀ think of Nigeria at all. Bí ìlú wa ṣe máa bẹ̀rẹ̀ ká múra lẹ̀, whatever tá bá lè ṣe lápò ara wa, anywhere ni o, bó jẹ́ atare la ní ni o, bó jẹ́ owó la máa lò ni o, bó jẹ́ eegun ara wa ni o, if you are young, whatever tá bá lè ṣe ká ti múra ẹ̀ sílẹ̀, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ ṣeun. Bàbá Fáṣàwé, mo wà dúpẹ́ nǹkan tẹ́ sọ yẹn, yẹ kí n dá sí. Ṣé rí nǹkan tẹ́ sọ yẹn, inú mi dùn. Bàbá ọmọ èṣù náà, inú mi dùn nǹkan tẹ́ sọ yẹn. Ẹ kọ́ ọpọlọ tẹ́ fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Inú mi dùn. Ṣùgbọ́n ṣé rí àwọn tẹ́mi bá sọ̀rọ̀, àwọn tó sọ́pọ̀tì àwọn onídìbò bẹ̀rẹ̀ èmi bá sọ̀rọ̀. Àwa kan a ti make up mind wa wípé ṣé rí there is no solution in Nigeria. Kàn gbé Jésù, Yahweh, Muhammad, Allah, ṣé kàn gbé Elijah oníkẹ̀kẹ́ náà, ṣé kàn wá gbé Abraham, foundation of Abrahamism, kàn gbé sí Nigeria, they will not do anything. Wọn lè ní nǹkan kan ṣe. Ṣé rí àsìkò Tinubu yìí ó máa dáa ju àsìkò àwọn tó ń bọ̀ lọ. Tí Tinubu bá kó ń bẹ̀, ẹni tó bá jẹ ó máa wọ́ sí. Wọ́n máa wá jẹ tọ̀dọ̀ wọn ni. Nǹkan tẹ́mi sọ fún àwọn tó onídìbò bẹ̀rẹ̀ ni wípé àwọn ló ń pariwo nísìnyí pé àsìkò dà. Èmi àwọn wò àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn ó ṣàdùn mọ́ mi nù. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Nǹkan tẹ́ ẹ sọ yẹn dùn mọ́ mi nù. Bọ̀ ṣé ìgbà tí à ń pariwo ń sìn yìí, ṣé àwọn ò mọ̀ problem Nigeria in the first place tó fi sọ pé ká kí ìdìbò bẹ̀rẹ̀ sẹ́ni kan lọ́wọ́? Ṣé a lè ti kí ìdìbò bẹ̀rẹ̀ sí wọn lọ́wọ́ sí? So symptoms nǹkan tí wọ́n tá à ń sọ fún wọn wípé kò lè ẹ́ bà dà. Kò sí sẹ́ǹtì tó lè gbogbo sí Nigeria politics ṣé pé ó máa wà successful. Ṣé yẹ yín nǹkan so wọn ò dẹ̀ support tẹ bá tún sọ fún pé Yorùbá nation a máa bèrè lọ́wọ́ yín mú road map ni. So ọ̀rọ̀ yẹn ó wà ṣe kinní gan. Bàbá Fáṣàwé, so nǹkan tẹ́ ẹ sọ mo understand dáadáa, to be sincere. Bàbá àwọn èèyàn tí ń bọ̀ wọ́n ti ń fagídí support Yorùbá nation. Ìgbà tí wọ́n ti rí, because nǹkan tójú àwọn èèyàn rí bí wọ́n ṣe ń sọ yìí,
àwọn náà mọ̀ pé táwọn bá survive 2024 àwọn ò ní survive 2025. And again a survivor today ẹnìkan ló máa ń sọ is a victim tomorrow because a will be a victim today and a survivor today ó mọ̀ di victim lọ́la so pé kò ní kàn mí yẹn ẹ tutù ẹ̀ dànù. Àwọn ọba tí wọ́n ń pa ṣé not in 11 years wọ́n á fi pé wọ́n kàn lè tọbẹ̀ bá lọ́rùn kan pa wọ́n. They are gone. So anybody ló lè kàn. Àwọn èmi rò pé àwọn èèyàn ti by fire by force wọ́n ti gba kámú and again gbogbo àwọn tó ń sọ pé ọmọ ẹni ò bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ selfish centeredness ló fa gbogbo yẹn àwọn náà mọ̀ pé Yorùbá nation á bẹ́tà but wọ́n wo nǹkan táwọn máa rí ń bẹ̀ pé bí táwọn bá support àwọn arí ti bí àwọn arí tọ̀hún àwọn ọmọ ẹni tó mọ ṣèyí àwọn ní connection nǹkan nǹkan tí wọ́n nìkan ni wọ́n ń rò so kò sẹ́ni tó ń rò pé okay as a group kí ni a máa benefit as a group bẹ́ẹ̀ kí lèmi máa benefit ló ń ṣàwọn èèyàn ìgbà tí wọ́n dẹ̀ ti rí nsìn tó ti di pé kò tiẹ̀ yẹn àyè yẹn ò yọ mọ́ pẹ̀lú agídí àmì wọ́n ti ń mú un bọ̀ pé ó dàbí pé Yorùbá nation ni òun ni last hope. Bàbá ẹ má bínú pé mo interrupt yín ṣe rí àwọn kan náà stupidity ó sì wà nú ẹ̀jẹ̀ wọn stupidity sì wà nú ẹ̀jẹ̀ wọn torí àwọn kan sì sọ pé ológun ni ó lè ṣe pé ológun bá gbàjọba nǹkan kan bẹ́ẹ̀ yẹn ẹ bá wa sọ fún àwọn bloggers wa kọ́ bá wa sọ fún àwọn èèyàn tí wọ́n sì ń pariwo ológun ẹ mọ̀ pé tí a ṣe sọ pé ìjọba yìí yóò dáa sí àwọn kan ń suggest pé àwa kan ń suggest pé Yorùbá nation ló dáa àwọn kan náà tún wà tó ń suggest pé ológun ni kó gbàjọba padà ó dà pé ni àwọn tí wọ́n dẹ̀ ń suggest pológun ń gbàjọba padà yẹn wọ́n mọ̀ pé àsìkò àwọn ológun yẹn náà ni owó epo ti ń bẹ̀rẹ̀ sí ní wọ́n tí gbogbo nǹkan dẹ̀ ń wọ́n torí àwọn náà ni wọ́n ṣe kíni ni wọ́n pinlẹ̀ so tí a bá àwọn bloggers wa kọ́ bá wa yọ̀nà náà kọ́ bá wa sọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láburú sẹ́yìn ní ilẹ̀ Nàìjíríà kọ́ bá wa ṣàlàyé fún àwọn tí wọ́n ń pariwo ológun tó fẹ́ gbàjọba torí àwọn tí mi tiẹ̀ mọ̀ bí mo tiẹ̀ ṣe lè pè wọ́n àwọn àgbàlagbà ni mo rí ládùúgbò mi tí wọ́n bá mi pò pé Yorùbá nation kọ́ ní issue pé àwọn ológun ni kó gbàjọba pé ìgbà ayé ológun ó sì sàn ju ìgbà ayé alágbádá yìí lọ bọ̀ nǹkan tí àwọn èèyàn mọ̀ ni wípé nígbà ayé ológun yẹn gangan tó bá pé ìgbà ayé ológun yẹn ni a sì wà tí alágbádá ò tí gbàjọba ni possibility ṣì wà kó jẹ́ pé àsìkò wọn á ti wọ́ọ̀sì ju ìgbà yìí lọ torí number one àwọn northerners àwọn ni wọ́n máa fẹ́ ní advantage láti pọ̀ nínú ìjọba ológun yẹn jù torí àwọn ni wọ́n ní bìlíìfù pé táwọn bá àwọn bìlíìfù lórí ogun wọ́n bìlíìfù lórí military and bákan náà ayé àsìkò àwọn ológun yẹn wọn kì í bí dictator ni wọn kì í ṣe ìjọ́sẹ̀ máa ní èèyàn yàn wọ́n síbẹ̀ nǹkan tó bá sọra bẹ́gẹ̀ kódà gan nígbà yẹn gan gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ wọ́n máa ń sọ pé ẹni tí ó bá sọ̀rọ̀ ẹni sí àwọn ìjọba ológun yẹn wọ́n máa ṣe wọ́n lọ́ṣẹ̀ ni so èmi ò pé
tá a sọ fún àwọn bloggers wa kí wọ́n máa jẹ́ kí àlàyé yẹn yé àwọn ọmọ Yorùbá pé ìjọba ológun náà nǹkan báyìí náà ló ń ṣẹlẹ̀ lásìkò wọn torí gẹ́gẹ́ bí èmi ṣe gbọ́ mo gbọ́ pé lásìkò àgbóyìnwésí náà ni gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ sókè so ẹ jẹ́ kí a máa mọ̀ pé ó nídìí kí a máa reverse àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nígbà ayé ológun àti nígbà ayé alágbádá náà kí àwọn èèyàn lè máa mọ kúlẹ̀kúlẹ̀ láti máa mọ ìyàtọ̀ tó wà láàrin ká gba Yorùbá nation àti pé kí ológun gbàjọba padà lọ́wọ́ àwọn ẹlòmíín sì wà náà tí orí wọn tí kò bóyá bòsí ni ká pè é ni àwọn ẹlòmíín ṣe ń wò lọ́kàn pé ìjọba ológun ló tún máa lè ṣe é so mo kàn ní kí n káàdì yẹn ni torí ọ̀pọ̀lọpọ̀ ìjọba ológun ni wọ́n sọ ládùúgbò tí mo wà báyìí. ẹ ṣeun gan bàbá wa mo kí wa o ẹ jọ ṣáà ń gbọ́ mi. à ń gbọ́ yín bàbá. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ológun mo rẹ́rìn-ín ẹ ṣe rí àwọn èèyàn tó wà níjọba báyìí àtológun ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni páwọn kan ń wa gbádá wọn kó bọ́n dání káàkiri àwọn kan ń wọṣọ sójà wọ́n dẹ̀ ń gbébọn sẹ́gbẹ̀ẹ́ níyàtọ̀ tó wà láàrin wọn ṣé ẹni tó bá ń di Twitter torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lóríṣiríṣi ṣóun la fẹ́ sọ ni àbẹ́ni tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ti sọ̀rọ̀ pé ẹni tó bá sọ̀rọ̀ òdì síjọba ẹ̀wọ̀n ọdún 3 làwọn ò fi sí ológun ló máa ń ṣe gbogbo owó nǹkan báyẹn bọ́ wàhálà kan ro ní àròjinlẹ̀ àsìkò ológun lèèyàn máa ń ní ibìkan báyìí ló lè lọ ibìkan báyìí ló lè lọ ìsìn náà ò lè kùgìrì sọ pé ó fẹ́ lọ síbìkan wàá máa bẹ̀rù ajínigbé wàá máa bẹ̀rù olè tẹ́ ẹ bá dẹ̀ máa wá ajínigbé gbogbo wọn aṣọ sójà aṣọ ọlọ́pàá ò ní wọ́n wọ̀ sọ́rùn ibo náà ti ń rí yúnífọ́ọ̀mù ibo náà ti ń rí ìbọn ọlọ́pàá ibo náà ti ń rí bàtà tí olójú tèmi ìjọba ológun náà la ṣì wà gbogbo wọn kàn ń change àwọ̀ ni wọ́n máa ní kàbá àwọn wo ni kàbá yẹn tí ò ṣe é ṣe bí láti 1999 àmọ́ àwọn tó ń ṣòṣèlú Nàìjíríà náà ibo wá làwọn kàbá yẹn wá sápamọ́ sí tá a mọ̀ wọn látijọ́ yìí so ó máa fi hàn fún wa wípé àtológun àtolóṣèlú gbogbo wọn náà jọ ń ṣe pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Nàìjíríà ó ní nǹkan gidi kan ò ṣe lè jáde látọ̀dọ̀ wọn so àwa tá a bá ṣe ń rò ó tá à ń hope ẹ jẹ́ ká sì máa hope lọ ìgbàgbọ́ tá a ní nínú bàbá ẹ jẹ́ ká máa nígbàgbọ́ nínú wọn lọ àwọn rúnmọlẹ̀ wọ́n tì wọ́n lẹ́yìn débi tó jẹ́ pàwọ́ ó fi lè rí Yorùbá nation wa gbà láṣẹ Elédùmarè tó bá jẹ́ pé wọ́n mọ̀ ṣiṣẹ́ ni tá a fi rí Yorùbá nation gbà k'Elédùmarè kó jẹ́ ká máa ṣiṣẹ́ tó bá dẹ̀ jẹ́ pé wọ́n rìn dáadáa ni táwọn ò fi rí Yorùbá nation gbà k'Elédùmarè kó jẹ́ ká máa rìn dáadáa bọ̀ṣẹ́ rí project tán ń pè Nàìjíríà yẹn gbogbo nǹkan tẹ́ bá rí tán ń gbé síta lórí ìwé orí ìwé ló lè ti work ní practical of it ní reality kò sí kankan ńbẹ̀ tó máa work torí olè ló ṣe foundation olè ló ralẹ̀ gbéwìrì ló ṣe foundation ẹni tó kọ́wọ́ lé ajíwèétà ni àwọn tó ń ṣàgbàrù nínú ilé yẹn náà àyìnlọ́kọ́ ló ń kígbe ni so báwo ni ilé yẹn ò ṣe ní wó nígbẹ̀yìn bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí foundation yẹn ti ní problem nǹkan tán kàn ń ṣe ni òun kálukú ń patch tó bá dẹ̀ ti ṣe bí ẹ̀mẹ́ta tó rí pó ti lanu ẹ má filẹ̀ bẹ́ẹ̀ ẹja bẹ́ẹ̀ lómi náà bá débẹ̀ kó náà ṣe tiẹ̀ ní so nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn tó wà ní yàrá agbára pẹ̀lú bàbá Tinubu ẹ mọ̀ páwọn èèyàn wọn ń jẹ ọbẹ̀ wọ́n ń lá pléètì wọ́n ń fọ́ pléètì mọ́lẹ̀ ni tẹ́ ẹ bá súnmọ́ wọn gbogbo bá a ṣe ń sọ pé lulẹ̀ yìí so lèmi ṣe ń ronú bẹ́ẹ̀ mi ṣe ń ronú ẹ má bínú gbogbo lé ṣùgbọ́n lójú tèmi èmi ò rí yàtọ̀ nù wọn àtológun lọ́wọ́lọ́wọ́ báyìí àtẹ́ bá ti rí àwọn ènìyàn tán bá débì kan tó ń sọ wípé bóyá ẹ kúkú fi mí lẹ̀ jẹ́ padà sọ́dọ̀ ọkọ̀ àárọ̀ mi ó yẹ ká ẹ mọ̀ pé ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí kò nira rárá nìyẹn tẹ́ bá fi lè ráwọn ọmọ Nàìjíríà tán ní bóyá káwọn tiẹ̀ padà sáyé ológun ó túmọ̀ sí pé ibi tán wà ní ìsìn ò tiẹ̀ fararọ rárá kò fararọ rárá ni Èdùmàrè ó ràn gbogbo wa lọ́wọ́ mo rí pé bàbá èṣù wọ́n fẹ́ sọ̀rọ̀ mo ṣe ẹ̀làbọ̀ rú mo ṣe ẹ̀làbọ̀ yìí o bàbá mi. ó dàbí ẹni pé bàbá ọmọ fín
wọ́n ti láǹfẹ́ sọ̀rọ̀ bàbá alàgbà ọmọfín mi mọ̀ bóyá obìnrin náà àbọ̀kùnrin. ẹ ṣe gan bàbá wa wọ́n dá sétò yìí ṣe rí mo fi pé a ti ń jẹ́ máa yà kúrò lójú ọ̀nà díẹ̀díẹ̀ ibi tí àkọlé ètò yìí wà so wọ́n fẹ́ ká dúró sí ọ̀nà tí wọ́n fi gbé kínní sílẹ̀ ṣe rí ìbéèrè ni pé tí àbákàrà tí wọ́n fi síbẹ̀ ni pé ṣé Tinubu ò ní ìṣòro wa ṣóun ló fa gbogbo tó ń ṣẹlẹ̀ wá mo fi pé àkòrí tí wọ́n gbé ìjíròrò lé lórí nìyẹn ẹ ká stay on that track ṣe rí ní ti tèmi o amúkùn wọn ní ẹrù ẹ̀ ó wọ́ olókè ni wọ́n wo ìsàlẹ̀ kíní ti wọ́ wá látìgbà tí a ti bẹ̀rẹ̀ tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ kò yẹ kí Nàìjíríà as a country kò yẹ kó tiẹ̀ wáyé rárá nígbà tí ẹ máa ń da lúrú pọ̀ mọ́ sápà ni nígbà tí ẹ bá mú omi téèyàn dà pọ̀ mọ́ epo táwọn kí wọ́n jọ ṣe papọ̀ kò lè ṣẹlẹ̀ láéláé so but ní ká má bòkò lọ sílé olóró ó ní pé Tinubu kọ́ ni ìṣòro Nàìjíríà báyìí ìṣòro Nàìjíríà báyìí ó ti bẹ̀rẹ̀ tipẹ́ a sì lè fi ọjọ́ kan bọ́ ọmọ tó rú yòó tó bó ṣe máa rí nìyẹn Nàìjíríà ò lè dáa akẹ́yọ̀ afẹ́ gbòòtò ọ̀rọ̀ Nàìjíríà ò lè dáa so n tí a wá ní láti ṣe ń sìn kí ló tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó yẹ ká ṣe òun ni pé bá a ṣe ń gbáradì bá a ṣe ń ṣe ogun tá à ń ṣe náà ní ká máa ṣe lọ ṣùgbọ́n ẹ má jẹ́ ká encourage àwọn ọmọ wa wọ́n máa bọ́ sí títì kan lọ máa protest pé kinní kan ṣé ẹ rí kinní kan ni pé ibi tá a wà ibi tó jí Nàìjíríà délé ní ó ti fẹ́ pín ó ti fẹ́ dàrú pátá ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kó wá dàrú sọ́nà tó máa pè ní revolution ipe bóyá there is now revolution across the country wọ́n máa rí as a nationwide problem ní a gbọ́dọ̀ force trap yẹn so tó lè jẹ́ bí nationwide problem ẹ máa rí i pé wọ́n máa ní pé wọ́n ní láti solve it's a nationwide problem so but a gbọ́dọ̀ dúró ká yára wa sọ́tọ̀ pé in tí ó ń ṣe àwa kì í ṣe tó ń ṣe ní tó ṣe Haúsá kọ́ ló ń ṣe wá even though pé a mọ̀ pé ó similar o but ìṣe wa yàtọ̀ so ká àdó sórí Yorùbá nation tó bá ń pa àwọn èèyàn ebi ń pa everybody even around the world even here in the US ebi ń pa àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn ní Europe ó ń ṣẹlẹ̀ àwọn táwọn àbí náà à ń fílẹ̀ ogun tó ń ṣẹlẹ̀ ńlé torí àwọn aláwọn èèyàn ńlé aláwọn táwọn ń sẹ́ndì owó sí nǹkan kan báyẹn so tí màá sọ ni pé káwọn èèyàn wá dúró a gbọ́dọ̀ yára wa sọ́tọ̀ ìjà títí wa kì í gbọ́dọ̀ jẹ́ pé ìjà ebi nìkan pé ebi ń pa wá àfi à ń bọ́ sójú ìtì no ìjà wa ni pé a ṣe Nàìjíríà mọ́ kó tọ̀nà sí paradise lọ́la a fẹ́ ṣe mọ́ n tí o gbọ́dọ̀ wà lọ́kàn wa nìyẹn kí ìjà ebi kọ́ là ń jà nítorí akójà ebi ni àyẹn easy ebi wọ́n ti fún wa lóúnjẹ dẹ̀yà máa gbàgbé ìṣòro wa ó tún máa ṣẹlẹ̀ ní the next 10 years yẹn kọ́ so ìjà àti lọ ni lágbọ́dọ̀ wá sọ pé we want to go a ṣe mọ́ now Tinubu tẹ́ wá wà lórí oyè ń sìn òun ló máa ṣe ọ̀nà bá a ṣe máa lọ fún wa ní bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o so ó wà nínú ìdí tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò kí ń parọ́ mo wà lára àwọn tí ó tó support pé kí Tinubu jẹ ààrẹ ipe kó má jẹ́ pé ó máa bọ́ sọ́wọ́ Haúsá àwọn ará Fúlàní ó máa bọ́ sọ́wọ́ Ìgbò nítorí àwọn pé bí yóò jẹ́ ẹnìkan ni wọ́n máa jẹ́ ṣé ká tó bọ́ sọ́wọ́ Fúlàní ká tó máa sin àwọn Fúlàní lọ ni àbí kó bọ́ sọ́wọ́ àwọn Ìgbò tẹ́ pé àwọn náà sọ wá débi tí adé lè ní nílẹ̀ Nàìjíríà yẹn nílẹ̀ Yorùbá gan in particular so ó bẹ́tà kí ọkọ́ wà sọ́dọ̀ wa kí ọkọ́ àti àdá kó wà ní ọ̀dọ̀ wa ọwọ́ wa ló wà tá a bá jáde ọlọ́pàá ọwọ́ wa ló wà at least the hierarchy leadership ọwọ́ wa ló wà tájáde nísìnyí mi ò rò pé ẹgbẹ́ tókun tó jẹ́ policeman tó jẹ́ IG ọlọ́pàá a ní pé kán lọ gbé amọ̀tàn kán lọ wá fi pa àwọn ọmọ ìyá wọn ní Òṣogbo àbí ní Ṣàngó Ọ̀tà kò ní ṣẹlẹ̀ bọ̀ tó wá lọ pé Fúlàní ló wà ń bẹ̀ á kàn ní pé kò mọ̀ wá rí náà ẹ lọ pa wọ́n dànù jẹrẹ so ibi tí Tinubu ṣe wúlò nígbà àkótá wáyé nìyẹn nítorí pé kò lè máa treat wa bí
Hausa or Fulani or Igbo ṣe máa treat wa. So but we must stay on course nípa agitation wa, but ọ̀rọ̀ wa ò gbọ́dọ̀ jẹ́ pé protest ebi, no, a fẹ́ lọ ni. So otherwise, you know, the focus will be you know, I'm redirect the focus to somewhat into a fair. Into the fair ni pé a fẹ́ lọ ni, ìyẹn ló gbọ́dọ̀ jẹ́, ìyẹn ni protest láwọn èèyàn. That's the only protest I want to see on the street. Pé ebi ń pa wá, ìlú ò da ìlú lé, ìyẹn ò ṣe ní èmi rò pé mo pọ̀ lọ wá at this point. Ẹ ṣé gan, mo dánu dúró ná. Bàbá Ọláyínká ẹjọ ẹ ṣe sùúrù ìṣẹ́jú kan ẹjọ. Bàbá mi tán sọ̀rọ̀ tán nísìn, mo kọ kankan sínú chat, mo ní ẹni tí ebi ń pánú yàrá, tẹ ní ó mọ̀ pariwo síta pé ebi ń pa òun, kò síye wàásù tẹ lè pa fún ebi yẹn ni ó lè síta lójú street. Ibi tẹ ní kán máa lọ yẹn, tí pàṣán ebi bá ná yàn, kò ní sẹ́ni tó máa wàásù fún yàn téèyàn ó bọ̀ sójú títì, téèyàn ó máa sọ pé ebi ló ń pa mí, ẹjọ́ ẹ fún mi lóúnjẹ, because every human, èèyàn máa ní this nǹkan tó máa ń tìyàn síwájú pé kéèyàn survive. Ebi dẹ̀ ti ń pààyàn, ẹni kó má bọ̀ síta, inú ibi tẹ́ ẹ dẹ̀dẹ̀ mọ́ provide oúnjẹ fún láti jẹ, kò sígbà tí ò ní bọ́ síta. Ìyẹn ìkíní. Then ìkejì, nǹkan kan ló máa ń bẹ̀rẹ̀ nǹkan kan. Tẹ́ ẹ bá wo Yorùbá Nation náà, nǹkan kan ló mú bàbá olóyè Sunday Igboho tán fi join. Àwọn kan ti ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀, nǹkan kan ló propel àwọn náà bí tán wà, tán fi decide láti join, tẹ́ everybody fi ń gbé lọ. Nǹkan kan ni ó lead sí nǹkan kan. Tó bá jẹ́ pé ebi tó ń pa àwọn èèyàn ni ó jẹ́ kán bọ́ sórí street, tí ó wà lead sí demand tí gbogbo wa ti ń fẹnu sọ pọ̀, tí nǹkan tán fi bó ń kálukú lójú ó lè ká kúrò pé kò sí nǹkan kan nu Nàìjíríà yìí, best ni ká máa pariwo Yorùbá Nation. Tó bá jáǹgù yẹn ló fẹ́ gbà wọlé, èmi wò pé kán go ahead, kélédùmarè kó ràn wá lọ́wọ́. Tó bá pẹ́ áńgù ebi ni ó lé àwọn èèyàn bọ́ síta tójú wọn ò fi là, bọ́tẹ́ bá ní kán dákẹ́ sínú ilé, kán má sọ̀rọ̀, Elédùmarè ó ràn wá lọ́wọ́ ní ìdàkejì. Then bàbá Ọláyínká ẹ gbọ́ sókè nù. Bàbá mi ò sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́, wọ́n lè jáde ṣùgbọ́n ọ̀rọ̀ ẹbí kọ́nà náà máa pariwo. The protest must not be about hunger. Ebi ló máa jẹ́ the lead thing. Ebi ló ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà fi bọ́ sí street. Tá bá bọ́ street tán ni wó àwa tá a kàwé bíi tiyín lálẹ́ bẹ̀rẹ̀ sí educate àwọn èèyàn wípé eléyìí náà ẹ mú mọ́, eléyìí ẹ mú mọ́, EndSARS ẹ wo mọ́ ṣe bẹ̀rẹ̀. But over time, ńgbà tán máa gbé débì kan, wọ́n bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi nǹkan míì, wọ́n add ẹ̀ up pẹ̀lú ẹ̀, oríṣiríṣi demand míì wọ́n fi mọ́. Ohun kankan náà fi máa bẹ̀rẹ̀. Ebi ni trigger point lọ́wọ́lọ́wọ́ báyìí. Bọ́tẹ́ bákan ní kán má sọ̀rọ̀ nípa ebi, ó yẹ bọ́ síta lọ́ máa sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n máa tètè gbá wọn síbì kan ni, because kò ń ṣe unifying factor lọ́wọ́lọ́wọ́ báyìí ni ebi. Kán fi bọ́ síta, tán bá bọ́ síta, àwa láwà bẹ̀rẹ̀ sí encourage wọn pé ẹ ronú sọ́nà yìí, àti sọ lè fún yín tẹ́lẹ̀, ẹ padà wá sójú ọ̀nà Yorùbá Nation. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. Bàbá Ọláyínká ẹ gbóhùn sókè sà. Ẹ ṣeun, ṣe ẹ̀làbọ̀rú fún gbogbo wa nínú ìkànnì àwùjọ. Gbogbo àtọ́ àsórèwòrò fún bàbá wa. Ẹ ṣeun, ẹ kú ètò, kò ní bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá á wá sí ìmúṣẹ pẹ̀lú àṣẹ Elédùmarè àti àwọn tó nílẹ̀. Mo kí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ láti ní, mo kàn ní kí n dá sí ọ̀rọ̀ tí mo bá lẹ́nu ẹ̀yin bàbá mi ni. Àkọ́kọ́ náà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dúpẹ́ fún Ọlọ́run wípé ìjọba ìlú ìtànjẹ tó ń pè ní Nàìjíríà, ìlú jìbìtì yìí, ó bọ́ sí ọwọ́ ọmọ káàárọ̀ oòjíire. Torí pé àwa wà nínú ìlú yìí, a dẹ̀ wà níbẹ̀ lásán. A mọ nǹkan tí àwọn Fúlàní ṣe nínú ìjọba nígbà tí wọ́n ti wà ńbẹ̀. A dẹ̀ ti mọ ètò tí wọ́n ti ní nílẹ̀ fún Yorùbá kó tó di èní.
kó tó di 1914 tán fi jìbìtì tán fi lù wá pọ̀ tó ṣe wá di èmi torí pé díẹ̀díẹ̀ wọ́n fẹ́ run wá tán díẹ̀díẹ̀ wọ́n fẹ́ run Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn àwọn tí wọ́n ní Nàìjíríà gẹ́gẹ́ bí bàbá mi kan sọ lẹ́ẹ̀kan pé BBC British Business Center ní Nàìjíríà jẹ́ bó ṣe rí gangan nìyẹn ṣùgbọ́n lénìí ebi là ń pariwo àti ètò ààbò tí kò sí ṣùgbọ́n tó bá yẹ pé ọwọ́ ìjọba Fúlàní ni agbára wà ní mo fi dá yín lójú pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló máa ti sá kúrò nílùú Èkó tẹ́ rí yẹn torí a mọ̀ nǹkan tí wọ́n kó wọ inú ìlú Èkó tán tí ìráyè bẹ̀rẹ̀ operation tán rò pé ìjọba máa bọ́ sí àwọn lọ́wọ́ ṣùgbọ́n nígbà tí Yorùbá ò ní aṣíwájú òun ni ò jẹ́ kí ọmọ káàárọ̀ òjíire mọ̀ pé ewu ti wà lóko ló ń jẹ́ fún àwọn ní gbogbo ìpínlẹ̀. Orílẹ̀-èdè Yorùbá máa dúró tí mo bá rí àǹfààní àwọn tí wọ́n wo prógráàmù mi lórí ètò Igi Ọ̀pẹ àbáwọn tán bá ń tẹ̀lé mi lórí Facebook ẹ̀rí wípé gbogbo ètò mi ó dá lórí orílẹ̀-èdè Yorùbá máa dúró pẹ̀lú ẹ̀rí àti ìdí tó ṣe gbọdọ̀ rí bẹ́ẹ̀ tó dẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí àti ìgbìyànjú àti ìlàlọ́yẹ̀ tí gbogbo ẹ̀yin bàbá wa ti kọ́ wa gbogbo ẹ̀ ni a fi ojú sùn tí a dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá mi kan sọ lẹ́ẹ̀kan pé àwọn bloggers wa kí a lò wọ́n ẹ̀rí bí táwọn bloggers bá ti ní jẹun wọn ò ní dá yín lóhùn o àwọn tó ní program nínú wa àwọn ní kẹ́ẹ̀bẹ̀ kókókó báyìí la dẹ̀ rán fàdí tí àwọn tó bá ní bóyá TikTok náà ní o bóyá irú yìí táwa ń ṣe ní o bóyá tún ní ju irú yìí tá à ń ṣe lọ àwọn ní ẹ jẹ́ ká bẹ̀ tí ariwo kìíní bá ti ń dìde torí Nàìjíríà ò ní pẹ́ túká èmi ti ń sọ eléyìí sẹ́yìn kì í sọ̀rọ̀ 20 ọdún pé Nàìjíríà máa fọ́ torí ìdí dẹ̀ ni mo wá dúpẹ́ fún Elédùmarè wípé àwọn tí mi ò tiẹ̀ lérò lórí àwọn ọ̀rọ̀ tí mo takú tìpésẹ́ orílẹ̀-èdè Yorùbá máa dúró tí wọ́n bá mi sọ̀rọ̀ inú mi á máa dùn pé bí wọ́n ṣe tó nínú Nàìjíríà àwọn náà mọ̀ ó ti dá wọn lójú pé orílẹ̀-èdè Yorùbá máa dúró so ẹ dákun ẹ jẹ́ ká tẹra mọ́ torí pé tá a bá mọ ewu tó wà fún ọmọ káàárọ̀ òjíire nínú Nàìjíríà yìí àsìkò tí gbogbo wa lè dìde tá a lè bẹ̀rẹ̀ ariwo wa padà ẹ wo gbogbo àwọn tó wà ní diaspora nǹkan tán ṣe níbi ọdún 2 ọdún 3 sẹ́yìn ẹ má jẹ́ kó rẹ̀ wá tá a bá tún gbé padà lásìkò yìí torí àwọn ìjọba ilé yìí ò mọ ibi tí wọ́n ń lọ oníkálukú kan ń wọbẹ̀ ó ń kówó ni gẹ́gẹ́ bí program tí mo ṣe lẹ́yìn tí mo analyse tí mo yànnàná bọ́jẹ̀tì ètò ìṣúná owó Nàìjíríà tí mo dẹ̀ pé gbogbo àwọn èèyàn wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní òkè òkun tí àwọn èèyàn wà àwọn ìlú yẹn ò ní nírọ̀rùn kò sẹ́ni tó máa gbọ́ pé bá a ṣe ń pariwo pé bí ń pa wá tó yìí ìyà ń jẹ wá tó yìí kọ́ wá ní pé àwọn senators wọ́n fẹ́ kọ́ library ṣé library ló kàn nínú Nàìjíríà lásìkò tá a wà yìí wọ́n fẹ́ kọ́ car park ṣé car park ló kù nínú àsìkò tá a wà yìí wọ́n fẹ́ kọ́lé fún 5 president ṣé kọ́ kọ́lé fún 5 president nínú àsìkò tá a wà yìí wọ́n máa fi 2 million renovate ilé ẹ̀ l'Àbújá wọ́n á fi 3 billion wọ́n á fi renovate ilé ẹ̀ l'Ékòó wọ́n á fi 15 billion wọ́n á fi kọ́lé fún bẹ́ẹ̀ náà ní ti ààrẹ bẹ́ẹ̀ náà ní ti chief of staff bẹ́ẹ̀ náà ní tàwọn senators so àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn tí wọ́n bá gbọ́
òye tí ń yé oníkálukú pé Nàìjíríà ti tán, àwọn ìjọba yóò fẹ́ràn èèyàn kóníkálukú kó lọ ni. Tí ariwo ọdún 3 sí 3 àbọ̀ tí àwọn èèyàn wá ṣe pẹ̀lú ìnáwó àti ìnára tó bá tún lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ má jà tàn yín, àwọn tó wà nínú ìjọba gangan wọ́n ti mọ̀ pé Nàìjíríà máa tán. Bàbá mi kan dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo ọ̀nà tí ó bá máa gbà, torí nǹkan tèmi náà máa ń sọ nìyẹn, pé gbogbo ohun tí wọ́n bá máa ṣe torílẹ̀-èdè Yorùbá máa fi dìde ní ṣìṣe máa bá wọn tó máa fi ṣe. Mo dẹ̀ máa ń sọ kinní kan, èmi ò lágbọ́kànlé kan, ṣùgbọ́n mo ní àgbọ́kànlé nínú Elédùmarè àti àwọn irúnmọlẹ̀ tó dẹ̀ dá mi lójú wípé ní ọ̀nà tí orílẹ̀-èdè Yorùbá máa gbà dúró, tó máa gbà dúró, ó máa ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu. Ẹ jẹ́ kí a máa gbìyànjú ká má káàárẹ̀ ọkàn. Ẹ jẹ́ ká máa gbìyànjú ká má káàárẹ̀ ọkàn, ká máa tẹ̀síwájú. Kò ń ṣe nítorí èní, bẹ́ẹ̀ nítorí ọ̀la. Ibi tá a bá gbé dé, àwọn ọ̀ṣẹ́ bí 20 ọdún sẹ́yìn, 30 ọdún sẹ́yìn kò rí báyìí. Tẹ́ bá tiẹ̀ sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Yorùbá kan, àwọn èèyàn máa wò ní pé kí ló mì. Nígbà táwa sọ fún wọn pé Nàìjíríà máa pín ẹni, Nàìjíríà máa pín báwo, irú ọ̀rọ̀ ìṣòro nìyẹn, kí ló máa pín Nàìjíríà. 20 years after, Nàìjíríà ń pariwo pé òun máa ó ti ń pín bọ̀, ó ti ń pín bọ̀. Nígbà tó bá máa tún fi di sẹ́yìn, kò tiẹ̀ lè pé 5 years mọ́. Mo rọ gbogbo wa Elédùmarè tó láyé àtọ̀run, gbogbo ìkáwọ́ àti agbára tí Elédùmarè bá fún oníkálukú, ẹ jẹ́ ká máa lò ó kí orílẹ̀-èdè Yorùbá dúró. Torí pé nínú gbogbo orílẹ̀-èdè àgbáyé, ní tí mo mọ̀ ni mò ń sọ o, ní ìdélùú òyìnbó rí o. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí ìlú tí Elédùmarè kẹ́ tó orílẹ̀-èdè Yorùbá. Nínú gbogbo nǹkan ìní tí a fi ń ṣe ọrọ̀ ajé pátápátá, àwọn tí ẹ̀ tí mọ̀, àwọn tí ẹ̀ tí mọ̀, níbi tí ẹ̀ tí mọ̀ tí àwọn ọrọ̀ ajé tó orílẹ̀-èdè Yorùbá ṣe, tí àwọn tí wọ́n dẹ̀ lè ṣe tí Elédùmarè fún ọmọ káàárọ̀ oòjíire ní ọpọlọ káàkiri àgbálá ayé. Àwọn kan máa ń sọ pé ẹ bá gborílẹ̀-èdè Yorùbá tán, ṣe báwo olóṣèlú náà máa ṣe. Èmi máa ń sọ fún wọn o, kò lè sí olóṣèlú, àfẹ́ ìjọba ológun mọ́. Torí kò síbẹ̀ ṣe máa lo ìjọba ológun sẹ́yìn, àwọn Fúlàní náà máa pọ̀ jù síbẹ̀. Yorùbá ò ní gba ìjọba ológun, ibi tá a máa ẹ̀ǹjẹ̀ sí náà lájọ wà yìí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn nínú ìjọba, ní kẹ́ máa bá wọn sọ̀rọ̀, kán máa rántí ilé. Ẹ wo àwọn tó jí gbé ní Èkìtì, ẹ wo àwọn tó jí gbé ní ọba tí wọ́n pa ní Kwara. Láàárín ọ̀sẹ̀ kan síra wọn, àwọn ọlọ́pàá ti mú wọn ní ìtí ò tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Nítorí pé a mọ iyì ọmọ káàárọ̀ oòjíire tí Elédùmarè bá ní kán lo ọpọlọ àti ìmọ̀ tí Ọlọ́run fún wọn láti lè fi ṣe nǹkan. Ṣùgbọ́n Nàìjíríà gangan kò sí àdúrà tẹ́ lè gbà. Ìlú tó bá ti jẹ́ ègún, ní tó bá ti jẹ́ jìbìtì, ẹ lè ríre mú kúrò ń bẹ̀. Mo dẹ̀ máa ń sọ, wọ́n lè má gbà o. Wọn ò torí nǹkan kan amalgamate Nàìjíríà, torí Yorùbá ni wọ́n fi amalgamate Nàìjíríà. Torí wa ni wọ́n fi amalgamate Nàìjíríà. Nígbà tí àwọn nọ́ọ̀sì òsì tí ìdàgbà náà fi sún independence wa wọ 1960. Wọ́n lè gbéjọba lé àwọn tí wọ́n ti ń prepare kalẹ̀ wọ́n máa ṣe olórí fún wa. So ẹ lè rí nǹkan kan tó dáa tí Tinubu lè ṣe. Torí Nàìjíríà ò sí fún mẹ̀kúnnù, Nàìjíríà ò sí fún ìdàgbàsókè, Nàìjíríà ò sí fún ìlọsíwájú, Nàìjíríà ò sí fún kírọ̀rùn bá gbogbo aráàlú. Wọ́n kàn máa dáyọ àwọn kan tán máa rí Nàìjíríà lò. Níbi èyí kí n má gba àwọn èèyàn lásìkò, mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ o.
ẹ ṣe fún àǹfààní tẹ́ fún mi láti lè sọ̀rọ̀. Bàbá ẹ kú òun, ẹ kú òun. ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣeun, ẹ kú ìtanijí, ẹ kú ohùn, ẹ ṣeun gan. ẹjọ ta ni ó tún fẹ́ sọ̀rọ̀ kí àwọn náà kan gbóhùn sókè. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ bàbá, àfikún kékeré kan ni. Secretary of State ní UK ó ṣẹ̀ṣẹ̀ sign agreement pẹ̀lú Nàìjíríà ní fún investment. Tẹ́ bá mọ̀ túmọ̀ yẹn, ìgbà tí wọ́n rí i pé ìlú yẹn ti fẹ́ túká, they are panicking. The British government, they are panicking pé what can we do? Kẹ́mi Lúdíbọ̀ àbí nǹkan ọmọ Yorùbá ni, ṣùgbọ́n ó kàn jẹ́ Yorùbá fọ orúkọ ni, òyìnbó ló fẹ́. Òun ni Secretary of State for Trade and Industry ní UK. Tẹ́ bá lọ online ẹ rí ó ṣẹ̀ṣẹ̀ sign trade. Why now are they doing that? Tí wọ́n sign anything láti ọjọ́ ẹ̀. Ìgbà tó ń rí pé ìjẹ wọn ti fẹ́ bọ́, they are doing everything possible. Àwa ni kó má sú wa, kó má rẹ̀ wá. Ìjọba kan ò ní gba Yorùbá nation fún wa, àwa la máa gba nǹkan wa. Tá a bá determine pé n ta fẹ́ nìyẹn, kò sí bàbá ńlá anybody. Ẹ ṣeun. ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣeun gan. Gbogbo nǹkan tó ń ṣe lédè kúkúrú ni wọ́n protect ibi tán ti ń jẹ business venture wọn. Ó ní Nàìjíríà jẹ́ ibẹ̀ náà náà dẹ̀ ń protect. Torí gbogbo owó tán ń jí lọ́tún lósì ọ̀dọ̀ wọn náà náà lọ ń kó pamọ́ sí. ẹ ṣeun. Ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ kí wọ́n jọ kán gbóhùn sókè, kán mi agbóhùn wọn kán gbóhùn sókè. ẹ ṣeun. ìyáwó kò mú rí yín nulẹ̀, ẹ káàbọ̀. Bàbá èṣù, àbọ̀rúbọyè o, ògbólàtọ̀ yín o, mo kí yín o. ẹ ṣeun bàbá wa ọ̀rọ̀ inú igi ló ń sọ̀rọ̀. Mo kàn fẹ́ fi àfikún sí nǹkan tí ọ̀rọ̀ bàbá wa Ọláyínká, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà tí wọ́n sọ ní àìpẹ́. Ṣé rí, tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa ń sìn, ká fi wo bó ṣe lè affect àwa ní ilẹ̀ Nàìjíríà, especially ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wo àwọn Mali, Senegal, Congo, ká wo àwọn internal issue táwọn náà ń dì pẹ̀lú ìsìn. Senegal, àwọn èèyàn wọn tú síta, wọn tú yáyà wípé àwọn ò fẹ́ ìjọba tí ó ń jọba lórí àwọn nílùú àwọn ń sìn, pé àwọn fẹ́ gba òmìnira ara wọn. Tẹ́ bá dẹ̀ wo àwọn nǹkan tí ibi tán ti ń protest, wọ́n ń lọ sí embassy America, wọ́n ń lọ sí embassy France, wọ́n ń lọ sí embassy àwọn tó ń lérò wípé àwọn gangan ní ibi tí ìtọpinpin ìyà wọn tó ti ń wá. Wọ́n dẹ̀ ń béèrè ẹ̀tọ́ wọn. Èmi ò mọ ethnic makeup Senegal, bóyá àwọn náà ní bí Yorùbá àti Hausa àti Igbo ti tiwọn táwọn náà ń dì pẹ̀lú. Àmọ́ wọ́n jáde, wọ́n tú yà pé ìyà ń jẹ àwọn. Àwọn dẹ̀ mọ ibi tí wàhálà wọn ti wá. Tó ní àwọn ti fẹ́ kí wàhálà yẹn kó disappear. Wọ́n dẹ̀ wà ní street. Táwa náà bá wá wò ó, àwọn oríṣiríṣi country náà la tún lè tún mú ní àgbáyé náà, tó yẹ pé ọ̀rọ̀ currency tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ àwọn náà ní nǹkan tí ó ń jẹ wọ́n nínú, tó ń jẹ́ kán jáde láti fi ẹ̀rúnú wọn hàn. Àmọ́ ọ̀rọ̀ ti Nàìjíríà, bọ́n ṣe mú wa, bí bàbá wa ṣe sọ pé àwa Yorùbá gangan ni wọ́n fẹ́ káwọ́ wa sókè, wọ́n fẹ́ káwọ́ wa sísàlẹ̀, pé kán mú wa sí abẹ́ kí n kankan ló jẹ́ kán organize Nàìjíríà bọ́n ṣe organize ẹ̀. So tá a bá wá wò bẹ́ẹ̀, bí bó ṣe yẹ ká máa múra wa, ká máa di ara wa, a lè sọ Yorùbá dáadáa, ó ń jẹ́ kí inú bí mi, kò jẹ́ kí n lè express nǹkan tí mo ń rò lórùn mi dáadáa. Ẹ jẹ́ kí n padà lọ, tí n bá padà wá máa ṣe organize, tí máa ṣe gbọ́dọ̀ kalẹ̀. Ẹ máa kò gbọ́kọ̀ kan sí i, torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tí
gbogbo èèyàn fẹ́ gbọ́ ni ẹjọ́ ẹ máa tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ilé o ẹjọ́ ẹ jẹ́ kó lè yé wa dáadáa ẹjọ́. Give me 1 minute, please. Gbogbo àti approve ẹ ṣé gan sir, ẹ ṣé gan. So if we look at what is happening around us, that Senegal and all these other countries, that are international events that is also influencing the way people are responding to their government. So if we look at our own state and say, look, do we have enough evidence to say no, it's time? But is the idea that that constitutes us somehow, but also that we also have to show our legitimacy by stand for truth and justice for other government. Especially to our own benefit. So whatever we can do within our own sphere of influence, let's try and do it to prepare our people for the opportunity. Not that we, Nigeria Loma forward is already showing. Our North, they cannot take Yoruba presidency for long, or any president from the side, especially Yoruba. We can see what TINUBU is already doing. It's already moving some institution back to the southwest, to the south. Is in preparation to what might likely be coming. So again, la antin concern kama kati diraja, but again kama concern. Let our bloggers be bringing all the injustices. Investigate. That is a powerful move by TINUBU, because it's trying to show them that this is your injustice. Let's catalog it for you so that our people are minority where we are coming from. So, how do we articulate our stance? BT APC don't pacify Abiola to say, let's give them June 12 and recognize it as a holiday that he did it. APC lo fún wa láti pacify Yoruba ni, and that kind of weaken our Yoruba nation advocacy during that time. But it's a smart move. So I need chances in to reorganize ourselves to say we'll be ready for Yoruba nation when the opportunity comes. The opportunity is already here. Yoruba, this is time to show our new show. This is the time to unite ourselves across our culture and our language for what is coming. Boy, ṣiṣẹ́ bàbá. Àbọ̀ ìbọn ṣiṣẹ́ ò ẹ kú ohun. Ẹ kalẹ̀ o, mo ṣẹlẹ̀ bọ́ ṣiṣẹ́. Gbogbo àtọ́sí. Ẹ̀yin bàbá, ẹ ṣé bàbá. Ní nǹkan tẹ́mi kọ́ rí láti sọ sọ́rọ̀ yìí ni pé this man tá à ń pè ní Tinubu, president wa yìí, ó disappoint Yorùbá gan. Ó disappoint wa gan in the sense that nǹkan tá expect kọ́ la bá. To be serious speaking, mo ò ní sọ nǹkan tí mo bá mọ̀ nípa ẹ̀. Nàìjíríà ti bàjẹ́ gan o. Nàìjíríà yìí ti bàjẹ́ gan. And by time before the presidential election, tí olóyè Sunday Igboho tí wọ́n sọ pé kò ní sí presidential election nílẹ̀ Yorùbá, bàbá yìí wá síta ó ní kó jẹ́ kóun ṣe tòun ná, in the aspect pé bí everybody believe pé fine, tí ó bá débẹ̀ náà Yorùbá máa gbádùn. Ìyà ń jẹ everybody gan nílẹ̀ Yorùbá, not even ilẹ̀ Yorùbá nìkan, gbogbo Nàìjíríà. Mo gbọ́ last 2 weeks Monday kọ́ ni president give speech. Ó ń sọ̀rọ̀ pé òun rí pé bí epo ṣe wọ́n ní every other thing náà wọ́n Nàìjíríà, but òun ò pé kí alternative wà fún wa, but I'm sorry to say there isn't any alternative lẹ́nu president Nàìjíríà.
mo wà pẹ̀lú àwọn àgbàlagbà kan ń jẹta mo sọ pé nǹkan tó ṣe president wọn ní kò lè jẹ́ wọn ní kò sí bẹ́ẹ̀ láéláé ìfọ́ ẹnìkan wá post ẹ̀ sí Twitter lẹ́nìí mo wá save ẹ̀ mo wá send ẹ̀ sí bàbá yẹn WhatsApp pé mo send ẹ̀ sí bàbá yẹn WhatsApp mo bí abẹ́ after 2 hours mo ní kò sí kò WhatsApp ẹ̀ mo láti pèlè ìfẹ́ pé bàbá ẹ wo WhatsApp mo send ẹ̀ kan sí bàbá yẹn ó wò kò lè pè mí padà tí ọ̀rọ̀ Nàìjíríà bá lé tí kò bá yé president wa mọ́ better things ni pé ìdíjà kò yẹ ká pín kí Yorùbá nation lọ ń lò ẹ̀ káwọn Biafra lọ káwọn Hausa náà dá dúró káwọn pé there's no kò sí nǹkan tó ń pè ní Nàìjíríà mọ́ ó máa dá cement ti di 10,000 naira lénìí l'Abuja wọn ra a bag of cement ní 15,000 naira kí ló dé láàrin mo sanwó 50 bag of cement fún ẹnìkan ní is not last 2 weeks ní at the rate of 7,000 naira ìgbà tí mo tó máa dé ọ̀kejì tí mo fẹ́ lọ kó cement mi láàárọ̀ ó pè mí pé pé cement ó ṣe lé 500 naira I was like are you kidding me tí mo sanwó sílẹ̀ fún látànà tí bá ti kó látànà yẹn ńkọ́ mo ní kí n bá ṣe sí ó ní máa sọ 5,000 naira kún 50 bags ẹ̀ mo ní ó máa dà kó refund mi tí mo expect pé bá dé depot ó yẹ kí lè rí lẹ́tà price àṣé mo ń pa ọ̀tàn ra mi ni mo rí depot fúnra mi ní last week Monday tó kọjá yìí Monday tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí mo rí ní depot ní 7,003 mo wá ní blog pé kán fún mi ní 130 bags wọ́n ní kò sí nílẹ̀ ń gbé ó máa tó Tuesday àbí Wednesday kó tó wà nílẹ̀ ọ̀dà ṣé kí n sanwó sílẹ̀ kán calculate 7,003 yẹn fún mi times 130 bag wọ́n ní kí n má sanwó sílẹ̀ pé tó bá ti wà nílẹ̀ àwọn máa pè mí pé tó bá wà nílẹ̀ lọ́ máa ta fún mi dèní mò ń pè wọ́n depot wọn gbé call mi ìgbà tí wọ́n lọ wo price ẹ̀ online 8,200 ní Dangote cement per bag láti depot àwọn àtà tó ń ta àwọn vendor wọn ti ń ta ní 9,000 10,000 Nàìjíríà move Nàìjíríà tẹ̀ ọ̀hún kò máa bàbá wa àgbẹ̀gbọ̀n wa yìí ó dójú tọ̀ ọmọ Yorùbá gan tí ọ̀rọ̀ Nàìjíríà bá yé mọ́ kó rọra lọ resign I think that would be the best thing kó pín Nàìjíríà kó lọ ń lò ẹ̀ gbogbo ń wo issue délégí wà fún ìyáde yẹn nǹkan tí Nàìjíríà nílò ẹ̀kọ́ nìyẹn everybody ń suffer ebi ń pa everybody ní Nàìjíríà sí lọ́wọ́ yìí a lè má bábà yìí lọ wọ́n ń pariwo àwa ló kàn ẹlòmíì sì wọ́n tẹ̀ sí sọ Yorùbá lẹ́nu nàìyín ló kàn so mo ṣe làbọ̀ ṣíṣe o èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ jù báyẹn lọ for now I think tí Nàìjíríà bá ti lè work mọ́ kó lọ ń lò ẹ̀ I think that would be the best thing. mo kí gbogbo wa nílé bàbá wa ẹ ṣeun gan ẹ kú ohun bàbá ọ̀jẹ̀ ẹ ṣe sùúrù ẹ̀jọ̀ ó wà kórí ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí lálẹ́ ni wípé ṣé bàbá Tinubu ni a máa nù ní ọ̀gọ ẹnu sọ́tún ni àbí sósì fún gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lósì ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni ọ̀rọ̀ tí à ń mú sọ̀rọ̀ ní alẹ́ yìí bàbá wa ilé gbóhùn sókè báyẹn. ẹ káàsán àbí ẹ káàárọ̀ ẹ kú wájú ẹ jẹ́ yẹ kí n padà something distract ẹ má bínú ẹ jẹ́ dáríjì máa padà something mo ní láti attend to I'll come back. àbọ̀rúbọyọ̀. àbọ̀ ìbọn ṣíṣe o. àmọ́ kí gbogbo nílé bàbá ọmọ irun mọ̀lẹ́ ilé gbóhùn sókè ẹ káàbọ̀. mo kí gbogbo nílé o mo kí àwọn ìyá mi tó wà nílé mo dẹ̀ kí àwọn bàbá ilé tó wà nílé mo kí àwọn olùwò tó wà nílé. èmi fẹ́ sọ̀rọ̀ lórí topic yẹn mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ibi tá a divert sí níbi tá a divert sí pé mistake tí nationalist máa ṣe ní government yìí nìkan máa ní pity fún present government
Yorùbá nationalist tó máa ń feel pé ọmọ wa ló wà ń bẹ̀ ká má ṣe bí eléyìí ká má ṣe bí eléyìí after 8 years kí government tó tún lè wálẹ̀ Yorùbá ó lè tó 20 years. So kí lèmi try láti sọ ni pé tó bá jẹ́ 10% ni agitation wa tẹ́lẹ̀ now ló yẹ kó up to 60%. Tí agitation yẹn bá jẹ́ 10% tẹ́lẹ̀ pé ìgbà tí Buhari wà ń bẹ̀ a rí gbogbo ẹ̀ ìgbà tọ́mọ wa wà ń bẹ̀ ó yẹ kó worth 60% because tí voice wa ò bá loud this time around. Sorry. Hello. Ẹ jọ̀ọ́ ẹ má bínú bóyá ó dàbí ibi tí mo sọ dé ni pé tí voice wa ò bá loud ní period yìí tí anything bá ṣe Tinubu lọ́la tí a bá gbé mic dání saboteur ni wá ní Nàìjíríà wọ́n dẹ̀ máa crush wa with anything pẹ̀lú gbogbo nǹkan tí Nigerian government bá ní wọ́n máa ní láti fi crush but this time around ta ní leverage láti sọ what is important nǹkan tó real nǹkan tí ó wà feasible nǹkan tó possible tí ó dẹ̀ máa le fún láti gbé gunboat sí wa lọ́rùn àbí láti pa wá àwọn èèyàn ẹni táìmì lọ ẹ ká lè sọ̀rọ̀. Tá bá ń pìtì aṣáájú pé aṣáájú toró jẹ́ ọmọ wa ni gbogbo nǹkan tó ní ọdún mẹ́jọ tí ò certain òṣèlú Nàìjíríà gbogbo nǹkan tó ready láti ṣe ò gbúdọ̀ ju ọdún méjì sọdún méjì àbọ̀ tó bá máa pé ọdún méjì àbọ̀ regrouping máa wà ní Nàìjíríà olóṣèlú lèmi èyí dẹ̀ ṣe pé olóṣèlú mú understand ẹ̀ dáadáa tí mo bá àwọn àgbà jẹ ni tí regrouping bá wà ní Nàìjíríà kò ṣọ́ọ̀pù bá lọ second term tẹ bá wo bí election yìí ṣe lọ second term ẹ̀ ò ṣọ́ọ̀ so táwa nationalist tẹ bá wá dúró pé ọmọ wa ló wà ń bẹ̀ báyìí ká fọgbọ́n ṣe kó ṣe dáadáa nǹkan tá a mọ̀ pé kò lè dá ká dúró lórí ẹ̀ o tí a bá ń bẹ̀rù wípé nítorí torí gọ́ọ̀mẹ̀ntì torí pé ìgbà kan wọn á bẹ̀rù ìjọba kan má lọ label wa ní terrorist organization simple àwọn tó bá wà ní àjò wọ́n lè máa request fún Yorùbá nation àwọn tó bá wà nílé kọ́ máa request fún regional system kẹ́ni wá dẹ̀ ṣọ̀kan lórí ẹ̀ regional system no going back because regional system yẹn tẹ́kọ̀ wá bá tiẹ̀ tẹ́ni wá bá papọ̀ lórí regional system bí a ṣe ní àwòsí mẹ́gbà tá a sàn àmọ́ kankan àti gbogbo anything regional system làwọn bàbá wa sì jòkó lé lórí ni wọ́n dúró náà ṣe meeting ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ ni independent wa dálé lórí báwo la ṣe wá bára wa ní unitary system so tí gbogbo wa bá dúró pé either of the two either kí a ní nation tiwa or ká padà sí ìpilẹ̀ṣẹ̀ ibi tí a ti ń bọ̀ òun ló lè gbé wa o òun ni mo fẹ́ sọ òun yẹn ní nǹkan tí mo fẹ́ sọ pé effort wa as a Yorùbá nationalist time mi ló yẹ kó time 6 sí nǹkan tí a ti ń ṣe tẹ́lẹ̀ nípa pé ṣé Tinubu ni ó jẹ̀bi nǹkan tó ṣẹlẹ̀ yìí mo lè mú lọ́nà méjì mo ti wà ní school of thought ẹ̀ I'm a politician mo ti serve lọ́ndà ẹ̀ mo ti ṣe many things tí mo ti ṣe màá ní kì í ṣe òun ni problem Nàìjíríà tàwa lẹ́nu but kẹ́tù fọgbọ́n wo Tinubu is part of elite for the past 30 years and APC government á lọ kò ṣẹ̀yìn Tinubu o and kì í ṣe pé bẹ́ẹ̀ ni àárín nǹkan kan gbà ní ọdún mẹ́jọ Buhari tó bá ní wọ́n ń pín nǹkan àárín nǹkan gbà dáadáa but kí la bá bọ̀ nǹkan tá a gbà ìjà la bá ń bẹ̀ so kí ni mò ń try láti sọ ni pé tá a bá fojú inú wò ìjọba Buhari leader ni Tinubu o leader ẹgbẹ́ tó gbé Buhari wọlé ni
so tá a bá wò pé èmi sọ ilé nítorí pé mo wò pé bóyá mo ń wo pé nítorí yàrá tá a wà nítorí ibi tá a wà tí a ti ń sọ̀rọ̀ ló jẹ́ kí n máa sọ ilé àìmọye nǹkan tíyàn lè sọ bọ́ tíyàn bá ní pé kóun ṣẹ́nu kù pé ṣé kì í ṣẹ̀bi ẹ̀ náà kò sí gọ́ọ̀mẹ̀ntì kò wọ́n pátì wọ́n ṣe gbá kan wọ́n ṣe àwo kan wọ́n ṣe kò mọ̀ nípa ẹ̀ èmi á ní selfish interest ń pa wá nílùú yìí selfish interest and sálàbò ní nàìjíríà gbogbo ethnic group tó wà níbẹ̀ ló mọ̀ olúkálùkù ń kó anything tó bá wù ní tí ò bá ti sí corruption báyìí corruption bọ̀ tí ò bá ti sí sabotua ní gọ́ọ̀mẹ̀ntì sabotua ń bọ̀ ẹ fún wọn ní ọdún mẹ́ta so kí lèmi wá ń tẹ̀ láti sọ ní pé ẹ má jẹ́ kí nationalist wò lẹ́ẹ̀mejì kan tó sòótọ́ ọ̀rọ̀ ẹ má jẹ́ kí nationalist di politician game of politics di different ó yàtọ̀ pátápátá sí gbogbo bá ṣe máa ń ronú bí game of politics yàtọ̀ a wà nínú politics wọ́n máa bú aṣáájú báyìí wọ́n á gbé máìkì sí ẹnu wọn wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ nǹkan míì ní ìta gbogbo nǹkan tẹ́ rò pé ó ń ṣẹlẹ̀ kò sí èyí tí wọ́n mọ̀ o olúkálùkù ń kó èyí tó bá lè kó ni kí ni mo fi ń sọ eléyìí ni pé àwa tó bá ti believe pé a fẹ́ join nationalist ká join tá a bá fẹ́ join yorùbá nationalist ká ṣe yorùbá nationalist purely àwọn tó bá fẹ́ join politics because nàìjíríà la ṣe wà ẹ jẹ́ ká encourage wọn fún kó máa request fún regional politics problem ẹ gbogbo wa ń sọ pé problem wà kò síjọ́ tó dì tí mo máa request vote ní Sokoto tẹ́rù ò ní bà mí láti máa sọ̀rọ̀ kò sí tó dà tí mo mọ̀ pé tó bá ti di ọ̀la o mo fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè máa request vote nílẹ̀ Ìgbò tí mi ò ní ṣọ́ policy tí mo fẹ́ ṣe ní state mi ṣe gbogbo àwọn ìbò Awólọ́wọ̀ tó jẹ́ federal 1979 ni o gbogbo ìgbà tí Awólọ́wọ̀ ṣe gàlàgìlì gbogbo ìbò ẹ̀ òde Ìbàdàn o bí ìbò rep àdúgbò ẹ̀ ó máa jẹ́ kíyàn lè sọ̀rọ̀ tíyàn bá mọ̀ pé ìbò òun o àwọn èèyàn míì ló máa dìtámì ẹ̀ á jẹ́ kí èèyàn lè sọ ọ̀rọ̀ á jẹ́ kíyàn lè ní ìfẹ́ àwọn èèyàn ẹ̀ yẹn bọ́ tí n bá ti ń rò pé tó bá di ọ̀la máa need election ní Màdúgùrí ọmọ Màdúgùrí tó bá ń tẹ èèyàn mi mọ́lẹ̀ tí mo mọ̀ pé èrò pọ̀ bó fi ń sọ̀rọ̀ ni o èrò pọ̀ ní Màdúgùrí ju àdúgbò mi lọ màá tẹ̀ jẹ́jẹ́ fún un ara nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lélẹ̀ so mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ má jẹ́ ká pé ọ̀rọ̀ sọ tó bá ti di ọ̀rọ̀ politics Nàìjíríà àbí tó bá ti di ọ̀rọ̀ pé a fẹ́ bá èèyàn wa sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ibi tí à ń lọ ní kẹjẹ́ ká máa sọ̀rọ̀ lé lórí o tí àwọn tó bá wà Nàìjíríà bá lẹ́nu ẹ̀ àwọn tó bá wà láàbúrò ẹ̀ jẹ́ kan gbé lórí tí àwọn tó bá dẹ̀ wà Nàìjíríà tó bá ń ṣòṣèlú regional politics kò sí nǹkan tó dáa tó láyè ẹ rí i pé tí wọ́n bá ti kúrò tí wọ́n bá ti wà ages nígbà míì tí wọ́n bá ti kúrò di senate tí wọ́n bá ti wà ages ẹ lọ máa bá àwọn leader wọn ẹ rí i pé tóun wọn máa ń yàtọ̀ reason is wọn request the vote wọn dẹ̀ ronú vote àbí wọn ronú clearance láti senate tó combine north and south mọ́ so èyí tí bàbá wa Àkàrà sọ fine ó wà okay ó ṣe but mo ti rí olóṣèlú pọ́nbélé lèmi èmi ò ń jẹ pé bóyá òṣèlú tí ì ń ṣe pé bóyá abẹ́lé mo dẹ̀ mọ̀ mo mọ̀ nípa many things ni mo mọ̀ nípa òṣèlú Nàìjíríà gbogbo àmì tá a bá ń sọ̀rọ̀ òṣèlú social media ó tún yàtọ̀ pátápátá sí òṣèlú tí à ń sọ ní Nàìjíríà so mo bẹ̀ àwọn tó bá ní ẹ̀mí Yorùbá nationalist kó má bá wọn dá sóṣèlú Nàìjíríà tó bá dẹ̀ máa dá sí òṣèlú Nàìjíríà kó bá wọn rò pé bóyá wọ́n fẹ́ lọ sí rep or
or state assembly but tán bá lè dá sí òṣèlú nàìjíríà pé ó máa kàn wá ó dìgbà wa ó ṣe kíní kan kò ń lọ bẹ́ẹ̀ o kò kí ń lọ bẹ́ẹ̀ o nǹkan tí wọ́n ń sọ ń ta yàtọ̀ sí nǹkan tó ń sọ nínú ilé o so mo kàn ń gbogbo eléyìí tí mò ń sọ yìí mò ń try láti rọ̀ wá pé nǹkan tí a mọ̀ tí a wà convince nínú ẹ̀ tí a rò pé eléyìí tó dáa fún ìran wa àwọn tó tún wà níbi tá a sọ pé ó ń jì yìí kọ́lọ́n jẹ́ kí wọ́n lè jí kán lè ká lè kó àwọn ọmọ lẹ́yìn ni àwọn ìran tó ń bọ̀ tí wà bá ní solid foundation àwọn ò tiẹ̀ àwọn tó ń pè ní Gen Z àwọn ò tiẹ̀ ní àwọn yẹn wọn ò tiẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ Yorùbá nínú ọ̀rọ̀ wọn 95% Gen Z Nàìjíríà ni wọn mọ̀ nípa Yorùbá so tí a bá wá ń dance fún wọn fún àwọn politicians tí a enlighten government wa tó wà ń bẹ̀ tí àwọn tó ń bọ̀ tí ọ̀rọ̀ tá à ń sọ tí wọ́n ń gbọ́ lẹ́nu wa tí kò kí ń yé wọn tí àjẹ́ kó máa yé wọn tá a fi 8 years dáàbò bo èèyàn wa àwọn tó jẹ́ 20s yẹn wá ti máa 28 so by that time ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ní wá tún yé wọn mọ́ rárá àìmọye nǹkan tó ń sọ tó yẹ pé kò kí ń yé àwọn èèyàn tó bá analyze issue ní bíi báyìí tó bá analyze issue tí n bá tan iPod mi tí àwọn èèyàn wà nílé tó ń gbọ́ ẹlòmíì á máa wò bíi pé wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò ní another planet ni èyí ṣọ̀rọ̀ ìṣẹ̀ṣe mo tún sọ yìí o issues analyzing of issue bí ìlú ṣe ń ràn àwọn tí mo dẹ̀ ń sọ yìí kì í ṣe àwọn tó nípò tó lè jẹ́ pé ó nípò because ìgbà míì ẹ máa wọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ẹ̀yin náà tún wọ bí kẹ́ gbọ́rọ̀ so mo bẹ̀ àbá àkàrà ọmọ wa ní Tinubu lóòótọ́ o àwọn aráàlú wọ́n yàtọ̀ o àwọn nationalist tó yẹ kí wọ́n di ọ̀rọ̀ Yorùbá nation mú wọ́n yàtọ̀ o tán bá fi òṣèlú tọ́ wọn lẹ́nu wò àbí tán bá wọnú òṣèlú kò kí ń ṣe padà o kò kí ń ṣe padà so ẹ jọ̀ọ́ Tinubu ọmọ wa ní lóòótọ́ ọmọ wa bó ṣe jọ́ ọmọ wa tó tá a bá wà ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gbogbo àwọn tó wà Nàìjíríà gbára gbogbo èèyàn kò sẹ́ni tó wà Nàìjíríà tó sọ pé ó rọ́ọ̀sì kò sẹ́nìkan tó wà Nàìjíríà tó lórọ́ọ̀sì tá a bá tún sọ pé iṣẹ́ tíyàn bá bẹ̀bẹ̀ gbà àbí iṣẹ́ tíyàn bá ti plan fún tí ó bá dá Tinubu lójú tó bá dá lójú ẹ jẹ́ kó start a probe government Buhari 19 trillion naira no print within 3 to 4 years owó yẹn 19 trillion naira yẹn ó ti wà lọ́wọ́ àwọn tó kówó yẹn jẹ kò sí dọ́là tẹ gbé sínú system wọ́n fowó yẹn mọ̀pù ẹ̀ tíyàn bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló yẹ kó ṣe bó yẹ kó probe last administration ni ó yẹ kó probe last administration ni so kò sóyè tẹ gbé wọnú economy tẹ gbé dọ́là wọlé wọ́n ní náírà ẹ̀ láti mọ̀pù ẹ̀ ìṣe pé wọ́n mọ̀pù ẹ̀ sí báńkì wọ́n mọ̀pù ẹ̀ sí abẹ́ bed sínú latrine so ìjọ wo la fẹ́ ṣe yẹn dà so tá a bá ní pé ṣé ẹ̀bi ẹ̀ ní nípa tọ́pìkì yẹn ẹ̀bi ẹni tó bá àsìkò aṣáájú náà sọ wá àṣọ àsìkò ẹlòmíì o ìgbà Buhari tún ti lọ o òun ló wá máa sọ nǹkan tí Buhari ṣe òun ló máa sọ pé nǹkan báyìí ni Buhari ṣe nǹkan báyìí ló bàlú ìjẹ́ òun ló máa wá try láti make àwọn aráàlú sáyé ara ẹ̀ ń ṣe pé láti make àwọn elite the more tó bá ṣe pàpà romance elite ó yá oko 10 trillion oko 1 trillion ó yá mú 10 billion mú 120 billion wá kò sí o kò lè work o so tá a bá wò pé kì í ṣẹ̀bi ẹ̀bi táwa ni ẹlòmíì ò lè dúró ládùúgbò mọ́ nítorí pé
ó wá interest pé kọ́mọ wa débẹ̀ tọ́mọ wa bá dé débẹ̀ nǹkan tọ́mọ wa fún náà ní bravery and akíkanjú náà ẹ jẹ́ kó wà bravery yẹn ká tó máa support ẹ̀ níṣẹ́ pé kó wá máa ká máa fọwọ́ tẹ àwọn kan pé níṣẹ́ ibi tán lè lọ ká máa ní kì í ṣe ẹbí ẹ̀ ní o ẹbí ẹ̀ ní o tó bá propu tó bá le jù fi Buhari sílẹ̀ àwọn tó gbogbo àwọn tó kówó jẹ láyé ẹ bẹ̀rẹ̀ sí list òye tán kó gbogbo àwọn ọmọ wa tó wà ń bẹ̀ náà ẹ bẹ̀rẹ̀ sí list òye tán kó tó bá ṣe yẹn gbogbo èèyàn máa understand àwọn àtàjẹ Yorùbá nationalist á máa understand it but ẹ bá wò pé nǹkan ṣàṣìkò sílẹ̀ pé mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe mo ní àwọn partner kan tó fẹ́ wá kò sí partner kan tó ń bọ̀ ó máa worse sí ni o gbogbo eléyìí tá a ṣe ń rí fíìmù ni o tó bá máa ti wọ 2-3 years tẹ́lẹ̀kṣọ̀n ń bọ̀ tẹ́lẹ̀kṣọ̀n bá ti ń dé báyìí wọ́n á kọ promax ni o promax ló máa jẹ́ at that time because wọ́n bá gbówó election sílẹ̀ gbówó election bá dé ọ̀dọ̀ leader 1 billion leader ti ní 500 million nìyẹn àtúgbè sísàlẹ̀ gbogbo wọn bọ́n ṣe máa ṣàṣàṣà tó fi máa dọ́dọ̀ masses ní 2,000 nìyẹn tó bá dẹ̀ fẹ́ gbogbo plan ni ló wá fẹ́ raise billionaire ní Yorùbá extraction báyìí táwọn náà bá tún débẹ̀ wọ́n tún máa raise trillionaire extraction tiwọn so ó bẹ́tà nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kólúkálukú rí i pé kò lè work tọ́mọ ní oyún bá ti mọ̀ pé nkíní ò lè work tí gbogbo wa ti ń rí i pé kò lè work gbogbo àwọn tó ń sọ pé state policing ò lè pé kò possible Nàìjíríà kò possible gbogbo wọn ló ti support ẹ̀ because wọ́n ti rí i pé kò lè work so tọ́ gbogbo èèyàn bá ti rí i pé kò lè work bá ṣe wọ́n gbé Jesus Christ àbí Allah tí wọ́n believe nínú ẹ̀ wá bẹ̀ kò lè work as far as tó bá ti lè ní tribe tó ti wá ní Nàìjíríà as far as tó bá so kí Yorùbá nationalists kọ́ máa fọ̀ sí tribal politics because tó bá ti lè fọ̀ fún tribal politics for 4 years èèyàn onílẹ́nu ọ̀rọ̀ mọ́ tó bá di after Tinubu kò ní sọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́ nìyẹn kò sí ọ̀rọ̀ kò sí nǹkan tẹ́ lè sọ mọ́ kò ọ̀rọ̀ òdùn lẹ́nu olúwa ẹ̀ mọ́ nìyẹn bọ̀ tó yàn mọ̀ pọ̀ mọ̀ òun ló wà ń bẹ tí yàn ń fi hàn báyìí pé nǹkan báyìí nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ rally tún ń lọ gbogbo ẹ̀ ń lọ ìgbà yẹn náà máa jòkó pé kí la lè ṣe the worst ni kọ́ máa ní àwọn ò lè balkanize Nàìjíríà kó olúkálùkù padà sí regional system everybody mọ̀ pé ibi tí bàbá padà sí regional system kò sí bó ṣe lè wó kò sí bó ṣe lè worst ètò eléyìí olúkálùkù máa protect wealth kò sẹ́ni tó protect wealth Nàìjíríà for now kò sí mechanism tó fi protect wealth Nàìjíríà kò sí anybody tó protect wealth Nàìjíríà the only thing tí yàn lè ṣe ni pé loot the more tó bá ṣe loot the more ni òfin máa ní ló ṣe máa lè escape tó bá loot 1 trillion torí 120 billion gbé sílẹ̀ tó dẹ̀ wọnú pépà tó dẹ̀ ní don't see more owó tó sì kù yẹn 800 billion tó sì kù yẹn òun mo sì máa fi control election next election so nípa dọ́là kò sí gbogbo àwọn owó ló ń ṣe Burundi ṣe ìlú wo ni another currency ti ya yẹ̀yẹ́ bíi Nàìjíríà. ẹ jọ̀ọ́ ẹ má bínú nǹkan tèmi ní láti sọ nìyẹn so àbọrú àbọyè àbọ̀ ṣíṣe. gbogbo àtọ́ bàbá mi. Okay, go ahead, Mao. Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo lé o. Àfikún ni ọ̀rọ̀ tèmi máa fẹ́ jẹ́ pé bóyá bàbá Tinubu ṣé ẹ̀bi wọn ni àbí ẹ̀bi wọn kọ́ ọmọ dára ti tèmi a lè sọ pé ẹ̀bi wọn náà ni pátápátá
ṣùgbọ́n wọ́n ti wà ńbẹ̀ náà tẹ́lẹ̀ kó tó dé ìsìn. Politics kẹ̀dẹ̀ rèé, ó wọnú gan, ó jìn gan. Nísìnyìí mo rí pé àwọn míì máa ní bàbá yẹn ń gbìyànjú, wọ́n ń ṣe pé kó dáa fáwọn ọmọ Yorùbá, wọ́n ń gbìyànjú ara wọn. Politics strategy ni. Tán bá fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́, kí wọ́n lo agbára tí wọ́n ní láti jẹ́ kí Yorùbá nation dúró. Nǹkan tá lè fi mọ̀ pé ti Yorùbá ni wọ́n ń ṣe nìyẹn. Wọ́n ti wà nínú politics tipẹ́ now. Ijọ́ wo mo rí fídíò tán ní Àjàlẹ̀ wà ní Aton, táwọn èèyàn pààyàn síbẹ̀. Ṣèbí àwọn náà ti wà nínú government tẹ́lẹ̀, nínú ìlú kan, ká lọ́ lórí, kán má mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Nàìjíríà, especially Yorùbá, sentiment ti máa ń pọ̀ jù nínú àwọn nǹkan tá bá ń ṣe. Tá bá rí Igbo, Hausa, wọ́n unite mọ́ ju àwa tá jẹ́ Yorùbá lọ. Tá bá dẹ̀ ní ká wo mistake tó ń ṣẹlẹ̀, tán bá ní ta ló da ẹnìkan nínú politics, a máa padà rí pé àwọn Yorùbá wa náà ló ta ara wa fún àwọn other tribes. Níbi pé tara ẹni nìkan. So kò dẹ̀ sẹ́nì kankan tó hold anybody accountable ní Nàìjíríà fún anything. Kò dẹ̀ sí transparency. Kò dẹ̀ sẹ́nìkan tó fẹ́ mẹ́nìkan sí. So àwọn bàbá Tinubu, tán bá fẹ́ ran Yorùbá lọ́wọ́, kán lo gbogbo agbára tán bá ní, kán jẹ́ kí Yorùbá nation dúró. Gbogbo eléyìí tán ń ṣe yìí, tí Yorùbá gan bá fẹ́ dúró, Yorùbá nation bá fẹ́ dúró, ọgbọ́n ọkàn náà ló tún máa já àwọn bàbá ìsàlẹ̀, àwọn leader Yorùbá nation náà ní tá bá ṣọ́ra. Ọlọ́mọdé ara tèmi o, èmi dánu dúró ńbẹ̀ yẹn ni. Orí platform la wà, Yorùbá ni a máa sọ. Àbọ̀rúbọyè o, ìyá mi Adérónkẹ́. Ẹ kú ohùn. Ẹ ti sọ dáadáa, ẹ ní sọ bàjẹ́. Èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ náà ti sọ yẹn. Because mo believe pé máa yẹn wà in support àwọn ọmọ Yorùbá rárá. Because ó wà clear nìkan pé ìmọ̀ mo lè pùtẹ̀. Bí a kí ni ó ń ṣe tàwọn other tribe ni, àbí bí a ń ṣe ti àpò àti family ẹ̀ nìkan. Best thing ni pé bẹ́mi ṣe rò ó, tó bá wà pẹ̀lú wa ní time tó ṣì wà ń bẹ̀ yìí, because tá bá ń bá báyìí lọ kó tó lo 2-3 years ní lórí seat yẹn, Ọlọ́run má jẹ́ kógun ṣẹlẹ̀ Nàìjíríà. Tí bàbá bá ń kọ́ wà pẹ̀lú wa, best thing ni pé wọ́n jẹ́ kí Yorùbá nation lọ ń lò ẹ̀, kí Igbo náà lọ ń lò ẹ̀, kí àwọn Hausa yẹn kọ́nà lọ ń lò wọn. Ká mọ̀ pé a ti padà wá sílé. Tó bá dé padà sílé, kò yẹ kó máa tó wá dúró pé àwọn fẹ́ jẹ́ bàbá ìsàlẹ̀ Yorùbá nation. Ìyẹn ò lè possible nílẹ̀ Yorùbá. Mo dánu dúró náà lọ́wọ́ yìí náà. Ẹ kú wájú, ẹ ṣé mo ti padà dé. First lórí ọ̀rọ̀ ṣé Tinubu is to blame pẹ̀lú hardship. Tá bá fẹ́ tan àwọn lamá ní wípé òun ni ó lẹ̀bi. Òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti ìjọ́ tó ti kọ́kọ́ dórí oyè ló ti sọ pé ayọ̀ subsidy ibi tí wàhálà Nàìjíríà ti sín ní o, ti láti ọdún tó lọ ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. And on first error náà máa ń pèrò ẹ̀ ní lawn tennis. Buhari òkùnkùn fi sí bọ́jẹ̀tì tẹ́lẹ̀. Bó bá sọ̀rọ̀ ń pẹ̀ kò sẹ́ni tí ó bí ọ́. Kó bá di pé ó ti lo 2 months níbẹ̀ kan tó wá ní tọ̀. À ń follow budget as far as constitution is concerned ni. Wọ́n á ní òkè tọ̀ òun follow ẹ̀. So òun ló fa gbogbo ẹ̀ gbogbo and then kò fi hàn pé òun gan fúnra ẹ̀ ó nífẹ̀ẹ́ aráàlú. Ìyẹn ìkan. Ní ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ọ̀rọ̀ yẹn jọ bí small yans dey shake lójú mi. Èmi lérò pé
awora wa ju agbára tá a ní lọ́wọ́ lọ. Mi láà ní potential, mi láà lè ní agbára, ṣùgbọ́n bí tá a dé awora wa jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyọ́lé tuntun lé ní pé wọ́n yà jẹ́ ká máa lọ ká pariwo síta. Bẹ́ẹ̀ tó 10 million táwọn tó ní agbára jù lọ tí wọ́n ju 10 tán dẹ̀ ẹ̀ lọ bí kankan. Tí wọ́n ju 10 ṣùgbọ́n tán ní agbára jù lọ, kí lèèyàn fi ń ṣerú agbára yẹn? Agbára owó, agbára òṣèlú, agbára ológun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ jẹ́ ọ̀rọ̀ Yorùbá nìkan lọ. Ọ̀rọ̀ tó kan Amẹ́ríkà, tó kan Britain, tó kan àwọn àbò, tó kan àwọn Fúlàní ni. Gbogbo wọn ló ń dẹyìn mọ́ wa, wọn fẹ́ lọ. Àwa ni wọ́n fi ń jẹun, láìsí wa ẹyẹ wọn ò ní dà. Ẹ wá lẹ fẹ́ lọ. Kò ń sọ̀rọ̀ sí àti búrẹ́dì. Ọ̀rọ̀ ẹ̀mí ni. Kò ń sọ̀rọ̀ protest. Ọ̀rọ̀ táwọn kan ti fi ayé wọn lẹ̀ fún centuries before now. Òun ni. Ọ̀rọ̀ táwọn kan ti tán lọ jókòó pé kì í jẹ́ ká fọ́ gbogbo àwọn ìlú ìwẹ̀lẹ̀wẹ̀lẹ̀ báyìí la ṣe máa ṣe. Káwọn ọmọ àfilẹ̀ máa jẹun lọ́jọ́ ọ̀la. Ọ̀rọ̀ yẹn ni. Nígbà míì bá ṣe máa ń gbé ọ̀rọ̀ yẹn, ó máa ń dàbí pé a kàn ń sọ̀rọ̀ a fẹ́ sọ̀rọ̀ pé a fẹ́ lọ mutí. A fẹ́ ká lọ mu bíà méjì. Ọ̀rọ̀ ẹ̀mí ni. Ọ̀rọ̀ bí a fẹ́ lọ mu bíà méjì yẹn lọ́pọ̀lọpọ̀ á dẹ̀ fi gbé ọ̀rọ̀ yìí. Ẹnìkan sọ̀kan lẹ́ẹ̀kan pé àwọn èèyàn ti ń gbọ́n pé wọ́n ti fẹ́ gba, kò sẹ́ni fẹ́ gba Yorùbá nation. Ibi tí Yorùbá nation tó ti gbòòrò dé ọdún méjì sẹ́yìn, ó ti drop bí ìgbà méjì lọ́dún. Màá dẹ̀ fún yín ní àpẹẹrẹ kan tí mo ṣe gbòpò rí bẹ́ẹ̀. Tàbá wo gbogbo àwa tá à ń ṣe Yorùbá nation. Mo fẹ́ lè sọ pé ìlà ọgọ́rin nínú ọgọ́rùn-ún 80% ló dìbò fún Tinubu tàbí ló campaign fún Tinubu. Àṣìṣe Tinubu, failure Tinubu, ọrùn wa ló wà. Ó bá dọ̀la tí Tinubu bá kúrò ń bẹ̀, bàbá jáde náà bá ń sọ̀rọ̀ Yorùbá nation. Àwọn Yorùbá ní pé ẹ̀ lọ bẹ̀rẹ̀ kan, àwágùn ò lọ, àjọ jìyà ẹ̀ ni. A fi strategy a fẹ́ jẹ oúnjẹ àárọ̀. A fi sí di ta kàn fẹ́ jẹ oúnjẹ àárọ̀, a fẹ́ pògì àtàkàrà. A fi sí di ọ̀rọ̀ pé a fẹ́ ṣe bí irúgbìn fún odidi orílẹ̀-èdè. Ká máa kó sí silo fún bí ọdún mẹ́ta. Strategy àkàrà àti ògì, òun la fi sí irú nǹkan báyìí. Òun la dẹ̀ sí ń ṣe lọ. Ìṣe wa nìyẹn. Ìṣe wa, when I say ìṣe wa, ìṣe àwa tá a wà nídìí Yorùbá nation, ìṣe wa nìyẹn. A wà jáde, a wà máa pariwo lè ti bàjẹ́. Àwọn èèyàn ò gbọ́n ní ó yẹ kó ti mọ̀ pé kò ṣeé ṣe. Tani ò mọ̀ pé kò ṣeé ṣe? Tani ò mọ̀ pé Nàìjíríà ò lọ síbi kankan? You are preaching to the choir. Tani ò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ̀ ń bá sọ, wọ́n mọ̀ pé Nàìjíríà ò rí ibi kan gidi kan lọ. Tẹ wá ń sọ fún wọn pé ẹja ṣe ìyẹn kọ́ ló máa change anything. Congo nìyẹn dọ́là millions wọ́n sì ń kú dọ́là. Sáwọn náà wọ́n fẹ́ stop láti má kú ni. Ṣé kú wọn kú ni? Millions wọ́n kú dọ́là. Àwọn ni leopard ló ń gé ọwọ́ wọn. Èyí sì nìyẹn wọ́n jà nínú gbogbo àwọn adúláwọ̀ Nàìjíríà. Wọ́n ra àwọn kan tó yẹ pé wọ́n jà, wọ́n pa àwọn òyìnbó yìí nípakúpa tí wọ́n dẹ̀ gba orílẹ̀-èdè wọn. Ìjà làwọn fi gbà, kò ṣe pé ajàdé àwa jókòó wọ́n pa wọ́n ṣe wọ́n yánmọyànmọ. Lónìí báyìí Amẹ́ríkà ti dàjọba wọn rú, wọ́n pa olórí orílẹ̀-èdè wọn, wọ́n fi pọ́pẹ́tì wọn síbẹ̀. Ìyẹn náà ó ṣe yàmàyàmà. Kí ni mo ṣe sọ̀rọ̀ yẹn ni pé a lè ṣe nǹkan kan lénìí, pé Nàìjíríà lè dàrú lénìí tá a máa Yorùbá, pé kò mí pa máa Yorùbá nation gbà.
pa rí Yorùbá nation gbà kò mí pa a máa lànú Yorùbá nation yẹn. A ní láti wo ìhà tá a máa kọ sí oríṣiríṣi nǹkan tí la fẹ́ ṣe kì í ṣe pé àdìgbà gbọ́dọ̀ gba Yorùbá nation. A ní láti ní agbára ní ti òṣèlú ní ti àwọn allies kò sẹ́ni tó lè dá ṣe ibi tá a ti ṣàṣìṣe pàápàá jùlọ nínú òṣèlú tó lọ ẹ̀ òun nìyẹn. Gbogbo wa jáde yìí yíbò ayé yóò ní dá olórí ibú ni yóò lè ní èmi ò ní pé wọ́n ń ṣe olórí ibú o ẹ má sì mí gbọ́ o. Mo ti bá yíbò ṣiṣẹ́ tí mo dẹ̀ ti rí àwọn ọ̀wà kan tí mo rí pé ara bí yìí ṣùgbọ́n kò sí ẹni náà kò sí ẹ̀yà náà láyé yìí kò sí ẹ̀yà náà ní ayé yìí tí ò ní àlébù wọn alálébù tiwa. Kò sẹ́yà náà láyé tí ò ní fẹ́ bá ẹ ṣe tó jẹ́ pé bọ́n ṣe máa bá tiẹ̀ jẹ́ tí wọ́n máa tún ti wọn ṣe náà wá kó sí bí gbogbo ẹ̀yà ṣe rí nìyẹn. Ọgbọ́n táwa máa kò dẹ̀ sí bí ẹ̀yà kan wá ṣe lè dá nǹkan ẹ̀ ṣe bí gbogbo ẹ̀yà ṣe burú yẹn bí gbogbo jẹ́ pé gbogbo ẹ̀yà yẹn wọ́n máa fẹ́ ṣe sọ́dọ̀ tara wọn kí tiẹ̀ bàjẹ́ yẹn bó ṣe ju kó wà yẹn náà kò sí ẹ̀yà kankan náà tó lè dá nǹkan ẹ̀ ṣe ó sì ní láti bá ẹ̀yà míì ṣe láti là. Amẹ́ríkà ṣe lágbára tó yẹn wọ́n sì lọ ń ṣe. Gbogbo ariwo tí Europe ń pa Germany kankan wọ́n sì ń rajà lọ́wọ́ Russia gbogbo wọ́n sì ń rajà lọ́wọ́ Russia dọ́là. Wọ́n máa jà China àti Amẹ́ríkà sì jọ ń ṣe kí la wá ń bára wa. Japan Amẹ́ríkà fẹ́ parẹ́ tán àwọn ní biggest ally Amẹ́ríkà ní Asia dùn ní ìbàdàn. Amẹ́ríkà ju nuclear weapon bí wọ́n ti lò nìkan nìyẹn láì Amẹ́ríkà sọ síbẹ̀ tó dọ́là ilẹ̀ wọn kò tí ì recover láti bẹ̀. Àwọn ajókòó ti pé ibo ẹ̀fẹ́ wa gbalẹ̀ kínní àwa ń ronú èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mi ò gba ti gbádébọ̀ ẹ má ṣe mí gbọ́ o. Àwa ń ronú ibo tí wọ́n ti pọ̀ jù wọ́n bú wa àfihàn sọ pé òkè níta fi máa choose o sábẹ̀ adẹ̀ tí wàá choose ẹ̀ báyìí ṣáàdẹ̀ ti rí tó ṣe ń ṣe ṣó gbé wá because tí Nàìjíríà bá dàrú lọ́la owó wo la fẹ́ ní agbára wo la ní èèyàn wa mélòó tó lè defend Yorùbá nation tí ò ṣe pé àwọn alátẹnujẹ tó ń wà níbẹ̀ ló wà nínú gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tó máa defend interest wa. A ní láti tún èrò ara wa pa ká mọ tá à ń ṣe ká re-strategize àti ìbẹ̀rẹ̀ our small yansh kò tí ẹ ń ṣe small yansh ẹni tó ti bàlágà small yansh kò tí ẹ ń ṣe small yansh baby gan small yansh ń fẹ́ tùsù ni kò tí ì jáde láti inú oyún a dẹ̀ fẹ́ máa ṣèkì ẹ̀. A ní láti ṣe yansh wa yẹn kó jìnnà kó ṣe rùmúrùmù kò ń ṣe pé ká wá jókòó of course bàbá wo rùmúrùmù ọjọ́ iwájú kì í ṣe pé ká jókòó ká máa implement àwọn kan for ní ti ìsìn short term àti ní ti bẹ́ẹ̀ bí ọdún bíi 5 sí 10 ṣẹ̀ṣẹ̀ mid term gbogbo ẹ̀ la máa ṣe ṣùgbọ́n tá a bá fẹ́ máa lo short term strategy fún long term challenge à ń tọ́ra wa jẹ́ ni kò síbi tá à ń lọ Tinubu ò ṣe tiwa agbára dẹ̀yẹ tó bá wà lọ́wọ́ àwọn individuals kò sí bó tí wàhálà bá ṣẹlẹ̀ lénìí a máa jẹ ìyà ẹ̀ so ní kí n kó gbogbo ẹ̀ pọ̀ a ní láti padà sí drawing board a dẹ̀ ní láti wà more strategic a ní láti wà more organized ká ní leadership even nǹkan láàrin ara wa kì í ṣe pé kákan máa focus lé no they have to respect kò sẹ́rí culture wa kò sí bó ṣe lè dáa tó tábà rí nǹkan tábà lè showcase ẹ̀ dáadáa kò sẹ́ni tó máa rí. If you want to preach àwọn irúnmọlẹ̀ wa tó bá rí pé òkè ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan gan o ẹ ṣe ẹni tó bá ṣe kíní kan lọ́rùn ẹ̀ là ń wò àbáná yẹn ń sọ náà máa kó ẹ ká tẹ̀ try nǹkan táwọn náà ń ṣe
but tí ìyà bá ń jẹ wá àwọn dìndìnrìn àwọn olè pásítọ̀ àti àwọn olè imam tí wọ́n ń gbowó wọn yẹn làwọn èèyàn náà máa ṣe máa lọ máa bá because wọ́n rí pé àwọn pásítọ̀ yẹn wọ́n live large àwọn imam yẹn wọ́n ṣe everything gúrégé fún wọn à ń tọ́ra wa ní àìsí ìbẹ̀rẹ̀ rárá mo fẹ́ ta wá lólobó ni that's nǹkan tí mo wá ṣe àìsí ìbẹ̀rẹ̀ kódà ibi tá a wà ní ọdún méjì sẹ́yìn a ti padà sẹ́yìn a kàn ń tọ́ra wa jẹ ní ọ̀pọ̀lọpọ̀ wa bóyá tá a bá lè lajú wa dáadáa ká rí i pé a ti ṣe àṣìṣe ká padà ká lọ re-strategize but tá a bá ń ba lọ bá a ṣe ń ba lọ yìí ìyà ẹ bá ń gbọ́ ìyà o tógun bá ṣẹlẹ̀ lẹ́nu ìyà tá a jẹ kí la ní lówó ní ti kí la ní gbàmí àkọ́mọ́ wá sí ọmọ tọrọ Yorùbá kìnnì kan adúláwọ̀ gbogbo yẹn sáwà nìkan ṣe adúláwọ̀ àní kìnnì kan àwọn tiny island kan ní England ó wá síbí báyìí wọ́n á kó wa lẹ́rú èmi ò láàní potential má get me wrong o a ní potential yẹn but tá a bá tí acknowledge tá a bá tí gbà pé tọ̀ ó láwọn ibì kọ̀ọ̀kan tó yẹ ká ti gbàràdì ó láwọn kọ̀ọ̀kan tó yẹ ká ṣe ìwọ tó fẹ́ lọ sá tó fẹ́ lọ sá 100 meters tó ń gidi ìwọ tó fẹ́ lọ jà ní UFC tó ń ṣeré ọmọdé tó gbéwé tó ṣe tó bá débẹ̀ ẹsẹ̀ kan náà máa fún ẹ tójú ẹ máa bolẹ̀ náà ní tá à ń ṣe nìyẹn gẹ́lẹ́ gẹ́gẹ́ bí mo sọ mo kò fẹ́ ta lólobó ni egbele tá à ń sọ yìí mo mọ̀ pé tọ̀ àwọn kan ní wọ́n bẹ̀rẹ̀ gbọ́dọ̀ ti dé àwọn òsàn tá a sọ ẹ̀bùn alẹ́ bùa ṣùgbọ́n ọdún kan sí ìsìn kò dẹ̀ ṣèlè láti ń sọ̀rọ̀ ẹ̀ asọ lórí kínní náà ni ọdún méjì ọdún mẹ́ta sẹ́yìn asọ ńgbà àkọ́kọ́ sa ni ẹ má jà fòṣèlú lẹ̀ wọ́n lẹ́nu wá rùn ńgbà wọn máa join òṣèlú wọ́n join ẹ̀ níbi tí tọ̀ ó ti dá gbogbo akúkú ti rí ìṣòro ẹkúkú ti rí ìrírí ẹ̀sìn a sì sọ tèmi náà ẹ lẹ́nu wá rùn ni àwọn kan ó lẹ́nu wá rùn àwo ṣùgbọ́n bó bá tó dọ̀ tó mọ́ sí ọgbẹ́ni sì sọ bẹ́ẹ̀ o ẹ ṣe wọ́n dánu dúró náà. ẹ jọ ṣé mo lè sọ̀rọ̀ lẹ́yìn tí ọba wa sọ yẹn ọkàn ní one or two ọkàn ní nǹkan kan méjì láti sọ sí. ẹ̀gbọ́n sókè bàbá. ok ẹ ṣe gan ṣe rí Yorùbá ni àwọn Ìgbò ẹni tí ò bá mọ̀ yẹn lénìí ẹ̀pẹ̀ ni ò mọ̀ history Nàìjíríà ni history gbọ́dọ̀ yé wa dáadáa history ni document event tó ti ṣẹlẹ̀ nígbà kan rí ó dẹ̀ máa tún ṣẹlẹ̀ padà ogun tẹ́ rí táwọn rí lẹ́nìí lórí social media during the election nísìnyí tí wọ́n ń ṣe lẹ́nìí go and read his biography Awólọ́wọ̀ ẹ máa rò pé bóyá ìsìnà kọ ìwé yẹn ni exactly the way tó ṣe so ẹ bá yẹn ká máa dáwọn kí ní kan pọ̀ àní àlà nínú Nàìjíríà àwọn tá a ní òní enemy lá nínú Nàìjíríà. correct. ẹni tó bá bílí tó wọ́n sọ pé àlà ìwà lọ these are the people see we are ìfẹ̀sọ́ òyìnbó ṣé rí wọ́n ń gbá wa sọ́tún àwọn nọ́ọ̀tì ń gbá wa láti ọ̀dọ̀ wọn wọ́n fẹ́ gbalẹ̀ wa àwọn Ìgbò wọ́n wà láti ìsàlẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ wa a wà láàrin ọmọ ọlọ́mọ láàrin ẹ̀gún la wà ṣùgbọ́n àwọn èèyàn wa kan òun understand kínní ẹni tó bá fẹ́ Ìgbò bẹ́ẹ̀ ń bá Hausa ṣe ìyẹn ò ní pé káwá gbà kí nítorí tí kílẹ̀ wa parun náà ṣé rí wọ́n tì ní pé politics ẹ ká máa gbé sọ́tọ̀ mo ní pé tó máa ń fa ìjà láàrin wa nílẹ̀ Yorùbá òun Nàìjíríà kì í ṣe country kò ń ṣe nation is a country of many nations all man for himself adáwà ní Yorùbá wà interest tiwa ló jẹ wá lógún interest Fúlàní òun ló jẹ Fúlàní lógún interest Ìgbò ló jẹ wọ́n lógún Tákòbí ló bá jẹ president lẹ́nìí ẹ wo ẹ máa ti máa lọ jẹ koríko ńlẹ̀ ó máa finish wa ni wọ́n ní ojú wọn lórí ilẹ̀ wa that is it wọ́n ní they have their eyes on our land so and gbogbo táwọn ṣe we must even if it remains tó kú last drop blood ara wa a gbọ́dọ̀ defend ilẹ̀ yẹn fáwọn ọmọ wa tó ń bọ̀ so a ní ọ̀rẹ́ nínú Nàìjíríà
gbogbo ẹni ọ̀rẹ́ tá a fẹ́ ní àwọn ọ̀rẹ́ wa làwọn Benin Republic nítorí ọmọ ìyá wa ni wọ́n àwọn ally wa nìyẹn àwọn ọ̀rẹ́ wa ni pé ká lọ kọ́ọ̀tì friendship wa again pẹ̀lú Brazil àwọn tó yẹ kó wọ́n respect wa tó ní nǹkan tó jọ mọ́ ti ti wa but nínú Nàìjíríà a ní ọ̀rẹ́ so tí wọ́n sọ̀rọ̀ pé kínní bóyá àwọn ẹnìkan wọ́n dìbò fún Tinubu even if Obi wọlé Obi ò ní ọpọlọ tó Tinubu Nàìjíríà kò lè stand the one day ó tún máa collapse orí ẹ̀. Does he understand politics? Does he know how to maneuver the National Assembly? Does he command any respect? Ṣé tó fi bá sọ̀rọ̀ káwọn náà ti máa ní pé ẹnìkan sọ̀rọ̀ ni? So ẹni tí nísìnyí in terms of politics ẹni tó ṣe nísìnyí ta ní the best among those àwọn tó wà bẹ́ẹ̀ tó contest yẹn ó ní ọmọ ẹni tó wà bẹ́ẹ̀ sí yẹn àfẹ́ kó wà ń bẹ́ o àfẹ́ ó ti wà ń bẹ́ẹ̀ náà bó ṣe máa tó máa ṣe tó máa jẹ́ kí àwọn arọ́ náà lọ òun la gbọ́dọ̀ máa tọ̀. So one thing tí mo kàn fẹ́ ní pé kí n kàn ṣe àfikún yẹn ni pé lọ́rẹ̀ẹ́ nínú Nàìjíríà ẹ kọ́ get yẹn clear. If you are married to Igbo, if you have a business alliance with Igbo, it's on your own personal basis. You shouldn't come to our own national consciousness or issue nation wa kama àwọn èèyàn wa nítorí wọ́n ti fẹ́ Igbo nsìn wọ́n fẹ́ ká pa ilẹ̀ wa run nítorí wọn. No, that will not happen. So ní ìfẹ́ sọ ni pé bó ṣe rí nìyẹn ẹ jọ Nàìjíríà Yorùbá ò ní ọ̀rẹ́ nínú Nàìjíríà ẹ jẹ́ kí àwọn abáṣe máa jáde ẹ ní alliance kan a lè gbà kán mọ Igbo wa jẹ gọ́vnà ní Èkó kò ní ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀. So once it happens we have lost that land even Yorùbá ní ṣe táwọn ìpínlẹ̀ fẹ́ gbà gan àlérí gbà mọ́ once we lost the control of that land we are finished. So ogun tá a ṣe ní last election yẹn in tí ọmọ ìgbà ọ̀nà máa ń gbé fún gbà in tó deserve gbà yẹn nìyẹn kájẹ́kájẹ́ kí GRV tó ń sọ̀rọ̀ pé òun máa lé àwọn ọba Yorùbá lọ sí Benin Republic káàkiri yẹn jẹ gọ́vnà lẹ́kọ̀ọ́ ẹni tó ń fún ní denigrate culture wa ẹni tó pé kò hide the disdain ẹ̀ fún Yorùbá. Come on please we shouldn't be so soft. See ìtí máa sọ fún wa gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe ni pé we should continue to be unapologetical about our Yorubaness. Whether they call you tribalist or not, I don't care. Don't try to please anybody. You want to get social media accolade, and then you are going where they're going. No. You can be different. And then make ẹnì kan sọ̀rọ̀ kan pé bóyá tó bá a ṣe ń pera wa bóyá Yorùbá àjù bá a ṣe ń pera wa lọ we are the one feeding Nigeria. Go and do your research. We are the one feeding Nigeria. Nigeria is not being fed by oil money. It don't make it oil money. Oil money only give us foreign earnings. But in terms of taxes, or dollars generated you. So who says we are poor? We are not poor. So àwọn kìíní yẹn ni pé àwọn èèyàn wọ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá ní owó, that is the fact. We are not wretched people. When we are running regional government, federal government Nigeria lowo. Do you think so? Awolowo was able to do free education. Zik tried, could last 3 years, or pack off. This is people don't lo propaganda láti máa push àwọn èèyàn wa pé now they're not turning our people against themselves. They're even making them to feel inferior to be Yoruba. Somebody said, I saw one comment on social media. I was so appalled. I was like, in my next life, I want to be Igbo. I was just like, please, I just can't wake up. Let's get real knowledge. Real knowledge. Let's dig into history. History is the first thing. If you want to be, I've go on this path, this consciousness, Yorubaness. Let's go and know our history first. How did Nigeria come to be? I dig lost 17th century. There's a book now called 17 years in Yoruba country. It was written in, sometimes early 1800s.
wọn kọ ẹ wo tó kọ nípa Yorùbá ń bẹ ẹ wo tó bí ẹni yẹn ṣe ó gbọ́dọ̀ wá fún 17 years ẹ bó ṣe pọ́nlẹ̀ ilẹ̀ wa lé àwọn guys ló dalẹ̀ wa rú náà ẹ wo tó okay go and now read another article another book among the Igbos of Nigeria go and read what they wrote about them these people wọn ò lé nu bàtà wa náà wọn ò lé nu bàtà wa we are the one feeding them. They were walking naked until Ajayi Crowder went to their space. We were walking ẹ jẹ́ naked. ká jẹ́ kí bàbá mi ọmọ òfin ẹ má bínú pé mo interject yín ẹ lè máa mú ọ̀rọ̀ yín lọ but ẹ leave deviation lórí history they are walking naked or whatever is you are not I'm not No. We need to no. ẹ sà ẹ gbọ́ mi yé dáadáa ẹ gbọ́ mi yé dáadáa mi ì rò pé ọmọ Ìgbò wà lórí stage yìí tẹ́ fẹ́ máa sọ ìtàn yẹn fún. No. Ẹ ní sùúrù mo understand yín ọmọ Ìgbò lè wá sọ̀rọ̀ sí ṣùgbọ́n àwọn èèyàn wà ọmọ ìtàn pé àwọn guys yóò jù wọn tó wá people are saying a lot of Yorùbá are misconstrued wọ́n wò pé àwọn kan ṣe is it not the same reason tí Ọọ̀ni fi sọ pé àwọn Ìgbò ló ní ajé so people don't know history they need to know it how can Ọọ̀ni ascribe bàbá ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ Ìgbò ọ̀rọ̀ tiwa ní bá ti máa lọ wájú ni Mr. Korede ẹjọ ní sùúrù kò kan Ìgbò rárá. Mr. Korede àní oníkó no please mi ìfẹ́ dá ọ̀rọ̀ mọ́ màá yẹn lẹ́nu ẹni sùúrù. I'm out. Mr. We don't want to hear the truth. Mi ìfẹ́ dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu ẹni sùúrù ẹ̀yin náà ni mò ń bá sọ̀rọ̀ ẹ̀yin mò ń gbé sẹ́yìn Mr. Ọ̀fin ẹ ṣe sùúrù Mr. ọmọọ̀fin àbí wà lórúkọ yẹn má bínú pé mò ń mi ṣe pé nǹkan tí mò ń sọ fún yín ni pé ọmọ Akínfẹ́ òkè nǹkan tẹ́ ẹ̀ ń sọ I don't have anything against it all I'm saying to you sir ni wípé ó better kẹ́ focus lórí greatness àti history wa yẹn ṣé ti yé yín èmi ò wà in the game of competition or báwo la ká máa ṣe similarities tàbá tí ń ṣe yẹn gan àwa gan feel inferior ni their father they were walking naked at one time when we were wearing clothes gbogbo yẹn ṣẹ̀rí ó better kẹ́ jẹ́ káwọn ọmọ yín kán kúkú jókòó kẹ́ spend extra hours lórí kán mọ̀ wípé ìtàn tẹ́ fẹ́ sọ yẹn gangan tẹ́ focus lé lórí ìsìn yẹn ni kẹ́ focus lé lórí ó better gan kẹ́ sọ history irúgbẹ́ sọ history Nnamdi Azikiwe lẹ́ẹ̀kan ṣé ń gbọ́ mi bàbá ọmọfin nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn bàbá Ògìdì rẹ̀ má confuse mi ọmọfin ni mo rí bẹ́ẹ̀. Yeah, that's okay. ọkàn change ẹ ni. Ìbàdàn ẹni confuse gba ọmọ Akínfín but anyways sọ̀rọ̀ mi yẹn because ṣe rí ibo tí mo lọ gan ni pé irú ìgbà tẹ́ dárúkọ Nnamdi Azikiwe yẹn ṣe mọ̀ pé ó better kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé èyí táwọn èèyàn fi ń bú àwa ọmọ Yorùbá because èmi náà dàgbà tó máa sọ pé àwọn Yorùbá be betrayer this and that one but when I read history for àwọn tí ó mọ̀ o tó fẹ́ lọ ṣèwádìí o ẹni tó bá ka oil politics and kìíní kan tí gbàgbé last part yẹn by Max Ohlin òun náà ló kọ Soldiers of Fortune tẹ́ bá ka ìwé méjèèjì yẹn mọ̀ brief history of Nigeria so ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé ẹni tó dá Yorùbá gangan Azikiwe yẹn ó dá Yorùbá because ìgbà táwọ́lọ́wọ́ lọ jókòó ti tẹ́ bá rántí ọmọọ̀fin tó náà fẹ́ lọ ṣe kíní tó fẹ́ lọ pàdé ní nígbà àṣàbà tó fẹ́ lọ pàdé lásàbà Awólọ́wọ̀ lọ jókòó ìyẹn ń retí pé ó máa ṣe meeting ó pẹ̀lú nǹkan tí Akíntọ́lá fi ń bàjà òun ti wà nílé Haúsá ó ti lọ ṣe májà pẹ̀lú wọn ó dà wá nù àwa dẹ̀ rò pé tá bá jọ jókòó à south à lè gba ipò àtagbára mọ́ wọn ní north lọ́wọ́ ó dà wá but Yorùbá ló dà tó bá dẹ̀ sọ pé kí ni Yorùbá ṣe dà wọn ọmọ ní Awólọ́wọ̀ fi ebi pa wọn ní Biafra which is also a lie but ìyẹn nǹkan tí mo contract fà ní pé ẹjọ́ yẹn ní ká focus lé lórí wọ́n work naked ní ìyẹn ọkàn mi. I will just round up now because I don't want because sometimes I mean the truth is really bitter. Otoro koro gan and into then do me jù ni pé tí máa wo àwọn guys yìí wọ́n good ní propaganda that way àwọn èèyàn wa gan they can even push them to go and kill their own people. I'm telling you wọ́n lè turn wa against ara pé àwọn èèyàn yìí ní ò dá then I mean you can a lè self destruct ara wa but àwọn èèyàn wa ní láti mọ history yìí they need to know ṣebí Nigeria onlawa nísìn people should know báwọn èèyàn ṣe rí tẹ́lẹ̀ ẹni yìí bó ṣe rí ni so that if they are now telling another story about us
ẹ mọ tó ti sọ nípa Yorùbá ni ẹ mọ oríṣiríṣi nǹkan ìbàjẹ́ wọ́n ti create fake story láti destroy àwọn èèyàn wa gbogbo I mean so àwọn èèyàn wa ní láti mọ̀ they need to know the truth and we must continue to say these things. Okay, ìgbà tẹ́ni kan bá jáde ẹjẹ́ nìyẹn mọ history ni ẹnì kan bá jáde èho olórí aládé wa tó nípa àwọn kan ló lọ ajé ti wa táwọn àwọn great àwọn forefathers wa tí wọ́n create ingenuity wọn ó láwọn kan ló ní ajé yẹn is that just imagine that is I mean like a national sabotage ní fún wa national sabotage into something as big as ajé tẹ́nìkan ní pé àwọn kan ló ní àwọn tẹ́ pé 70 years ago they could not even find anything they could eat àwọn yẹn ló lajé so that's why we need to tell this story. I mean I'm really kind of ó dùn mí gan ìgbésà gbọ́dọ̀ ló wà sọ yẹn nítorí pé àwọn èèyàn wa ò mọ̀ so ṣé ẹni tí ò lè wọṣọ ní 70 years ago ṣé òun ló máa create ajé ẹ̀ẹ́dẹ̀ pé ká má sọ ìtàn yìí ẹni tí ká má sọ. Bàbá. So bàbá Ifádàrè èmi ti dákẹ́ náà so that. bàbá Ifádàrè ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ ẹ má bínú bàbá Ifádàrè ẹ jọ̀ọ́ má bínú pé mo fẹ́ chance ẹ mọ̀ pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tèmi ẹ má bínú ẹ jọ̀ọ́ ṣùgbọ́n ó ní nǹkan kan tó fẹ́ sáré dá sí mo kàn cut on short lẹ́ẹ̀kan ni I wanted to speak after him ẹ má bínú ẹ jọ̀ọ́ bàbá Ifádàrè mo tọrọ àforíjì. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí rí dó mo pẹ́ kí n tó wọlé mi mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ tipẹ́ but lára àwọn few tí mo gbọ́ this is my own thing. When somebody like me tí bá ń sọ̀rọ̀ àwọn issues tó wà ńlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ oòjíire ẹni sùn náà before I go to that àwọn kan wà tí mo rí inú chat presently èèyàn kan kọ sínú chat torí pé máa yìí sọ wípé àwa là ń feed Nàìjíríà ẹni rọ ni data wà ńlẹ̀ kò change nǹkan mi mọ òyìnbó tẹ́ ń lò the national cake tó ń pín ní Nàìjíríà ilẹ̀ káàárọ̀ oòjíire ló donate most of part of it yet ẹ̀yin lẹ ní reduced seat ní National Assembly one ẹ̀yin lẹ ní reduced state based on the land and size of your land south east tó ń pè ní ilẹ̀ Ìgbò lẹ́ni tí ò ju size Ọ̀yọ́ state lọ àti some few join wọ́n ní about 6 or more, even more than 6 states if I'm not ẹjọ ẹ má bínú I'm not saying that I may not be correct with that but I'm sure they have more than 5 states in southeast but yet a land mass 3 times or 4 times the size of what they have has only 6 states ẹ̀dẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ ẹ rò pé oil ló ń feed Nigeria ni go and check the data what Nigeria makes in its income is not from oil or alone let's talk about yaba yẹsà àbí àwọn kan tẹ́ ń sọ yẹn ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sọ̀rọ̀ based on perception tá a ní nínú wa lẹ́ni yìí that data has not changed as I'm speaking to you the data has not changed it's still the same people will now start going to nuances and excuses like shebi it's because Lagos has port they should build port in our place and see how it will be the port is still in Lagos most people go through Lagos for their port last I checked before the election started which is not more than 2 years ago before the election became these are the data we give people on this stage and I'm part of the people that give this data to them and Corredato at the stage mọ̀ pé a máa ń sọ kíní fáwọn èèyàn irrespective of our differing opinions or whatever the case may be this same Lagos alone we know how much comes out of the port. Lagos will make over 3 billion or something for them and you will be getting 1% in return back to the state. Less than that amount. Ẹ̀dẹ̀ ní kì í ṣe bẹ́ẹ̀ kọ́ lórí. Ìyẹn alákọ̀ọ́kọ́. Mo tún réyàn kan tó kọ sókè lẹ́ẹ̀kan kí n tó gbàgbé téèyàn kan lẹ́ẹ̀kan pé ẹ má bínú ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ yẹn ó bá mi lára bá kan tí mo ṣe ní kí mo fẹ́ dá torí mo dáhùn. Ìyẹn náà ẹnìkan sọ wípé advocating for a clean break is rather better than for a regional government as a regional will not stop the bororo from flooding Yoruba land. Bàbá mi tó bá sọ̀rọ̀ yẹn àbí ìyá mi tó bá sọ̀rọ̀ yẹn. Going for one step at a time. Lánàá mo rí nínú chat àwùjọ ọmọ Yorùbá. Jokingly mo rí fídíò kan tí ìkan náà àwọn leaders
hedge fund company tó ń pè ní mo ti gbàgbé orúkọ company this big hedge fund company I forgotten their name they are part of the rock kìíní kan rock or something that company the CEO is saying it's better to bring BlackRock wọ́n ní pé it's better to bring colonization back to Africa wípé is it not where the leaders are busy looting and all those things and everything èèyàn kan wá kọ sínú chat nínú àwùjọ ọmọ Yorùbá pé lára pàdé mi náà lẹ́ni ẹ pé they should come now mo dẹ̀ wọ́n pé that statement is like àwa ti jí kò lè dàbí ayé ìgbà yẹn mo á dá lóhùn pé what will you do if they bring back colonization kí la máa ṣe we will do nothing we will still be colonized again because one ibi tí mo ń bọ́rọ̀ mi lọ rèé o gangan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ pé one we do not have weapons secondly all our life is tailored through the reality of these colonizers till 2024 as we speak right now because lára Yorùbá tí mò ń sọ ń sìn mò ń fòyìnbó mix ẹ tó bá ṣeé ṣe láìpẹ́ gan màá tún fi French sáàárín ẹ colonization ló bá débẹ̀ ibo ni mò ń drive lọ ní pé one step at a time that I mean is that we are still in Nigeria and none of us that John Sorombibai or any of our family members in Nigeria will want to carry guns with the way things have been happening because one of the major things nothing low against one thing is the weapon of fear tẹ́ bá jáde endsars máa ṣẹlẹ̀ sí tẹ́ bá jáde nǹkan tó ṣẹlẹ̀ ní 1960 sí àwọn àṣàbàwùmẹ̀ máa ṣẹlẹ̀ sí tẹ́ bá ṣe kíníkan those are the kind of things that we are hearing and I've concluded on my mind and I've said one thing that Nigerians ibi tán ti bá wa dé wọ́n máa ń sọ sílẹ̀ pé when people are pushed to the wall they turn around and fight kì í ṣe bí titi wa àwa máa ń mú jígà a máa tún mú ṣọ́bẹ̀ máa ń sọ bí yẹ̀yẹ́ àwọn èèyàn rò pé irọ́ ni and that's the reality of what we do a máa tún dig ògiri a máa lọ sápamọ́ síbẹ̀ ni but here is where I'm going when I speak on the topic on issues underlying factors in the country pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí wa nǹkan tó ń bá wa jàre I'm not speaking to it because of sentiments I am asking mo ń béèrè lọ́wọ́ wa ni pé kí ló táwa náà ṣe the same thing we talk about colonization òyìnbó man came to ọjọ́ wo làwa náà fẹ́ colonize èèyàn because we think it's bad all those things tó bad tá máa ń rò this propaganda tẹ́ ń sọ yìí náà pé àwọn ọmọ Igbo tẹ́ generally lò fáwọn ọmọ Igbo yìí kí ló ṣàwa náà tá àdé ṣe the same thing are they the masters of propaganda why can't we do if we cannot do the same thing can we find a measure that actually meets to it to actually make sure we are on the winning side of the situation it's not about us complaining because that is what I'm not talking to you Baba Omo Ofin I'm speaking to a general minds of people because this is what I hear us do all the time when I heard the news recently pé àwọn northern governors this like àwọn ò ní send oúnjẹ sílẹ̀ Yorùbá it was one of the most happiest news in my life and people will ask ṣé wo lóbi ní ilẹ̀ Yorùbá ni ebi màmá pa wọ́n yes but reason táyà tèmi ò ṣe já ni pé bàbá tèmi ti lóko kékeré wájú ilé ẹ̀ tó bá le jù nǹkan tó gbìn síbẹ̀ á jẹ because èmi náà bí tèmi wà sìn bí ìṣe sínú Nàìjíríà gan nǹkan tí mo gbìn sóko ni màá jẹ bí n bá jí láàárọ̀ mo lè já tòmátò nu ọgbà mi ọjọ́ wo la fẹ́ padà sóko ọjọ́ wo la fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe the right thing but if we have a regional system we can have state policing àwọn bòròró tó ń bọ̀ yẹn à lè checkmate wọn because regional system means that we amama govern ní ara wa bí bọ́n ṣe ń ṣe ní Switzerland because in Switzerland right now cantons ló ń pè nǹkan táwa ń pè ní region and each canton is governed by each ethnicity German, Romania, Italian and French and bọ́n yẹn tún wà ní Switzerland yẹn ibo tó tún le dé ni pé tí French region bá ṣèṣì sọ pé àwọn fẹ́ attack the German region has the support of the bigger country tó ń pè ní Germany the same thing with the French and so on and so forth àwa náà ń sìn bá a bá sọ pé ìkan tèmi expect pé irú Ọọ̀ni of Ifẹ̀ yẹn máa ṣe ń sìn nìyẹn that's why I see him as a mistake orí ìtẹ́ yẹn kọ́ ni problem tèmi ẹni tó jókòó sórí ẹ̀ ni problem tèmi because that guy wields a lot of power that he is not using even tí Nàìjíríà bá undermine power ẹni tó ń lọ sí Brazil tí president Brazil fẹ́ lè máa dọ̀bálẹ̀ fún ẹni tó ń lọ sí Cuba tó ń ṣe bí Ọlọ́run is that not an international coalition àbí support tí ó lè rí from Brazil from Cuba from the Caribbeans and so on and so forth nílẹ̀ Yorùbá wa ń bíbáyìí tó neighboring tó jẹ́ Benin Republic tó wà lẹ́gbẹ̀ẹ́ ń bíbáyìí you need to see how tán ṣe àdọ́ ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá Nàìjíríà bọ́ tẹ́ ẹ bá débí a máa ń ṣe bí ọmọ àlè ni torí ọmọ Nàìjíríà ló máa dé Benin Republic tá dárúkọ èṣù wájú ẹ̀ tá ní God forbid
ọmọ Benin Republic tó jẹ́ Yorùbá máa wò ẹ́ bí rádaràda olè ló ń ṣe lé àwọn ọmọ Benin Republic tó jẹ́ Yorùbá yìí náà ṣì ń lọ church Catholic ni most of them but ṣe tó bá ti dọjọ́ Voodoo day àbọ́jọ́ ìṣẹ̀ṣe wọn gbogbo wọn lẹ máa bá ń tà lẹ máa bá tó ń ṣe ìṣẹ̀ṣe wọn but ibi báyìí blood of Jesus and all but ìyẹn kọ́ ni topic but nǹkan tèmi wà after tèmi sọ ni pé I am tired of actually seeing people not get exactly what we need to do is the me tí n bá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ oòjíire for anybody I'm saying it not because again for sentimental reasons oh we are suffering or victimization or whatever victimhood or whatever that's not what I'm after I'm actually telling you pé nǹkan tó ń lò against wa rè tó bá wa débi tá a délé ni when are we going to start doing it but ẹnu wa ò kò pọ̀ all we do most of the time is grammatical expressions and all those things in most cases and just keep saying the data proves that we are dull with all the professors and educations we have in Yoruba land. We are very dull, the most oppressed people, yet have nothing to do about it. Because today, Bubata John Soromibai, one of our family or brothers and so are in this same government of Nigeria, but we will not openly want to criticize them. Dapo Abiodun is family to me, but I openly criticize him because he's doing nothing in Ogun State. He's doing nothing. I will abuse him publicly because nínú gbogbo governor tó wà nílẹ̀ Yorùbá Ṣèyí Mákindé àti Kini, those are the only two governors I'm seeing doing something. By now, there should be an interconnection between the Yoruba state. Why we are building that? That is the surest way to tell the others in Nigeria that we are on our own. Anytime we can move out. But no. Ṣé rò pé tó bá dọ̀là ń sí táwọn Hausa ìbá decide bàbá wọn northern tó bá form kan tó bá ń or they can do whatever they do. They are united on one mission. Take over everything. That's why today you hear some woke Yoruba boys, your children, and be telling you that ethnicity ò matter jare, let's erase it. Àánú wọn ṣe mí, bọ̀rọ̀ tèmi ò ju báyìí lọ. Ṣó ti yé ẹni tó bá ní òye kó understand pé there's a lot of work to do. And that work includes, first, going back to the source, going back to farm. Because tí ò bá ṣe bẹ́ẹ̀, ebi á pa mọ̀nàkàì sí àwọn èèyàn ni because there's a recession everywhere. There's food shortage in the world with the wars and everything. In your head now, jọ ẹ̀kọ́ ká lórí yín pé àwọn bulletin gbọ́ pọ́n tí ń bomb tó ti ń jà lẹ́nu di àmẹ́. So for it to happen in our land is not going to be a new thing and nobody cares if you die or you are alive. Because right now, bí mi àti ń ṣe ń sọ̀rọ̀ ǹsìn, kò sí nǹkan kan tó wà tó ń rán wípé èèyàn kan bí ṣe ń bá yín sọ̀rọ̀ ǹsìn, people are dying in Darfur. People are dying in Syria. People are dying in Palestine, Israel, Lebanon and co. Whichever side of good or bad does not concern me. But ṣé báyìí jókòó sí ìbáyìí sìn kí ló kan èmi àti yín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ sìn? Can we do anything? Nothing. So why are we expecting, some of us are expecting that a miraculous something that will happen to us in Yoruba land? We are all joking. It's either we start preparing for a future where there could be a war or there could be a need for us to defend ourselves. But while we are doing that, we need to grow food and whatever. For me, TINUBU, the only time and the only reason why I will blame him, even I never supported his entry of the Nigerian politics, is not because I hate him. It's because I know that it is futile for anybody to go there and say they want to make a change under a structure that is designed to fail. You are only just wasting your time. So as far as I'm concerned, if the Western governors, the only priority they should have, Southwestern governors of Yoruba land today, and every one of us should be shouting at them, even aside from regional government, separation or whatever, see Ó dà pé àgbọ̀ irun. Ó dà pé bàbá Akínkanjú ti jáde o. Àgbọ̀ wọn. Wíwá nẹ́tíwọ̀kì wọn ni. Ẹjọ́ ta ni ẹni tó tún ní nǹkan kan tó fẹ́ sọ. Ọmọ èṣù mo fẹ́ béèrè ìbéèrè.
Okay. Tẹ́ ń gbọ́ mi. Mo Generally, gbọ́ yín. ó ní nǹkan kan tí ìgbà míì tá kì í fẹ́ tí gbogbo kì í fẹ́ agree lé lórí. Bọ̀dá mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ pé ọ̀tá ni gbogbo àwọn èèyàn tó wà ní Nàìjíríà pẹ̀lú wọn. Mo fẹ́ béèrè káàtì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Ǹjẹ́ a lè dá kinní ìgbà láì ṣe pé a ní àwọn tí allies yálà nínú Nàìjíríà ni o àbí níta ṣáà lè dá ṣe fúnra wa? Káàtì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà ká tó wá òkú kìtọ̀ àwọn wo la lè bá rìn tábà yẹ pa fẹ́ báwọn èèyàn rìn tábà dẹ̀ ní báwọn èèyàn rìn báwo la ṣe lè dá nǹkan wa ṣe. Okay. I can down ni. Please. Okay, let's shake on. I think very very good question. Sherry, wọ́n ní kárìkà pọ̀ yẹni. Ṣùgbọ́n lọ́rọ̀ Nàìjíríà kò yẹ wá. Wàhálà tá a wà lénìí nítorí pé a bá wọn rìn ni. During independence, a ní àǹfààní. Ẹ má bínú, ẹ ti ń compare agbára yín because any sùúrù based on what you got from other people. Do you have the capacity to do it alone? Forget them. Forget how they can do whatever to you first. Ọ̀rọ̀ Madam Lonsin, Sherry, ètí mo sọ fún yín pé I need the support anybody nínú Nàìjíríà o. I need any support anybody láti kúrò ní Nàìjíríà. So okay, àwọn tó ń fẹ́ àwọn tó ń pé ọ̀dọ̀ yín náà fi ń ṣagbára. Àwa ní Nàìjíríà ò pay, Yorùbá nìkan ní Nàìjíríà ò pay. Tẹ́ bá mọ̀ lẹ́ni, Nigeria was designed to destroy Yorùbá land. Àwa ní Nàìjíríà ò pay Hausa, ó pay Fulani, ó pay Igbo. Today's Nigeria is the Nigeria of their dream. That is a fact. Awolowo ó jà fún federalism. Kí ni àwọn ilé ọlọ́wọ́n fẹ́ unitary system and they use a coup to effect it. Ṣáwọn ní yẹn ni wọ́n fẹ́ kẹ́ ẹ lọ. So I need the alliance wọn. If we need any alliance láti kúrò Nàìjíríà kì í ṣe nínú Nàìjíríà láti need alliance yẹn. A lè dá break away. Ṣá need alliance. We do need it. Need it. But not Nigeria. Not Nigeria's alliance. Ẹ ti dáhùn question yẹn. So àwọn wo lè fi balẹ̀ ally pẹ̀lú níta? Of course, I need the alliance. I need the alliance. Let's say for instance, fún àpẹẹrẹ àwọn eléyìí wọ́n tún lè comment lórí ẹ̀. I need the alliance with a country like, let's say, personally, mo ní more confidence in Russia, to be honest with you. Because Russia was assured, and even the West wọ́n fear wọn. Mo ní more confidence in Russia. Network mi sá lọ ní ṣá. Wọ́n ti padà dé. Network mi sá lọ. Màá tó submit nsìn. Èmi ní more confidence nínú Russia than America àbí Britain. Britain is a no-go area. Russia, wow, that shows. Russia lẹ́ni táwa align pẹ̀lú wọn dáadáa. Russia can come to Nigeria today with a warship. Tí wọ́n dẹ̀ pàkì sẹ́kọ̀ọ́. And àwọn West máa ṣe press, wọ́n máa ṣe kíní kan máa pariwo. Russia can only break anything that. Because there is nothing the West can do to Russia. But when you get Russia, Russia actually like them. I like Russia. Russia can help us break away. Bàbá mi, ẹ ṣeun gan. A máa padà sórí ìbéèrè wọn yẹn. Ẹ jẹ́ kí bàbá kíkanjú kan sáré parí. Ẹ má bínú jàre, ṣé ń gbọ́ mi báyìí? Íńtánẹ́ẹ̀tì mi ló kú tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi? Okay, yeah. Mi ò mọ ibi tí mo stop sí, but pàtàkì ọ̀rọ̀ tí mò ń sọ gangan ni wípé rather than complain or looking at telling people the issues tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire bá ṣe dull tó, because as far as I'm concerned we are so dull. Ẹ wo Èkìtì state nígbà tí Fáyọ̀ṣe wà ń bẹ̀ wọ́n ń bu is a this is a that. Fáyọ̀ṣe ó protect life fún àwọn ọmọ Èkìtì ju tẹ́lẹ̀ tí èní lọ. Right now torí Fáyẹmí fẹ́ gba political position ó ta àwọn ọmọ ìlú ẹ̀ torí pé ó fẹ́ gba position federal position tó fẹ́ ibo ló bá délé nísìn, but yet the land is not secured. So tí àwa gan ta jẹ́ citizens of the ilẹ̀ káàárọ̀ òjíire tí a bá ti bẹ̀rẹ̀ sí jẹ́ kí ara máa gbóná mọ́ àwọn pípé kán máa mọ̀ pé tán bá ṣòṣì máa bá wọn. Many of them are in position, kò sí kankan nu wọn tó lè wá gbé ní ilé wọn
nílẹ̀ káàárọ̀ ní zone tó ń náà wọ́n represent for 3 days wọn ò lè wá jókòó síbẹ̀. So anyways ẹ má jẹ́ n fa ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ mi mo mọ̀ pé ó yé àwọn ọlọ́gbọ́n. It's not time to complain, it's time to start doing something. Kò jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣeun gan bàbá akíkanjú. Fún àǹfààní bàbá Ifádàrẹ, ẹ ti ṣetán láti gbóhùn sókè báyìí? Ẹ ṣeun. Bàbá Ifádàrẹ, ẹ gbóhùn sókè. Èyí kan lè fẹ́ sọ pọ̀ lọ sí nǹkan tí nǹkan fẹ́ sọ ni pé ṣé àwọn Yorùbá àwa gangan ni problem ara wa. Problem Nàìjíríà yàtọ̀ but tí wọ́n pè ti Yorùbá gan ni problem wọn. Tí a wà sophisticated enough láti exist in multicultural society bíi Nàìjíríà because èmi ò rí reason tó yẹ pé ẹ̀wọ̀n à ń complain for all these people. Àwa ni à ń control media. Why táwọn sọ pé àwọn kan ń lo propaganda against wa? Àwa là ń control media. Gbogbo most of the universities in Nigeria, private and even public universities or colleges, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo waterways Nigeria, ilẹ̀ Yorùbá ló wà. So I need all these things, but I make use of these things. Down low. Akíkanjú mention Ọọ̀ni of Ifẹ̀. Tó bá mọ̀ wí ṣe lè project power, ó lè wà more powerful than president Nigeria lọ, but kò mọ wọ́n ṣe fẹ́ project power. Fulani minority, one constitutes their own vigilante group. One care, who's ought to be God. Tó máa fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá náà wọ́n máa sọ pé ẹ fẹ́ dagun sílẹ̀, ẹ lọ gba permission níbì kan. Permission fún kí ni wọ́n ń pa àwọn èèyàn yín, kí lẹ tún dúró dè. So ẹ bá wo àwa sophisticated enough, àwa tough enough láti ṣe anything happen bí any. It's like bí kí wọ́n wá ṣe bí mugun bí dìde rẹ̀. But ayé ṣe ni, but Nigeria gan fúnra rẹ̀ problem Nigeria is problem incomplete decolonization. But àwọn British lọ tán láwọn fún wa ní wọ́n decolonize Nigeria, wọ́n decolonize it fully. Wọ́n colonize wa. Normally most of the other countries wọ́n colonize. Àwọn colonial frauds, bastards, wọ́n colonize wọn tó bá ti lọ tán. Àwọn èèyàn fúnra wọn decolonize ara wọn fully. But Nigeria àwọn ò ṣe yẹn. So ibi tí problem ti wà nìyẹn. But problem yẹn ó tún wà nǹkan tó complicated ní the unitary system to practice àti that military decree tí wọ́n ń pè ní 1991 constitution. Nigeria ò ní federation Nigeria ti cease láti exist since ìgbà tó ti truncate regional system. The only constitution ni constitution tó ní ìgbà tí ó guarantee the regional system because ìyẹn ni àwọn Awólọ́wọ̀, Azekwe àti the other one enough ni wọ́n agree lé lórí. Ni wọ́n dẹ̀ sọ pé àwọn máa regionalize Nigeria. Ìgbà tó yá wọ́n tún divide into 4 tí wọ́n create mid-western region from the western region. Okay, fine. System yẹn work, but wọ́n truncate it. So I don't understand why it's like system work, but wọ́n truncate system yẹn. And they go back to the system because ìgbà yẹn ní Yorùbá land ìgbà yẹn la wà prosperous. But tẹ́ bá sọ yẹn fún wọn máa ní wọ́n kàn. So àwọn Fúlàní gbogbo Nigeria ò ní federation, kò dẹ̀ ní constitution. Why? Because I don't, Shamo, I just saw this thing many times. The federation kan tí àwọn èèyàn fi ń suffer nìyẹn. Gbogbo èmi làwọn Tinubu, Buhari wọn yẹn victims làwọn yẹn, they are all victims. Wọ́n lè má mọ̀, but victims lọ bí Akíkanjú tún make point kan àwọn Blackwater. Man, CEO Blackwater and say own advocate for Africa to be recolonized. Tó bá máa recolonize wọ́n máa àti sọ fún wọ́n máa ṣe kò sí nǹkan tẹ́lẹ̀ ìbò máa ṣe. Yáwọn èèyàn tó yẹ pé wọn ò fẹ́ fún wọn wà nílẹ̀ wọn wà proud láti fún ọmọ olórúkọ wọn wà proud láti sọ èdè wọn wà proud láti practice culture wọn wà proud láti study our ancestors àwọn èèyàn tó ń talk down their ancestors, àwọn èèyàn fẹ́ wá colonize wọn easily. Àwọn yẹn ti wà colonize already. So tó bá padà wá wọn kàn bóyá wọn kàn fẹ́ wá rape wa of more resources because we are still under colony. I mean we're still under colonization. So
we're still being colonized. So because of what I advocate, we are confess okay, exterminate or completely now the way they did in Australia, in North and South America. Maybe you want to advocate indirectly here because for someone colonialists to come out like that, when people like that, you CEO Blackwater and things come out, don't saw it publicly. They kò ṣe some guy in Kentucky, some farmer or racist guy in Mississippi or Alabama ló sọ̀rọ̀. CEO Blackwater, one of the most powerful paramilitary groups in America ló sọ̀rọ̀ ẹ̀. So nǹkan tí ń dojú ẹ̀ nìyẹn, nǹkan táwọn sọ fún àwọn tẹ́ bá lọ sí Horn of Africa lẹ́yìn, all the superpowers on the military base in Horn of Africa. What if Roma come together, must come together in 1845, join the Berlin Conference. That's okay. Ẹ jẹ́ ká kọ́kọ́ put our differences aside. Ẹ gbàgbé war ní Ukraine. Ṣé bí resources náà ló là ń jà fún? Ẹ jẹ́ ká come together, ká kúbẹ̀ kan face Africa, ká exterminate àwọn black people, ká lè take over resources wọn once and for all. Ẹ jọ country wo ló wà l'Africa tó ní nuclear weapon tó lè protect wa? Asia, wọ́n ní at least maybe 4 countries tó lè protect. Wọ́n ní North Korea, wọ́n ní nuclear weapon. Wọ́n ní Japan, wọ́n ní China tó lè protect wọn. Country wo là wà ní Africa tó máa. So àwọn Tinubu, Buhari, àwọn yẹn victims àwọn yẹn. Wọ́n lè má recognize it, but they're all victims. So federation exists in Nigeria, kò sí federation. And why it has not kò sí federation? Ìṣe constitution. Òun ló máa sọ̀rọ̀ federation tí yẹn máa ní. Constitution ló máa sọ pé okay, irú Switzerland wọn lò cantons, ó lè jẹ́ region ló máa federate, ó lè jẹ́ state, whatever, right? So nínú constitution lẹ ti máa kọ yẹn. But kan tó kọ constitution, the 36 federating units Nigeria ó ti stand already before 1999. Àwọn military of northern extraction ni wọ́n ti create that federation, 36 federating units yẹn. Ní 1999 ó yẹ kí Nigerian Federation kó dissolve, kó cease láti exist, but ó ṣì stand. Wọ́n wá ìṣòwò akọ constitution lé lórí. So wọ́n ṣe backwards, nǹkan tó fà á tí gbogbo problem fi ń wà ní. Ẹ̀yin imagine tó yẹ pé ní 1999 àwa Yorùbá had opportunity láti send 2 or 3 or 4 representatives lọ sí constitutional conference kó lọ represent wa. Ṣé ẹ rò pé gbogbo a máa lajú sílẹ̀, wọ́n máa sọ pé òkè wọ́n máa kó tax revenue from Lagos, wọ́n máa lọ máa fi feed àwọn èèyàn ní Kano, Kaduna, Jigawa, gbogbo bẹ́ẹ̀. Nígbà náà gbogbo yẹn ni wọ́n ti iron out. Ṣé ẹ rò pé a máa gbà ní 1999 tó sọ pé state máa federate, tàbí mẹ́pẹ́ regional system, tá ti lè ní military regime tiwa, tá ti lè ní tax regime tiwa, tá ti lè control resources wa, ló máa favour wa? Ṣé ẹ rò pé ìyẹn làwọn máa nígbà ní 1999? But because wọ́n ti establish federation yẹn already, tí àwọn Yorùbá, àwọn àbíntú Yorùbá tó láwọn gba PhD 4 mẹ́wàá tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ gbé fún Ọbásanjọ́ tí kò lè sọ pé hold on, òun fẹ́ di president kò care. Tí ìkọ constitution ẹni federation, báwo lẹ ṣe lè ṣe yẹn? Zero federation ló yẹ kó exist. Naija kò sẹ́ni, Naija bí blank slate ló yẹ kó jẹ́ 1999 kọ́ ṣe wá lọ constitution. Àwọn ìjọ south wọ́n máa negotiate bọ́n ṣe máa control resources wọn ní oil resources wọn. Gbogbo yẹn ni ó yẹ ká ti control. Gbogbo àwọn waterways wàhálẹ̀ Yorùbá ló yẹ ká ti negotiate into that constitution. Káde wá sọ pé regional system láfẹ́ ní 1999. Wọ́n ṣe wá máa establish federation yẹn. Because lè ní federation region or state ló kọ́ máa exist. Gbogbo wọn máa agree pé a fẹ́ submit power wa, sovereignty wa to the center. In exchange because ẹ máa fún wa ní. Nǹkan tó ń pè ní federation nìyẹn, but ní say ní 1999. So that constitution is fraudulent, federation náà fraudulent. Ibi tí problem Nigeria gangan nìyẹn. Ẹ tó bá ń sọ pé Tinubu, Buhari, àwọn yẹn victims ló wọ́n kàn ti wà greedy jù láti sọ pé bó àwọn ṣe máa solve problem yẹn ní káwọn solve problem báyìí because àwọn ò ṣe mọ̀, wọ́n wà myopic. They think because wọ́n ní private jet or wọ́n ní mansion whatever, that's the end of the world. Àwọn ọmọ ẹ pé táwọn bá kú tán sí ìgbà mélòó ni Buhari máa exist àbí Tinubu? Àwọn ọmọ ẹ kí ni àtàwọn ọmọ ẹ, àwọn ò care nǹkan tó ṣẹlẹ̀ sí wa láfíríkà nìyẹn. They don't care. They don't care. So
Problem Nigeria incomplete decolonization followed by, I mean, that problem is compounded by the parasitic unity system. And they can reason the parasitic unity system feel bad, and this is a little bit technical. Sherry, any system to in reality, with time, uncertainty mama setting, stress mama setting. Think about measure uncertainty, time you have measure or stress or externalities or negative externalities. With time, chaos might disorder might increase with time. Don't want to this one. Entropy might increase with time. So tí nǹkan tó fà á sí pé tí nǹkan bá ti wà too centralized, nǹkan tó wà centralized ó ti tóbi jù. So over time, torí kíní tó tóbi yẹn tó máa exist, àwọn stressors wọ́n máa get into the system, wọ́n máa eat into that system, wọ́n máa fẹ́ bring it down. Tó máa lè ti fẹ́ bring it down, tí nǹkan yẹn bá ti tóbi, ó máa ti snap. But wọ́n kó kéré, wọ́n decentralize ẹ̀. Táwọn stressors àwọn stressors ó máa trickle into it with time. That's just the nature of time and reality. Over time, nǹkan máa wà stress, àwọn stressors máa, àwọn entropy máa wà, disorder máa, chaos máa ṣẹlẹ̀ over time. So, but tí nǹkan bá kéré, táwọn stressors máa ti ń wọnú ẹ̀, ó máa ń wà robust, ó máa tètè bounce back. Or àwọn èyí ti máa identify àwọn stressors yẹn pé okay, ẹ jẹ́ ká tètè mú àwọn chaos ká tètè mú wọn kúrò ńbẹ̀. So that's what àwọn ará advocate pé tẹ́ bá ti decentralize Nigeria yìí, ẹ regionalize or kẹ́ ẹ balkanize along ethno-linguistic line, kẹ́ ẹ follow EU model, kẹ́ ẹ fìyẹn solve problem yẹn. Ìgbà tó yẹ pé United Kingdom àwọn ló fún yín ní Nigeria tẹ̀ ń gbé kiri. Wo United Kingdom operate on regional principle of one nation, I think 4 regions. Why tẹ́yìn tí wọ́n fún tẹ́yìn sọ pé òkè ẹ̀yin fẹ́ lọ ẹ̀yin yẹn smart ju àwọn tó create yìí gangan lọ. Báwo ni creature máa gbé pé òun wà smarter than the creator? Ṣé àwọn British ló create Nigeria? Àwọn dẹ̀ wọ́n operate under regional system. Ìgbà tó yá wọ́n lọ sí EU. Ìgbà tí EU pé wọ́n dẹ̀ tún padà wá, wọ́n ṣe Brexit. Why táwọn ò ní irú opportunity yẹn? But ẹ bá ń sọ fáwọn èèyàn wa sentiments on mark ibo everything. Ẹni tí ò tí ì rón jẹjẹ, àwọn tó support politician. So Yorùbá àwa ni problem ara wa because àwọn you the same Yorùbá ló máa talẹ̀ fún Igbo. The same Yorùbá náà máa sọ pé ṣe bí kankan náà ìpàlà àwọn Fúlàní ṣé wàá wá lé wọn lọ ní the same Yorùbá náà máa sọ pé Islamu nation làwọn fẹ́. Wọ́n máa promote religion over their over nationhood. The same Yorùbá náà ló bá sọjọ́ tó sọ pé Nigerianness òun ó wà greater than his Yorùbáness. Ṣé Yorùbá ni gbogbo àwọn yẹn? Yorùbá ni wọ́n náà, ọba Yorùbá wo ló jáde ìgbà táyé Ìgbòho tí gbogbo wa ń sọ Yorùbá nation. A sì ń sọ náà ọba Yorùbá mélòó ló support wa. So Yorùbá ni problem wa ìgbà tí Soviet Union wà, and the reason tí anything tó bá ti wà centered again Imperial Kingdom ó máa fail with time. That's why tí Soviet Union fi disintegrate with time. Again, with time, stress man creeping into a system. System bá láti tóbi jù, ó máa bring it down easily ni jù tó ẹ kó kéré. Lithuania olófà tí Soviet Union ti disintegrate. I mean, there are so many other factors. At the height of the Soviet power, debt tí wọ́n ní, gbèsè tí wọ́n jẹ was twice the gbèsè tí gbogbo EU combined jẹ. So ara àwọn stressors tí mo ń sọ ni over time tó bá pé system yẹn nation ni over time gbèsè máa àwọn gbèsè it's a form of stressor ó máa creeping into that nation. So but tó bá pé ó kéré, first of all gbèsè yóò ní pọ̀ lọ títí. Second of all ẹ̀ tẹ̀ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa extract àwọn resources ní tẹ̀ máa produce tẹ̀ máa fi lè settle àwọn debt yín. Ẹ lè má ní that much debt gbèsè yín lè má lè pọ̀. Ẹ wo Singapore, ẹ wo àwọn Norway, ẹ wo àwọn Finland, àwọn Scandinavian countries wọn ní gbèsè lọ títí. Ẹ wo àwọn Monaco so àwọn yẹn ò ní gbèsè lọ títí. But Soviet Union gbèsè wọn pọ̀ lọ́rọ̀ pẹ̀tẹ́. Ìgbà yẹn làwọn Lithuania sọ pé àwọn ò gbà mọ́, àwọn ò ní participate ní election collectively.
àwọn ò ní ṣe election gbogbo àwọn politician wọ́n sọ pé no, forget about sovereign union, àwọn ò participate in election, wọ́n lè ṣe mass protest, wọ́n demonstrate, wọ́n every single day until tí sovereign union fi collapse. Why can't we do the same thing? Tàbá fẹ́ kúrò ní Nigeria. So I need ally, but not within that Nigerian space, because gbogbo wọn get around, gbogbo wọn get around. Oníkálukú wọn kàn wà, people are extremely ethnocentric in Nigeria, rightfully so. In a multicultural society, we've got to be ethnocentric. That's why the man wo àwọn Yorùbá kan tó bá ń sọ òbí. Báwo ló ṣe wà nínú multicultural society? Wọ́n máa lọ sọ pé wọ́n advocate fún someone else from a different ethnic group láti rule over you. No, because tó máa ti débẹ̀, tí Igbo bá débẹ̀, gbogbo àwọn Igbo ló máa sọ̀rọ̀ àǹdà rẹ̀ pẹ̀lú. Tí Fúlàní bá débẹ̀, àti rí ní time Buhari, a rí ní time Jonathan. Àwọn Yorùbá nìkan ló máa ń sọ láti wà fí ẹ̀ bí Ọbásanjọ́. That's why àwọn kan sọ pé Ọbásanjọ́ ráyè bí a kò ṣe Yorùbá. So tí o gbọ́dọ̀ support èèyàn ti ẹni. Èmi ń sọ pé one Nigeria lè ní, mo support one Nigeria tí mi ò ń ṣe Yorùbá nation. Election yẹn tó máa gbé goat ilẹ̀ Yorùbá against Obi tàbí Atiku, goat ilẹ̀ Yorùbá ni màá vote for, because ìyẹn better fún mi ju kí n vote fún gbogbo èmi làwọn Obi gbogbo wọn lọ. Àwọn ẹlòmíràn pé because ọmọ Yorùbá nìyẹn because àwọn èèyàn rò pé tó Obi bá wọlé, Obi máa ṣe fáwọn Igbo ẹgbẹ́ ẹ̀ ni. Báwo ló ṣe better fún yín? Náà ni mo ti sọ Yorùbá pay Yorùbá period kò yẹ o ṣe symbolically gan ìyẹn. Òun ni mo ti answer yẹn because okay now àwọn Fúlàní wá sí London Buhari, àwọn Fúlàní wá sílẹ̀ Yorùbá, kí ni Buhari ṣe? Nothing. Tinubu ń sọ sí pé wọ́n máa raise park rangers, wọ́n dẹ̀ ti ń flirt with the idea of state police. Ṣé wọ́n ṣe yẹn London Buhari? So security ló ti ń takù yẹn. Bàbá Ifádàrẹ ẹ má bínú, question answer yẹn gan ti jìnnà jù. Kí ni benefit ọmọ Yorùbá fún ọmọ Yorùbá? Ṣé bẹ́ẹ̀ nú ẹlẹ́jọ́ wà yìí nsìn tí ẹ ti ń lọ sí làásìn office lọ béèrè state of origin yín, ọmọ Igbo sọ fún ẹ pé o ń ṣọmọ Èkó, ṣèbílẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. Ṣé kò sọ ọmọ Yorùbá tó lè ṣiṣẹ́ ní làásìn office yẹn tó máa mọ history àti kó lè determine pé tí n bá wá síbẹ̀ á mọ ibi tí mo ti ń bọ̀? Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa sọ pé kí ni benefit ọmọ Yorùbá. Èmi ò ṣe rí èmi ò fẹ́ máa, that's why pé one Nigeria for èmi ò fẹ́. Èmi one Nigeria politics, I don't want to deal with that, because to me Nigeria is dead and buried. No, Nigeria will regress completely to barbarism before any man of God can mold into one nation. That's just it. Nigeria might implode. There's nothing you can do about it. It might implode because again, think about it, over decentralized. Omani accelerated response to negative externalities. And that's why it's going to disintegrate. Because even without bashing anything, see, Kama advocate for Yoruba nation, Oman disintegrate on its own. It's already happening. So, kí ni Yorùbá lè ṣe? Nǹkan tí Yorùbá lè ṣe, but Yorùbá wà ní ṣe, nǹkan tó ń sọ pé Yorùbá lè problem Yorùbá nìyẹn. Problem Nàìjíríà yàtọ̀ sí problem ti Yorùbá. Ìgbà tí gbogbo wa ń jáde yẹn, ló yẹ káwọn ọba, àwọn some of the eminent personalities ní like àwọn political elite, traditional elite, ló yẹ kán ti support wa. I mean, wọ́n ṣe máa ń protest ní France ni, tó máa ń demonstrate ní France, ẹ boycott election, ẹ protest, ṣé bí ẹ̀yin ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá ibẹ̀ kò sí, tẹ́ bá lọ dúró síwájú airport wọn ò ní lọ, ẹ ká ṣe protest every day, ká máa ṣe báyẹn. But wọ́n máa ń sọ èèyàn wọn á gbé pé irọ́ ni ẹ lọ ṣe election, Tinubu ọmọ wa ní gbogbo ẹ̀ nǹkan tá ti result láti rí yìí. I need ally. Èmi náà in a way mo support idea tó yẹ pé, but once about to call upon Russia, we are fucked, because a lè lọ bá West mọ́, a lè lọ bá America or the UK mọ́, but a lè lo Russia, a lè lọ bá Brazil. Irú nǹkan tó yẹ káwọn ní máa ṣe nìyẹn. Ó yẹ kán lo, yà ti sọ fún wọn pé kán create organization of ṣẹṣẹ communities, kán invite Cuba, gbogbo all these South American countries, especially Brazil, Cuba wà powerful bó ṣe kéré yẹn. Trinidad and Tobago, all these countries, so wọ́n incorporate one into that organization. Wọ́n máa provide logistic support, military support, all these supports, training fún wa.
because a ní that ìṣẹ̀ṣe connection but wọn ò ní ò ṣe. A ní kí wọ́n revamp kí wọ́n pe kíní the Yorùbá customary legal system. Kìgbà tí Màlàmí ń gbẹ́nu ẹ̀ tí wọ́n sọ pé wọn ò lè establish Àmọ̀tẹ́kùn pé ẹ̀rọ pé támọ̀tẹ́kùn bá arrest nísìn wọ́n gbọ́dọ̀ lọ pe Nigerian police wá kó tó lè execute arrest ẹ̀. Àmọ̀tẹ́kùn gbogbo fúnra wọn ò lè really wọ́n lè detain wọn ò lè really arrest but reason tí wọn fi lè ṣe yẹn ni pé wọn ò ní customary legal system tiwọn because Àmọ̀tẹ́kùn ó ló yẹ kó máa enforce the customary law ilẹ̀ Yorùbá bí ISBA ṣe ń enforce Sharia ní those 12 northern states. Nǹkan tó yẹ kó jẹ́ so kò ní ìkẹ́ máa lọ sí kí ló kọ ṣe high court gbogbo court no you go to that customary court ilẹ̀ Yorùbá ẹ dẹ̀ máa lọ draw jurisprudence fún tẹ́ máa fi interpret law yẹn ó ti tán. So but nísìnyí because mi ò mọ̀ bóyá wọn lè reason out ni wọ́n ṣe wọn tó máa detain wọ́n lè detain wọn lè make arrest but if you should be able to detain and arrest wọ́n dẹ̀ lọ try onítàn nínú customary law because ilẹ̀ Yorùbá náà wà kò ṣe pé federal land nínú àwọn igbó Yorùbá ló wà some of these land àwọn ọba àwọn family àwọn ìjòyè ló ní ẹ̀dẹ̀ ló ń da àwọn Fúlàní ló ń pààyàn ń bẹ̀ so court ilẹ̀ tí máa try wọn customary court ilẹ̀ tí máa try wọn but customary court because provision wà fún customary legal system nínú Nigerian constitution in fact nǹkan bá fi break ẹ̀yìn Ọbásanjọ́ nìyẹn ìgbà tí wọ́n tí àwọn ti north wọn lọ introduce Sharia tí wọ́n sọ pé okay Sharia pé Mohammedan law ni but ó ní because gbogbo àwọn tó wà ní gbogbo area yẹn they are Mohammedan so their customary legal system is the Sharia. Wọ́n dẹ̀ lọ sí Maliki school wọ́n lọ borrow jurisprudence láti interpret it. Why can't we do the same? Wọ́n dẹ̀ create ISBA láti enforce that law. Why can't we do the same thing? But ìgbà tó yẹ kí gbogbo àti di Christian àti di Mohammedan customary legal system àwọn olóṣìkà gan ló wà ń bẹ̀ àwọn ní George ń bẹ̀ àwọn tó yẹ pé traditionalist àwọn tó wà from Ifá council àwọn babaláwo àwọn olóyè tó jẹ́ oníṣẹ̀ṣe ló yẹ kó head ló yẹ kó jẹ́ George ní Yorùbá customary court but gbogbo yẹn àrùn pa so Yorùbá ni problem Yorùbá nínú Nàìjíríà problem Nigeria will exist as a state wọ́n kàn it's like a contraction tí wọ́n kàn gbá síra wọn tó kàn loot wọ́n ń kówó jẹ tó ń ṣe gbé wọ́n kàn hold them together in a way tí Nigeria ò bá ní president ó máa exist tí ò ní any senate tí ò ní speaker tí ò lẹ́ anything tí ò ní congress ó máa flow bó ṣe ń flow lọ because kí ni iṣẹ́ àwọn èèyàn gan ẹ̀ protect ẹ̀ provide electricity ẹ̀ provide water ẹ̀ provide anything for the people so it's not a federation kò dé ní constitution èèyàn mọ̀ ní principle gbogbo àwọn yẹn exist kò exist really in reality so anyways nǹkan tẹ́ bí ní láti sọ nìyẹn o ẹ ṣe gan. ẹ ṣe tẹ́jọ́ ẹ bá yẹ kọ́ mi ẹ jọ ṣe rí a ní notion kan a ní idea kan tó yẹ pé ó fẹ́ jẹ́ pé ó wọ́pọ̀ láàrin wa òun ni idea tí bọ̀dá mi ṣẹ̀ṣẹ̀ mẹ́sàn and if we cannot get out of it kò síbi tá à ń lọ that tó bá tiẹ̀ jẹ́ pé goat Yorùbá ni màá dìbò fún it's as simple as saying mi ò care bẹ́ẹ̀ ni ẹ ṣe ní experience tó àní fún operation tí mo fẹ́ ṣe àní fún ìyàwó mi tó fẹ́ bímọ yìí mi ì lè gbà kókó nìkan kan kó ara máa tọ́ bọ̀ di ìyàwó mi èmi máa ṣe nǹkan mi fúnra mi bóyá mo mọ̀ tàbí mi mọ̀ pẹ̀ àbábọ̀ mi ló máa ṣe that's what it means. See that for as long as Nigeria exists, that should be the way. No, listen, no. Let me just finish. For as long as Nigeria exists, for as long, no, listen. No. I already know where you're going. For as long as Nigeria exists, for as long as Nigeria is a multicultural society, I'm putting my tent with my people. Period. Kí ni experience wọn ní Atiku Atobi ní over Tinubu? So it's not about comparing Atiku Atobi. Now I'm saying it could be anybody. Now nǹkan tí mo sọ ni wípé Nigeria is not our end goal, but while we are there, we must take the best results we can take out of it while we are in it. Tó bá jẹ́ pé go to Yorùbá ló wà ń bẹ̀ máa dìbò fún over any other person.
kò síbi tó ti lè wá nǹkan tó mìíràn ni wípé okay o operation tí mo fẹ́ ṣe yìí I don't care Christian ni mi ò gbà kí mùsùlùmí kan wá ṣe operation fọmọ mi kó wá máa fi ọ̀bẹ la ọmọ mi lọ́kàn. That is what it means. No, that's not. No, that's different. No, that is no. Come on, man. Let me finish. Because that's different. No, that's different. Man. That is different. That is not what I was insinuating. You are mischaracterizing what I was saying. No, that's not what I'm saying. Religion is different from ethnicity. Baba, there's no mischaracterization. A minimum interpreted by Yeah, but that's a bad interpretation. That's a no, in context, so as something mean. It is something anytime we should be in Leconia. If you want some content, go pay you mean. So me, you miss, can you pay so pay a money be less so? A lesson, no one to pay in continuity a mean ye. Anybody will agree with me. And you can so in tell me you read Pelorian, and I can miss what me to tell my say no matter. So I was so fixated on symbolism. I was so fixated on our Lagbudo Wambe, which is why I said we are using strategy Ogiatakara for prop challenge pay affect being to cater for a whole country for 3 years, for 4 years. Strategy Ogiatakara niye. I'm not saying that's because sometimes we're so fixated on our Lagbudo she, but it is not that. It is not that I must be the one to play the football. It is that the team must win. It is not that it must be my wife that must be the chairman of my company. It is that my company must prosper so that my generations from now must say, in quality grandfather wa fisileni, in quality great grandfather wa fisileni. See ya me ba le se chairman, mal officing kon mi ko lo se. Mal officing kon mi ko lo se. That kind of ideology. And the reason why majority wa ba and unfortunately Baba Korede, ẹ kàn sọ wípé fúngbà díẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi sọ̀rọ̀. A lot of people were on the queue that want to speak. Ẹ kàn ní fúngbà díẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi sọ̀rọ̀. Wọ́n interrupt yín. You only want to pass a comment. You want to give me 1 minute to finish? All right, thank you very much. 1 minute, thank you. If we continue, if we continue like this, we are not going anywhere. We are too myopic about what we want to achieve now. We've got to think future. How many years ago? Less than how many 60 or 70 years ago? Ni Queen Elizabeth. Tonwa to sin kunle fáwọn ọba Ethiopia. To sin fáwọn ọba ani regard. Wọ́n jẹ́ wá run gba ebo wọ́n sì ṣe bí ọdẹ. A kò ṣe gìràgìrà. Ní kankan. This our nyash is not even nyashing at all, and we are taking it. We don't have set, and we're acting like Atini Gbogbo. We have to be calm. I want the because they are calmer than but when you wọ́n máa farabalẹ̀ gbogbo àwọn sí gbogbo nǹkan tó bá pè wọ́n máa farabalẹ̀ wọ́n máa dẹ̀yìn wọ́n máa strike at the right time nǹkan tó ṣe ń win nìyẹn akàwé jù wọ́n lọ generally alọ́gbọ́n jù wọ́n lọ but ní wisdom to wọn I yield the mic. Thank you. It's the military that gives them that chance and the British. You can't say that. Okay, Baba Father, go ahead now. Baba wa ṣe sùúrù ẹ má tí ẹjọ ṣe sùúrù ẹjọ ẹ má tí try láti engage baba Korede pẹ̀lú ìbéèrè ẹjọ ẹ jẹ́ ká yanjú àwọn nǹkan tó wà nílẹ̀ náà baba Korede baba Ifádàrẹ ẹ lè gbóhùn sókè náà. Nigeria is a contraption. Kò sẹ́nìtì for anybody ń bẹ̀ gbogbo pé Fúlàní kan yíbo kò sẹ́ni anybody will enjoy Nigeria. Àwọn elites go enjoy it. So ìgbà tí èèyàn fi mọ̀ pé nǹkan contraption ọmọ Yíbò kò lè serve interest ara ẹ̀ gan fúnra rẹ̀ ọmọ Fúlàní ò lè serve interest ti àwọn èèyàn ẹ̀ ju àwọn Fúlàní elite lọ ṣe bá rí nǹkan tí Buhari ṣe èmi mò ń follow pattern ní Nàìjíríà or anything ẹ máa follow pattern bàtà try láti collude pẹ̀lú àwọn Yíbò kí ló ṣẹlẹ̀ wọ́n dà wá àtúrà láti collude pẹ̀lú àwọn Haúsá wọ́n dà wá so we stand on our own
tí yẹn bá wà nínú contraption èmi believe ni pé anybody ò lè watch out for interest Yorùbá nínú Nàìjíríà yẹn because àwọn èèyàn ọbẹ̀ gángan àwọn tó bá yẹ kó Fúlàní ìjọ ni àwọn ò lè wọ́ gángan fúnra wọn ò lè watch out for interest àwọn èèyàn tí wọ́n so why tí màá sọ pé òkè o mo fẹ́ lọ tí ó bá ń bí election yìí tí màá sọ pé torí election màá lọ vote wọn ọmọ Ìgbò àti Fúlàní tàbí ìjọ no because mo ti mọ̀ pé mi ò gain anything anyways so I would rather just stay with my own kò sí bí Tinubu ṣe lè bad tó tí wọ́n bá ń pa àwọn ọmọ Yorùbá sí tí ò ní o ṣé bí ó ti ń ṣẹlẹ̀ tá a ti ń rí security is one of the biggest issues ní Nàìjíríà Tinubu dẹ̀ ti ń rise up to the occasion Tinubu Buhari Obi gbogbo wọn ẹ̀kọ́ ni problem èmi ti máa ń sọ many times they are not Nigeria's fundamental problem Nigeria's problem has to be the problem incomplete decolonization and that problem is further compounded by the parasitic unity system and the 1999 military decree that sustains it problem nìyẹn until tomato lè fix it mo wà pẹ̀lú àwọn èèyàn tèmi ni this has nothing to do with pé yes mo wà ethnocentric because nínú multicultural society mo wà ọmọ Ìgbò kò lè watch out fún ìṣẹ̀lẹ̀ Yorùbá láyé nínú society Nàìjíríà yẹn ọmọ Fúlàní ò dẹ̀ lè watch out fún ìṣẹ̀lẹ̀ Yorùbá jẹ́ kí ẹ̀hún kálukú jẹ ni wọn ò dẹ̀ jẹ fún gbogbo àwọn masses wọn gan àwọn elite kọ̀ọ̀kan ni wọ́n ń jẹ táwọn Fúlàní jẹ́ pé feudalist ni wọ́n àwọn Ìgbò jẹ́ pé they are extremely arrogant all they want is àwọn wọn wà sinister or probably more sinister than Fúlàní I don't know Fúlàní fẹ́ gbalẹ̀ existential enemy ti wà dẹ̀ ní Fúlàní before kó tó dá sí Nàìjíríà sílẹ̀ ní Fúlàní jẹ́ enemy emergent enemy ní àwọn Ìgbò bàtà ẹ̀ṣẹ̀ kéde Nàìjíríà ní Ìgbò jẹ́ kind of enemy Yorùbá so báwo I don't see it tábà máa build ally pẹ̀lú people maybe àwọn èèyàn wa tó wà ní Togo Ghana àti Benin Republic á lọ build pẹ̀lú wọn bẹ̀ ṣebí ìwọ̀n láwọn Fúlàní wọn build pẹ̀lú àwọn èèyàn ní Niger Republic wo Chad gbogbo bẹ̀yẹn so I don't say the way I say is Nigeria is a failed state in a failed state ká sọ pé because àwọn àgbẹ̀ àwọn èèyàn kọ́ ṣèrò pé nǹkan kan wà fún Yorùbá ní Nàìjíríà there's combine Obi Atiku Tinubu gbogbo wọn together kẹ́tọ́ wá gbé Jesus Christ kan combine Nigeria will still fail reckless transition ni it's like a vicious cycle yes from Baba the Father, unknown from the unknown to the unknown tó bá yẹn sè ẹ tẹ bá tó gbé tó bá padà wá Tinubu nísìn ó wà wọ́n gbogbo àwọn previous àwọn predecessor bó a ṣe sọ fún wọn gbà yẹn nìyẹn Tinubu worse ju wọn lọ ẹ̀tọ́ tí wọ́n máa wà after Tinubu náà máa wà worse than Tinubu bí Nàìjíríà ṣe wà nìyẹn because problem Nàìjíríà wọn solve kò ní it's not a federation kò dẹ̀ ní constitution ó dàbí kẹ́ ní computer kó máa ní operating system kẹ́ wá sọ pé computer yẹn máa work it will never work so ìgbà tí èmi tẹ̀ sí mọ̀ yẹn kókè ìlú yìí is a failed state ẹ lọ gbé èèyàn kan wá ẹ gbé èèyàn kan wá ó sì máa fail so ó kú bẹ̀ẹ̀ kan bẹ́ẹ̀ pé at least Tinubu ìyàwó ẹ̀ ó dàbí pé Tinubu ọmọ Yorùbá ni àwọn family ẹ̀ ọmọ Yorùbá ni wọ́n at least ní ẹ̀sẹ̀ máa trickle down díẹ̀ sí ọmọ Yorùbá àti at least kò trickle sẹ́mi o but maybe àwọn ọmọ bó ṣe elite Yorùbá gan ló trickle sí it's better ó trickle nígbà tí Jonathan wà bẹ̀ ṣé gbogbo akọ́lọ̀ wà láyé ni kí ni Yorùbá benefit ní Jonathan regime kò sí àwọn ọmọ ìjọ àtàwọn bí olóko jọ ni nǹkan tó bí náà máa ṣe nìkan tàtìkù máa ṣe nìyẹn nǹkan tí Buhari ṣe kọ́ nìyẹn ni so kí wàá ní akílà so what are we talking about so èmi mi ò tẹ̀fẹ́ wà lure into this conversation of one Nigeria because one Nigeria is a failed state báwo ni ọmọ Yorùbá báwo la ṣe máa kúrò nínú ilẹ̀ Nàìjíríà yìí báwo tí Nàìjíríà máa disintegrate tó bá disintegrate position wo ni Yorùbá máa wà tó bá disintegrate báwo la ṣe máa jẹ́ kí our robust when that disintegration happens nǹkan tèmi wà the only way tá lè máa fi wà robust ni pé àwọn èèyàn wa tó ń pèrè àwọn intellectuals wọ́n gbọ́dọ̀ make sure pé ìṣẹ̀ṣe strong because àwọn èèyàn tí wọ́n fẹ́ subscribe to their fundamentals they are dead they will go extinct o fẹ́ dorúkọ tí wọ́n fún ẹ nílẹ̀ o fẹ́ practice culture o fẹ́ practice spiritual system you don't understand anything about your philosophy o money nípa history. ṣé àwọn tó yẹ kí èèyàn bá ṣe àṣẹ lẹ́gbẹ̀ẹ́ wọn á gbójú sókè yeah ordinary àṣẹ
so irú àwọn èèyàn yẹn so nǹkan tó ṣe yẹn a ní láti àmì èmi o nǹkan tó mọ̀ ni pé Yorùbá nation and ìṣẹ̀ṣe wọ́n ní reflexive relationship tá a bá ṣe ń gbé ìṣẹ̀ṣe ga bẹ́ẹ̀ náà ká máa gbé Yorùbá nation ga tá a bá ń gbé Yorùbá nation ga náà ká máa gbé ìṣẹ̀ṣe ga méjèèjì wà connected a lè kò sí bá ṣe fẹ́ emerge out of Nigeria without ìṣẹ̀ṣe a lè because kò báwo la ṣe kí la máa fi back ara wa up so tèmi ni pé Nigeria ó máa disintegrate when I don't know but it doesn't matter when position wo ni Yorùbá máa wà tó bá disintegrate báwo la ṣe máa jẹ́ ká wà robust in fact anti-fragile tí tó yẹ pé a máa stay positive a máa bounce back quickly tí Nigeria bá disintegrate and the only way tá a fi lè ṣe yẹn ni pé a gbọ́dọ̀ embrace fundamentals wa tí àwọn ń pè ní ṣẹ̀ṣẹ̀ that's it so nǹkan tó mi ní láti sọ nìyẹn o. ẹ ṣeun gan bàbá Ifádàrẹ ẹ ṣeun gan ọpọlọ yín ò ní dọ́bà ẹ jọ kí á tó tẹ̀síwájú mo kàn fẹ́ sáré fi nǹkan kékeré méjì kí n fi rán wa létí irú ènìyàn tá a jẹ́ ìkíní náà ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí ṣé bàbá Tinubu ò ní a máa dá lẹ́bi fún gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́tún tó ń lọ lósì lórílẹ̀‐èdè ilẹ̀ Nàìjíríà ò ní àkọlé tá à ń jíròrò lé lórí tá à ń gbàbẹ̀ yà sọ́tún tá à ń yà sósì ṣeun gan wọ́n ní inú ilé òun la ti máa ń kó ẹ̀ṣọ́ lọ sóde àwọn bàbá wa náà dẹ̀ tún ní bínú ilé ò bá dùn bí ìgbẹ́ onígboro máa ń rí bàbá tí ò bá tó lé ó di dandan ọmọ tó bá bí ìta náà ti máa kọ́ wá ìta náà ti pàtàn fún pé bílé bàbá rẹ̀ ṣe ríre torí pé bàbá yẹn gan ò sọ̀tàn kò pa òwe kò sọ fún pé bílé wa ṣe ríre o òun ò tó lé òun là ń rí pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń rí lọ́tún lósì ibikíbi tí a bá kọ́kọ́ dé kí òyìnbó tó dé ibi nǹkan tá a kọ́kọ́ fi mọ́ra wa ká tó lọ léèwé ká tó mọ nǹkan kan a kọ́kọ́ ríra wa bí ọmọ káàárọ̀ oòjíire náà á ríra wa bí Yorùbá kátẹ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ máa ríra wa bí ọmọ Nàìjíríà ó ní nǹkan tí gbogbo èèyàn ń fẹnu kò sí tí wọ́n ń sọ nínú ilé wípé Nàìjíríà tán kó pọ̀ irú wa ògìrì wá ni ẹni tó bá wá lọ nínú ìtàn ẹni àkọ́kọ́ ṣe orúkọ. ẹ jọ̀ọ́ ẹ má bínú kíní airpods ni ò ní mo reason 4 hours 11 bọ̀ ẹ́. mo ń bọ̀ mo máa tún play sí. ọ̀yà wọ́ọ̀ṣì kẹ́kẹ́kẹ́. The reason why we cannot do that now, but to say that when we have an opportunity to do that, we don't have what to offer, that is an inferiority complex on its own. Ìyẹn alákọ̀ọ́kọ́. You can't tell me there's nothing to offer. The same Yoruba land that you also know that there's a lot of things tí wọ́n kó níbẹ̀ tí wọ́n fi ń bọ́ Nàìjíríà ní ẹ̀ wá lè offer for in exchange
of your solidarity. And ìgbà tí màá kan sọ nu chat lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ pé we need Russia. I don't think Yorùbá sometimes ní they come out fara. Nàìjíríà bàbá mi, Yorùbá ní Nàìjíríà. There's this thing tẹ́ pé máa yìí sọ lẹ́ẹ̀kan ọmọọ̀fìn yẹn sọ lẹ́ẹ̀kan ọmọọ̀fìn yìí sọ lẹ́ẹ̀kan tí Korede ń try láti report nínú chat. When that man talked about Russia, I don't think he's talking about partnering with Russia right now within the contraption you call Nigeria. But if we look at it very well, if the Oni, as I said earlier, Oni ọpọlọ lórí ni, ṣó ti yé yín, there is a way that within the construct of whatever plans we phantom later, if that is possible, then I can tell you that if BRICS decides, because BRIC to make BRICS here, they are not the only ones in BRICS right now. There are other people trying to join there. I don't know how many. But even by the population census of their countries together, they are bigger than most of what you call United Nations. See, United Nations, the world is against one country. Count the world that they are talking about. Population India, Galasa, and China together. But the most important thing here that we need to understand is that when we talk about that, that you are trying to rebut with your analysis. The question is that, are you telling me there is no Yoruba-born child, man or woman, or anybody that can perform that thing that you are looking for from an outsider? That's why when I started reading much about what this guy said before, what Amadu Bello, forget is a Fulani or whatever. Only if there is no Hausa or Fulani to do the job, I'll go and hire an expatriate. Okay, where are we today? Are they not the ones controlling the country? Don't you go to their place and see somebody to pay one more pay what a kaweka 300 ní jam and everybody then talk 70 or 20 gan ló gbà ní jam. Òun lọ̀gá níbi iṣẹ́ become the same position that you work tirelessly to earn. Platter of gold la won't get a quota system. Please, the most important thing here, and I want to speak to one of my lovely sisters. I mean, more experience totally new, but I'm going to say this out of Talonje Wigwe, kini bobo yin so. Talonje Wigwe. Kí là ń sọ, kí ló ń sọ? Doesn't have Wigwe's power. Kí là ń sọ, kí ló ń sọ? Ara nǹkan tá à ń sọ ni ó yẹ kẹ́ máa mọ nǹkan tá a jọ ń sọ. Kó máa mọ analysis tó máa give. Torí pé Wigwe ní Access Bank méjì and all those things. He does which stupid part can Wigwe what does Wigwe command to the people of Cuba? What does it command to them? Kí là ń sọ, kí ló ń sọ? Kí analysis wo là ń give, analysis wo ló ń give lẹ́gbẹ̀ẹ́ kan? Nǹkan tá à ń sọ nílé ẹ̀ kí n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Korede o tún ti bẹ̀rẹ̀ o ti bẹ̀rẹ̀ tó bá ti ń sọ̀rọ̀ sí A wà máa ronú sí B nínú èmi àti èmi tí mo mú gbó gan mo ó dà pé orí mi pé jù tiẹ̀ lọ gan tó mú gbó gan lọ. Kí ló dé gan, kí ló ń sọ jẹ́ n bá ètò ìyàwó mi gidi sọ̀rọ̀ jàre because mo rí nǹkan kan tó kọ sínú chat lẹ́ẹ̀kan. I just want to put that nuances here for everybody to understand. Èmi náà ti experience that feeling of what is happening throughout this whole struggle of self-determination and everything. But if you, mi ò kàn fẹ́ dárúkọ ẹni, anybody máa mọ, but ẹni tí mò ń bá sọ̀rọ̀ mọ̀, ìyàwó mi mọ ẹni tó mọ ọkọ ẹ̀. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ẹ̀sìn, God knows that's something pé there was a time, and this is what settled it for me, for anybody, when we talk about self-determination. The moment I realized that many people don't understand what Yoruba nation means, because if you look at the many people out there, when they talk about Yoruba nation, they are looking for a miraculous country that will suddenly come down from somewhere and totally be recognized and say, these are Yoruba people and this is their country, which is purely a fallacy, a pipe dream, a fairy tale. The only way there can be a Yoruba nation, a Yoruba nation is that, pardon me, it's not for bragging. The moment I realized that my children is my Yoruba nation, that is where my focus is.
Because I realized that even when we get a Yoruba nation today, with the kind of attitude that Oyinbo Okpere ti Korede Sanbibai, we will go back to the brinks of ages. Because in Kota Mosheni. But the little things that will make the Yoruba nation happen, many people are not doing it right now. Our orientation has not changed. This same Korede, I'm very sure, would actually support a democratic voting system in a Yoruba nation. Because èmi ò rò pé máa dénú Yoruba nation, èmi á bá yín lọ máa lọ sí polling booth bí àwọn Western democracy. Because we act like we never had an institution that actually is good. But people will say that ayé ìgbà yẹn ni, but have we checked it? This is the reason why I like China. You want to emulate China, you want to emulate the people that are growing, ask yourself, what are they doing? They stuck to what matters to them. They stuck to things like their system. The president of China presently, he rose through a pyramid scheme within their country. You graduate from primary school to this, from this to that, from senator to this and this and that, till you become the number one on the top and become the president of that country. That is how China is. But I was already at Ishenyo. We want to live in the same colonial mindset. We want to live in the same construct of the way it is. But the actual practical solutions of what we can do and start right now to build that nation that we are looking for tomorrow are bereleni. In our mindset, it's just like a Yoruba nation will fall down from somewhere. What is a nation? The moment I could define the nation, and the moment I could define what comprises of a nation, that is where I knew that Yoruba nation is within me. So the idea that some people are jumping from self-determination to TINUBU matter or Nigerian politics and everything, the reason why I said that let's not throw all of them away. The only ones that I reckon with amongst those people are actually the ones who have the business of Yoruba land at heart. Because I'm speaking to any of you openly here. If 40% of the positions of the political representation of Yoruba people in Nigeria right now is in the hands of conservatives, is in the hands of the people that really matter, that really want the interest of Yoruba land, I think we'll be speaking something that makes sense. But the people that are representing us don't represent that ideology for me. Many of them cannot own interview Putin. Of all that he's saying, even saying a lie or the truth, but at least he spoke for 1 hour about the what do you call it, the history of Russia from 6th BC to present day. Mélòó nú àwọn tó jẹ́ governor yẹn, House of Rep member, House of Representative or whatever, how many of them can actually speak history of the way they govern, bó tẹ̀ jẹ́ Ọ̀yọ́ state, bó tẹ̀ jẹ́ ìlú wọn gan, àbó tiẹ̀ mọ oríkì ilé ẹ̀ gan? No. But yes, they are governing a whole large people and they can sell us out at any time. So please, what really matters We right don't now? even know who they are governing. Yeah, so what really matters to me right now, and which is the only thing I'm preaching to anybody right now, is that let us understand the nuances of what is happening. We must start from the little things, and these little things are building the next future. Because when we talk about the corruption of today, okay, Oni of Ife is part of the mess of the country, and I'm not talking about he's part of the people that caused it. I'm talking about the fact that he is also a product of that environment that destroyed all of us. Now, how do we repair it? Start building the children of today so that when they get to that position in the future, they can do better. They won't be in that position of power, and it is it will now become the same process all over again. I said something recently. One more mi lọ síbì kan, ó débẹ̀, ó rí kíní bí òòṣà wọn ń bẹ̀. Ìyàwó mi dẹ̀ fi style quiz ẹ̀ wípé kí ni nǹkan tó rí lọ́ọ̀kan? Ọmọ mi ní òrìṣà ló wà ń bẹ̀ yẹn. Ó mọ̀ túmọ̀ ẹ̀, ó mọ̀ nǹkan tó ń sọ. But for some of you folks, religious sentiments, you'll be like, so what? It means something to me because ọmọ mi mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ òrìṣà. So tó bá bá sọ̀rọ̀ Jésù Kristi tó bá pé 18 or 16, ìgbà tí ló máa fún ẹ, because she's proud and owning who she is without looking for approval from anybody. That is
when we have a collective of young children like that who grow up, who understand who they are, who understand the philosophies that govern us, then maybe we can be talking. And lastly, this is the reason why I said that. Because ayé ìgbà kan, wọ́n ní imú ènìyàn lọ́ba fi ń mí. But guess what today? Imú ọba làwọn èèyàn fi ń mí. Because when there's a TINUBU there, when there's a Seyi Makinde there, either they steal our money or not, when they live there, many of us will start hailing them. Even while they are here, when you, money of us tàwa bíbá yín tá a bá rí Sanwó-Olú ń sìn, gbogbo ìkanra tá a fi ń sọ̀rọ̀ bíbá yín sìn, tá a bá rí a ní lè sọ. But èmi ò tèmi ni mo sọ o. But èmi mọ̀ pé tèmi bá rí èmi máa sọ o. Èmi ò rán anybody. That's just it. Okay. Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ gbóhùn sókè bàbá mi. Okay, so ẹ má bínú o, èmi ò fi bẹ́ẹ̀ wà fluent in Yorùbá o, so màá mix ẹ̀ up pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀. Okay, so topic Tinubu is to blame for the hardship in Nigeria. For me, yes, because this is a person that has been in the corridors of power for, say, like 30 years. Àti, if I remember correctly, àti 1993 ni man ní ti wà ní political scene. And ẹnìkan sọ pé lọ exile, okay, fine. Kí wá ní essence exile tó lọ nígbà tó dé nsìn tí gbogbo nǹkan rí báyìí. Now, ẹ ń sọ pé victim ni pé kìíní, yes, it might be partly a victim. It might be partially a victim, but at the same time too, it's part of the problem, especially for Yoruba people. Because there is no way Tinubu would say he doesn't know what Nigeria is. In fact, him himself, Ongogon Furai, what he saw when Nigeria cannot work. What he saw, I don't think one Nigeria can work or one Nigeria cannot work. Only in newspaper can don't circulate in by where he himself said this thing. So the question is, if you know this, why are you still hell-bent on becoming the president of Nigeria? Ọ̀jọ̀gbọ́n Fádàrẹ́ ń sọ nígbà yẹn pé ìgbà táwọn Lithuania fẹ́ kúrò ní Nàìjíríà, pé gbogbo àwọn politician wọn náà join wọn. I mean, tó fẹ́ kúrò ní Soviet Union, ẹ má bínú, pé tó fẹ́ kúrò ní Soviet Union nígbà yẹn, pé gbogbo àwọn politician wọn náà join wọn in protest. Wọ́n boycott election, wọ́n ṣe kínní pé àwọn politician wọn gangan ò lọ wọ contest pé àwọn fẹ́ join ní pé àwọn fẹ́ ṣe next election. So irú àwọn politician wọn làwa wá nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo ìgbà náà láwọn fẹ́ ṣe election. So had it been a person like Tinubu can say, okay, no, kìíní yìí ò ní, Nigeria yìí ò lè work, let us leave this contraption. Of course, it will be setting an example like those Lithuanian politicians, but he's not doing that. He just wants to fulfill his own selfish ambition of becoming the Nigerian president. So yes, he's partly a victim, but he's also part of the problem. We must not lose sight of that. And Itaban sọ pé, okay, Kakakama blame Tinubu. What kind of Yoruba nation are we trying to get? Are we trying to get a Yoruba nation where leaders or representatives cannot be held accountable? Because in tí ó máa jẹ́ the precedents or the example tá à ń live nìyẹn. Because I was like, no, Tinubu cannot be blamed. Kò sí lára problem Nigeria bí Nigeria. Of course, Nigeria needs structural problem títí ẹ̀. Everybody agrees with that. Nigeria has its own structural problem, yes, and that's why we are calling for Yoruba nation. Okay, no, we are done with Nigeria. Nigeria cannot work, but there are still some of us, like the likes of Tinubu, that it's because of their own selfishness and selfish ambition, still want to continue to remain in Nigeria. So Tẹ́tẹ́tẹ́tẹ́ sọ pé okay, Ọbásanjọ́ òun ó ṣe gbá ó ṣàwò ó ṣe kìíní. Okay, if you can blame Ọbásanjọ́ from now to next year, is he not also a victim of the system? So there is no way we can exclude any of all these politicians from the blame and from the problem tó ń ṣẹlẹ̀ sí Yorùbá at present. Nǹkan tó wà níbẹ̀ ni, and ọ̀rọ̀ state police, bí wọ́n try àti ṣe state police,
àbí forest guard àbí kinní kan. Don't also forget that this is the same person who was clamoring for a war with Niger. Ìgbà tó ẹ̀ṣẹ̀ wọlé tí kù ṣẹlẹ̀ ní Niger, this is the same person tó sọ pé no pé òun fẹ́ lọ bá àwọn Niger jà. Ṣé ká ní war yẹn ti ṣẹlẹ̀, ṣé nǹkan táwọn máa ṣe, in fact bóyá nǹkan gan máa tiẹ̀ ti worse jù báyìí lọ gan. Yes, bóyá nǹkan máa ti worse jù báyìí lọ. Okay, and don't also forget how this Tinubu is reversing most of the policies of Awolowo. Awolowo was a person who fought tooth and nail for all remnants of federal institution in Nigeria to leave Yoruba land. Awolowo never wanted Lagos to remain capital of Yoruba land for the next minute. But what is Tinubu doing? Kí ni Tinubu ń ṣe ń sìn? Ó ti ń dá gbogbo federal institution, ó ti ń dá padà sékòó. Ó múùfù CBN sékòó. Ó múùfù FAN sékòó. Ó ti tún múùfù Petroleum Corporation kìíní kan mi tẹ̀ tí kàí dáadáa. Ó ti tún gbé ẹ̀ náà wá sékòó. So is this really the plan for is this person driving us deeper into Nigeria or taking us out? Because and that's why for me, gbogbo state police tó lóun ṣe àti FAN àti forest guard àti àbí kí ló pè, all those things they are just eye service lójú tèmi. Eye service ní gbogbo ẹ̀ sẹ́mi, because èmi ò rí pé I don't see what all those things will produce. Because if you are even talking about state police, which states? State tó jẹ́ pé àwọn military ló create lẹ́yìn tó fẹ́ ṣe police sí. A lot of things, a lot of structural problems why and you can't build something on a weak foundation, the thing will collapse. So if you are asking me whether Tinubu is to blame for part of the hardship in Nigeria, yes, that is the answer. In fact, for Yoruba people, and the problem with becoming a president or a governor or whatever in Nigeria is that you put the targets on the backs of your people. Although I want to increase the Fulani herdsmen invasion Yoruba land, it's because Tinubu is the president. Obama, your voice is a bit low. Okay. Don't continue on that. Okay, show it that back. So gbogbo àwọn targets, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo Fulani attacks tá à ń rí is because Tinubu, the increased level of Fulani attacks is because Tinubu is the president. That's why most of these things are happening. So yes, it's part of it. And concerning alliances, well, naturally, I feel that our natural allies are Yoruba people in other parts of West Africa. Just as the grandfather is so, those are natural allies, no? First, if we take one ally. Then, as time goes on, any total ally, all depend on the stage tabawa in achieving Yoruba nation. Like, okay, and ye, ally, or and ye, or need insing, or bye. So I want to be a missionary or ally or allyship yes in or alliance yes in here. And concerning Mr. Korede, so Mr. Korede, let me just tell you this: no qualified person can rule Nigeria. Or see anybody to qualified to rule Nigeria. Nigeria is still a colonized, is still a colony, is a new colony, and what people to interest anybody at that. Nigeria is killing people who actually have the interest of their people at that. All those people, even though they had their own faults too, they were still better than all these current politicians. So could see anybody who are qualified. And who are qualified to rule in Nigeria and all around Tinubu are to be, because they are all the same. Because in a colony where people, Western powers just want to grab resources. Of course, àwọn crooks náà ló máa wà ńbẹ̀. Àwọn kò tó jẹ́ pé
àpò ara wọn náà ń wá àwọn people tó máa wà ń bẹ̀ náà nìyẹn so no qualified person can rule Nigeria and bí gbogbo èèyàn ṣe ti sọ bíbí yìí tí Tinubu bá tún lọ ẹni tó máa tún wá ó máa tún a máa dúpẹ́ lọ́wọ́ Tinubu ni pé ó tiẹ̀ ti try fún nǹkan tó ṣe as bad as things are now so kò sí anywhere out kò sí pé ẹnìkan ṣe kinní kan so nǹkan tèmi fẹ́ that's my own contribution to ẹ jọ̀ọ́ mo ní question kan béèrè lọ́wọ́ ẹ púpọ̀. bàbá yín Elégbèdé mo ní question kan láti béèrè lọ́wọ́ ṣé ẹ̀ ń gbọ́ mi kí àwọn èèyàn tó sọ̀rọ̀ ẹ̀jọ̀ ẹ ní eye service ní Tinubu ṣe first and foremost I'm not a political person but kí ni ẹ fẹ́ ká ṣe gangan pẹ̀lú ọ̀rọ̀ àwọn bòròró tó ń attack wa if the park rangers thing is as you said that is just eye service so let's assume it's not going to work so what are we supposed to do is my first question to you. Yeah, I've said it many times the solution sí ọ̀rọ̀ àwọn bòròró tó ń attack is local self-defense committees is from the localities normative form our self-defense committee or self-defense militia or whatever you want to call it self-defense guard or whatever àti bẹ́ẹ̀ náà ló máa ti form so the government tọ́tọ́ were interested they can now begin to fund these people you understand now these people will be selected amongst themselves in the rural areas àwọn náà máa choose àwọn pé okay báyìí la ṣe fẹ́ rìn báyìí la ṣe fẹ́ tó bí a ṣe fẹ́ ṣe é nì okay then náà máa meet whether local state governments or tí Tinubu náà bá dẹ̀ ní nǹkan tó lè ṣe sí òun náà tó kọ́ meet òun náà provide them with what they need to defend themselves because these people are in the best position to defend themselves. Why? First, because it is their lives that is at stake. Oko wọn ni màálù ń jẹ and àwọn náà mọ bí area yẹn gan ṣe rí. You understand? And it's not just a question of think of àṣẹlẹ̀. It's also a question of prevention because gbogbo àwọn forest guard àti state police tẹ́yìn sọ yẹn àfi tí kinní yẹn bá ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ náà máa tó pè wọ́n kó tó débẹ̀ but àwọn tí àwọn local people yìí tó bá fọ́ọ̀mù self defence guard gangan fúnra wọn ó lè ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan kí wọ́n mọ báwọn máa ṣe prevent it next time. Sherry, Baba Elegbede. So this is my own. This is how I see it. Baba Elegbede, apologies to you, and I don't mean any disrespect by what I'm going to say next. You have said nothing. To be candid with you, because most of us analyze the situation of Nigeria like it's a white and black paper. We analyze politics like it's just a white and black whatever, or whatever the headlines that they write in the newspaper. There's a lot of things we don't checkmate. How did somebody like Akeredolu made sure Amotekun was created under the same federal? When he made sure Amotekun was created, was it a bed of roses? It was like a struggle too. So hold on. You are not getting me. Hold on, you are not getting my context. Let me get you. You are not getting what I'm saying yet. Okay, I did not. Hold on, torí Ọlọ́run now. Ẹ wo kò ń ṣe ìjà tẹ́ kí n dákẹ́ kẹ́ sọ kẹ́ bínú. Ó dà mí fẹ́ bínú sọ̀rọ̀ kẹ́ lè bínú sọ̀rọ̀ ẹ jẹ́ n dákẹ́. Ṣé ti dákẹ́ kí n lè sọ̀rọ̀ ń sìn? Now, orí èmi ò mọ nǹkan tó fàjà tó wáyé pé ẹ fẹ́ àbájíròrò ni mo dẹ̀ ti sọ fún yín I don't mean any disrespect pẹ̀lẹ́pẹ̀lẹ́. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ then don't interject me nǹkan tá a ṣe ń sọ náà lẹ ṣe ń ṣe yìí náà. Kí n tó sọ̀rọ̀ mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin kan tẹ̀ dákẹ́ mo dẹ̀ béèrè question lọ́wọ́ yín kò lé tó yìí náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ délẹ̀. Now, nǹkan tí mò ń sọ lélẹ̀. Ẹ̀yin fúnra yín sọ pé it's not on a bed of roses. So why are you expecting that people, local environment and militia or whatever, will now be the ones to carry gun inside a constitution that does not approve that to them? Amotekun gun ton dale legally gun with all the struggle, they still cannot carry AK-47 or any tank.
Don't you understand that within the range of politics, there are some pretense that needs to be done? Whatever way, because Amotekun, one of the majors is that we understand Akeredolu stand for being a son to Deshe, with all the struggle you are talking about. He made sure he used a loophole within the constitution to create that militia that parastatal you call Amotekun. This is not me supporting Tinubu. Most of them be by money. If we as the citizens don't become the pressure cooker, okay, ẹ lọ jókòó sínú igbó ẹ mọ̀nà bí táwọn Fúlàní ti ń bọ̀, àwọn ń gbé K-47 bọ̀, ṣé ogun lẹ fẹ́ fi pàdé wọn lọ́nà ni? Who is going to provide the guns for you? Who is going to approve it? Is it not all for us collectively after pushing it to these same people that are governing us to make sure that they do these things for us? Is that not what we are supposed to be about? Because when we dismiss everything that they are actually doing, they are still the one making the laws. They are still the one controlling it there. So they do it or not, or you start dismissing it or whatever, does not bring any solution. All that you have said right now is just theoretical. The reality on ground is that if me and you guard our community right now, none of us has the weaponry or the support of the government, because when you carry a gun right now within the federal constitution or the federal government of Nigeria, not approved by anybody within the force of Nigeria, you are a criminal. Àwọn ọlọ́dẹ wa tó wà nínú igbó, bóyá oògùn gan ló fi ń survive, ìṣẹ̀ṣe ló fi ń survive. They don't have shakabula ló ń gbé kiri. Ṣé nígbà téèyàn kan bọ̀ tó gbé K-47 àbí action pumper òde, ìwọ fẹ́ máa sọ fún wọn pé ṣé tẹ́gbà yẹn ló máa ronú pé ayẹta kan wà lára àbí nǹkan kan ni? Ayẹta is not for you not to die, it's just for you to find a means of escape. Ìgbà tí ìbọn tó tàbọn fún ẹ tí ò bá ẹ lára, ó wá dúró síbẹ̀ láì ṣe pé o lè ja taekwondo, wàá bẹ́ lọ ní àmọ̀jà mọ̀sálà fi máa kíkanjú. This is a simple thing I'm just telling us. Gbogbo eléyìí tá à analyze, we can analyze from now till thy kingdom come. Nigeria is there. Saying that Tinubu is part of your problem, you are part of the problem too. We all are. I am part of the problem of that Nigeria. It's not the situation of those people that are there, because we also enabled a lot of nonsense as citizens in that country. Many of you go to election polling booth, you finish voting, you stay in your house and be expecting a miracle to happen without being any. Most simple example. Expecting that one day somebody will help you sweep it out, or that is an act of irresponsibility. In the corners of our office, don't bribe, don't shake they stand as an upright citizen, but yet you want to blame Tinubu. The only difference now Tinubu, many of us that do these things, that only Tinubu ja otobi itawa ja okere same no la jon se o le gbogbo wa. But if we really want that change, let's come together collectively, become a pressure cooker under these people, and make sure that what we need them to do, they do it, which includes protecting our security of our life. And if Tinubu is actually advocating for a park ranger, if I were you, I will support the idea, even if they are only trying to do this to do eye service. Then let's become the observer that make sure that the high service no go work. Toba high service ka gun oloju pe nkan te se ye ma establish here, because we need it. But wọ́n tán bá sọ rárá, àwa iná la máa tún wá débi la máa tún sọ pé wọ́n ò tiẹ̀ ṣe kankan rárá, wọ́n jẹ́ kíní kankan. Ọjọ́ tán sọ park ranger, ẹni pé wọn ò mọ̀ ṣe. What else do you want exactly to happen? Miraculously, people will just be on the fringe of their society and everything and start guarding their society without any weaponry or anything or any training or whatever. These bororos that are coming, they are trained. They are not just people carrying guns, they are militias. Ejo, emi o kele o sọ̀rọ̀ ọjà. Tabajo Jiroro is a different thing. I'm not at loggerheads with anybody. If what I say does not matter to you, does not make any sense, it doesn't matter. I'm not ready to make sense to everybody. The only people I want to make sense to are the people that understand where we are going, to understand the issues in that country. We can't continue throwing blame games on everybody, because none of me and you actually stood. And when you said he's taking away a lot of things of AWO, let me tell you something. I am an AWOist. And I've said it openly on my Twitter handle recently. I said, if there's any religion I want to practice it in the world, it will be AWOism, because he has love for Yoruba land. But Baba Awolowo did some things, and I don't want to call it mistake, but that's the way he saw it. With all the power Awolowo had, Awolowo did not militarize Yoruba land. And that's one of his mistakes. So don't say like, oh, Tinubu is the reason. Yes, Tinubu did some things in the name of changing a lot of things. When the Fulani people were there, they took all the power from Yoruba land and took it to the north. And he is returning it back here. And you call that he's not doing what is right. When he brings it here, is he not bringing
something to your land. How you use it is now left to you. You can't call that a mistake. Ó yọ Fúlàní kúrò ní DG police, ó gbé Yorùbá síbẹ̀. Is it a mistake? Ó fún àwọn many minorities lóyè nínú oyè governance. You think it's a mistake? You think those people are not happy when they have been sidelined for a very long time? Politics don't say black and white, blue, black and everything. You don't even know what these people are going through. I'm not, and this is not about sentiment on emotions of how people feel or whatever. Many of us, not you, many of us, including me, cannot stand the pressure, the issues that are happening in that political arena. We make it seem it's like just a simple thing. Tẹ́ ẹ bá débẹ̀ tẹ́yin náà bá fojú rí, kẹ́ wá jábọ̀ fún mi pé ẹ̀yin ṣe jù wọ́n lọ and you are better than them before we start criticizing people. Gbogbo ilé jàre ọ̀rọ̀ tẹ́ sọ tí àwọn kan bá ní kò make sense àwọn ọmọ ọkọ torí wá pé ó make sense lọ́dọ̀ wa bàjẹ́ ó make sense burúkú. Bàbá Babájídé ẹjọ́ jẹ́ ká wà lọ́dọ̀ ẹjọ́ ẹ má jẹ́ ká bàjẹ́ ẹ ṣeun gan. Bàbá mi ẹ má bínú bàbá Fádàrè, quickly another thing ẹ má bínú ẹjọ́ quickly and again somebody mentioned, I don't know if it's the Baba Elegbede tó sọ̀rọ̀ yẹn náà lọ́wọ́ mention ọ̀rọ̀ he went to attack Niger. That's exactly why I said you don't understand what is happening. What were you expecting Tinubu to do as the president of Nigeria, the chairman of ECOWAS and Niger? You are expecting him to say, no, let's not go there. He would dance to the tune of the colonial master that are still controlling us. And that has nothing to do with his right or wrong. I'm not interested if he's right or wrong in whatever decisions he made. But he will have no choice than to dance to the tune of what they are about him to do. African Union, Nuko. You're talking about Tinubu, African Union. Border Morocco, what did African Union till today want to article come by? That is all these people that died, Morocco, you are going to pay for it. They did not say anything. All the murders happening in Darfur till today, what has African Union done about it? Because every of those institutions are colonial institutions, and all of these people are just gatekeepers. So whatever they do in little for you, because they will not do anything, and that's the way I see it. Ká accept àwọn gatekeepers nísìn ká accept gatekeepers ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn? I should not blame them and just like say no, they shouldn't be blamed. It's not their fault. Are we not all products of the system? Ṣé nu Nàìjíríà iná kan náà bí gbogbo wa sí ni? Bàbá ta ló wá fẹ́ dìde pé àìrọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó wrong? Bàbá Ẹlẹ́gbẹ̀dẹ. Mo bí mo lè response sí nǹkan tí Akínkọjú sọ. Bàbá Ẹlẹ́gbẹ̀dẹ, ẹ jẹ́ kí mi mú sáré sọ nǹkan quickly. Nǹkan tó fẹ́ sáré sọ ni pé ṣe rí the problem wà, there's a fundamental problem. Nǹkan tí most people máa ń rò pé problem symptoms na àwọn yẹn. Ṣe rí àwọn Tinubu corruption, Tinubu leadership àwọn yẹn symptoms fundamental problem ni wọ́n. Until tí wọ́n bá tó fix fundamental problem. Ẹ máa rí àwọn Tinubu yẹn. Yes, àwọn Tinubu àwọn yẹn they are internal imperialists. Wọ́n serve interest of external imperialism ni. So nǹkan táwọn ṣe yẹn, nǹkan tó máa ṣe nìyẹn. Ìgbà tí Mr. Korede sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ìgbà tí Buhari ń contest, ṣé Buhari ni best candidate tí North lè present táwọn Fúlàní òǹkọ́? Why tí wọ́n ṣe rally around ẹ̀? Because wọ́n mọ̀ pé Naija jẹ́ kí n jẹ ní. Tí ò bá tiẹ̀ benefit àwọn masses wọn, ó máa benefit àwọn elite Fúlàní. And vicariously, wealth lè trickle down to them a little bit. Ó ṣì better káwọn elite Fúlàní kí wọ́n keep wealth yẹn amongst themselves ju pé káwọn Igbo lọ keep ẹ̀ lọ. Because it's a multicultural society. Tẹ́ bá wà ní, ó dàbí kéèyàn wà ní in a multiracial society like United States. Irú game wo lẹ máa gbá? Ṣé ẹ máa gbá game? Ṣé ẹ máa aggregate based on color ni? Àbí ẹ máa aggregate based on principles, bóyá sexuality gbogbo nǹkan tó yẹ kó cut across all races? No, ẹ máa aggregate based on race. Nǹkan tí dúdú ẹgbẹ́ yín tó bá ń fẹ́, òun lẹ máa bá fẹ́. Tẹ́ bá wà ní multicultural society, the same thing. Because ní multicultural society, kò sẹ́ni tó ń present the best wọn. Multicultural society like Naija is a failed society. Kò sí àníkẹ́ lọ combine gbogbo all the prophets, so corporate tó ti leave. Kẹ́ combine wọn together, wọn lè fix Nigeria. So ìgbà tá bá ti mọ̀ yẹn, ẹ tó bá fẹ́ support wọn Nigeria yẹn, o gbọ́dọ̀ home base. Ló gbọ́dọ̀ support. That's just the way it is. Because
ó support ẹlòmíì o ó support èèyàn tiẹ̀ o kò sí nǹkan outcome yẹn zero so tí gbogbo family ń play game ó dẹ̀ mọ̀ pé nínú game yìí outcome yẹn kò favour anybody ṣé family oní family wa lọ support ni even though tó bá support family oní family kò outcome yẹn ò benefit ẹ o support family tẹ kò benefit you just support your family at least in a way ó sì máa benefit àwọn kankan tó fojú jọ in your family that's it and that's Nigeria for you nǹkan tá à ń sọ nìyẹn so èmi ni àwọn Tinubu leadership kan ni problem Nigeria leadership is a symptom of the problem tí Tinubu bá wá contest nínú Yorùbá nation ó máa perform way better ju kó lọ contest nínú wọn Nigeria adẹ ti rí already bí Buhari ṣe bá tó yẹn tó bá contest nílẹ̀ wọn Fúlàní tó yẹ pé wọ́n ní Fúlàní republic ó máa perform way better ju kó wá perform wọn Nigeria lọ bó ṣe rí nìyẹn àwọn kan máa sọ kẹ́ ṣé àwọn corrupt politicians ta nínú wọn Nigeria náà kọ́ la máa inherit tá bá ní Yorùbá nation maybe some of them are my inherit so some of them will tell nílé àwọn èèyàn ò ní vote fún wọn tẹ́ bá wà àwọn Yorùbá ìgbà tá bá wà in our own element àmọ́ bó ṣe máa ń choose judiciously àmọ́ bó ṣe máa ń choose judiciously ìgbà tá bá wà ní one Nigeria because one Nigeria is epitome of corruption gangan fúnra rẹ̀ so kò sí nǹkan tó lè work oníkálukú ń ṣe jákujàku bó ṣe wù wọ́n ni kò lójú kò lẹ́yìn that's why pé nǹkan kò wá structured so symptoms ni leadership yẹn or bad leadership or kí ni máa ń pè kí ni corruption gbà wọ́n yẹn symptoms tó yẹ pé corruption ni Nigeria's fundamental problem right then one Nigeria only apex only epitome of that corruption taba agree okay corruption in Nigeria's fundamental problem so that's why táwọn sọ pé Nigeria's fundamental problem kò lẹ́ni tí ń ṣe pẹ̀lú corruption kò ní Nigeria yẹn gangan fúnra rẹ̀ is corrupt Nigeria gangan fúnra rẹ̀ that unity system ẹgbọ́n sókè ẹ bèrè. ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká intercept ẹ jọ̀ọ́ bàbá kò tí kàn yín ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù bàbá dán kò tí kàn yín ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. èmi máa láàdé sí ìyẹn anyways so nǹkan tẹ́mi ṣáà sọ ni pé ẹ jẹ́ ká máa separate nǹkan méjèèjì kí ni fundamental ṣẹ̀rẹ́ mi fundamentalist mi not in a religious sense when it comes to principles and ideology I'm a fundamentalist in the sense that mo máa ń reason from the first principle so from the first principle kí ló fa gbogbo problem yìí gan taba lọ sí the lowest level the atomic level nǹkan tó fà ni pé incomplete decolonization ni and that problem yẹn nǹkan tó compound ní parasitic unity system àti 1999 military decree yẹn gangan until wọ́n tó solve yẹn gbogbo corruption tẹ̀ rí tẹ̀tí rẹ̀ anything gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn ti predict 15 years ago láti predict àwọn èèyàn. báwo la ẹ máa solve ẹ sà. bẹ́ẹ̀ ṣe máa solve náà they need to call for constitutional conference kàn dẹ̀ decide kàn fún àwọn ní referendum ipe kàn decide pé ṣé wọ́n fẹ́ balkanize along ethno-linguistic lines ni or wọ́n fẹ́ regionalize one nation multiple regions that's it why is that difficult. bọ́ bàbá tẹ bá pẹ̀lú motion yín wípé Yorùbá need to stand alone tábà join others to push for that constitutional resetting àbí nǹkan tẹ́ ẹ sọ yẹn báwo ló ṣe máa come to pass. na Yorùbá lè ṣe gbogbo yẹn ọ̀dẹ kí ló táwọn ṣé wọ́n máa kó military wá sílẹ̀ Yorùbá first of all Tinubu ni commander in chief of armed forces naija ẹ̀yin lè máa rò pé naija yìí jẹ́ naija is pangolo like contraption failed state Tinubu tó yẹ pé Tinubu bó ṣe wà yẹn ó lè tó yẹ kó fẹ́ ṣe ó lè call for referendum single-handedly kí ló fẹ́ ṣe nǹkan tó máa ṣe ni pé bribe gbogbo àwọn congress people yẹn àwọn tó yẹ pé ó nìkan náà mọ̀ you bribe all of them ṣe bí speaker yìí ọmọ Yorùbá ni I think Gbajabiamila ó ló máa control ẹ̀ but àwọn people yìí wọn ò ní they don't yẹ́rí kíní yìí kò Nàìjíríà bó ṣe wà yẹn president ló ní gbogbo power president can do as he do. Yorùbá politicians don't want to support that can that still be. Ifá kan bóbó wa ni jàre. Ifá, you mentioned one of the most difficult things on earth. Why is that so difficult? Ṣé Ọbásanjọ́ bribe for third time? Ṣé o rí gbà? Third time lọ́bàṣánjọ́ fẹ́ ṣe. Ọbásanjọ́ fẹ́ go for third time ni. Tinubu tó bá fẹ́ ṣe call for a referendum. Ìgbọ̀ngàn làjọ ń sọ.
Nǹkan tí mo Yeah, sọ náà but nìyẹn pé wọ́n bribe wọn náà show through. Ẹ lè bribe Fúlàní for referendum. Ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn ẹ wá ní. Baba Ifakorede, I don't like what you are doing. Please, I Ẹ má don't bínú like what sà. you are doing. Ẹ jọ̀ọ́. A máa jẹ́ kó wà rowdy kò dẹ̀ ní tó máa gain. Ẹ jọ̀ọ́. ṣe rí gbogbo nǹkan tó ní Buhari ò lè ṣe gbogbo nǹkan tó ní kò possible Nàìjíríà ni Buhari ṣe wáyé tí Buhari lè ṣe tí Tinubu ò lè ṣe gbogbo nǹkan tó ní ẹ kò lè possible gbogbo ẹ ní Buhari ṣe so wáyé tí Tinubu ò lè ṣe. There are ways bí tó yí téèyàn bá wà tó ní brain ó yẹ kí wọ́n lè fix kí wọ́n lè ṣe gbogbo kínní yóò work bó ṣe even gan wọ́n lè tunu but there are a lot of ways nǹkan tí èèyàn lè máa sọ gan bí tí wọ́n lè lò tàbí pé àwọn Fúlàní gangan ló máa sọ pé you know what ẹ jẹ́ ká tiẹ̀ dismantle this whole thing. Kanu Nnamdi Kanu nìkan ó dé stage kan àwọn Fúlàní àti Buhari gan flog with ajá ẹ fún àwọn Fúlàní àwọn ọmọ Igbo ẹ fún wọn ní 5 states wọn kan get out at one point Nnamdi Kanu nìkan ló dẹ̀ ṣe yẹn. Why tí irú àwọn Tinubu àwọn political elite Yorùbá àti traditional wọn lè come together kan ṣe because they don't have the balls to do it and they don't have the will to do it. So I mean I don't know what the solution is. What I know is that Nigeria's fundamental problem incomplete decolonization, poor leadership, corruption, symptoms, electric symptoms, the fundamental problem still, exists. And there is a difference between development and sustainable development. Thereby fix the fundamental problem. Yes, LA needs some development for 8 years, 16 years, but LA sustain development. So those are two totally different things. And I need to fix fundamental problem. How do we fix it? Kini solution? Solution is it that can one regionalize one nation, many regions, or can balkanize a complete ethno-linguistic line? But I don't know. I mean, you call for a referendum. I mean, also possible, and whatever. Boya revolution or boya I don't know. Boya mass protest or something has to be done. Otherwise, the country is going to implode. So, I mean, got to be master in what you going. Ẹ ṣeun gan bàbá wa Ifádàrẹ. Ẹ jọ̀ọ́ mo ṣe fẹ́ fi èsì kan sí nǹkan tí. Bàbá mi Sákóredé ẹ̀ létí ìkọ́ mi náà you've taken much of ẹ̀yin lẹ́ti sọ̀rọ̀ jù lórí ètò yìí lónìí ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Mi gbọ́ you have to listen to others allow others to talk ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mod ni Mr. Ifádàrẹ bàbá ẹlẹ́gbẹ́dé ẹ lè sáré sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Okay. Ẹni tó bá dẹ̀ ti interject mo máa gbé lọ sísàlẹ̀. So akíkanjú ń sọ pé gbogbo wa ni problem. Bàbá ọmọ èṣù ẹ má worry I will take that position. Ẹ ṣeun gan màmá mi. Pé gbogbo wa ni problem pé even pé Tinubu problem náà ni pé gbogbo wa náà ni problem. Bàbá wa sọ pé àwa kan la máa tún jẹ́ pressure cooker sí abẹ́ àwọn ẹni tó jẹ́ problem bí irú ti tàwa. So ìbéèrè tó wá yọ nínú ọ̀rọ̀ ẹni pé tí gbogbo wa bá jọ jẹ́ problem kí ló jẹ́ pé àwa kan la máa jẹ́ pressure cooker lábẹ́ àwọn kan fún. Ó ṣe jẹ́ pé gbogbo wa la máa jọ ṣe pressure cooker fún àwọn ẹni tó ń control Nigeria from the west from the àwọn people tó create Nigeria the colony to create a Nigerian colony. Ó ṣe jẹ́ pàwọ́ kan nìkan la máa ṣe pressure cooker yẹn. And this is ibi tí argument yẹn ti ní problem nìyẹn because you can't equate somebody who is benefiting from the system with those of us who are not. We are not on an equal footing with Tinubu. And the ọ̀rọ̀ eye service ọ̀rọ̀ forest park tí mo pè ní eye service is what I'm saying is kò sí political will àti really protect anybody nínú gbogbo kìíní yẹn. Gbogbo kìíní yẹn is simply eye service. Yes, a lè sọ pé okay tí tó bá fẹ́ ṣe forest park yẹn kó jẹ́ pé in fact yes we can mount pressure but that does not mean that Tinubu has the interest of anybody at heart. Of course yes the problem of Nigeria is incomplete decolonization of course but àwọn Yorùbá náà sọ pé tí kúlé ò bá pani tòde ò lè pani. So there has to be some
enemies within, and these are the Tinubus and co. Àwọn náà, they are the people benefiting from this Nigerian system. Okay, the tá a bá fẹ́ wo ọ̀rọ̀ first spark, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa student loan. How many people ló ti gba student loan tí Tinubu lòun fẹ́ ṣe? Okay, student loan tọ́lá àwọn fẹ́ ṣe 5 billion naira náà allocate fún. Èló ni ó allocate fún National Assembly? 178 billion. Is that not eye service? Does that show somebody who is serious about doing something? So yes, of course, this is not the fundamental problem. Tinubu himself is a product of Nigeria, but who will break the circle? That's what we are saying. We are all here to discuss how to break the circle of corrupt people or of the colonial contraption called Nigeria. So tá a bá sọ pé no, ẹ má jẹ́ ká blame ẹni yìí nítorí pé òun náà, despite the fact that he's benefiting from it. So ṣé àwọn èèyàn tẹ́bi ń pa nísìnyí ní Nàìjíríà, ṣé àwọn ènìyàn, can you compare them with Tinubu? Of course not. So it's not, so anybody, so you don't have to come here to try to say that no, you are a problem, you are a victim. It now got to a very funny level. Wọ́n sọ pé ẹnìkan ju pure water sílẹ̀. So ìyẹn dẹ̀ ló wá mìíní pé gbogbo wa ti wá jẹ́ the same thing pẹ̀lú Tinubu ń sìn tó pa ju pure water sílẹ̀ lẹ̀. No, na ẹ jẹ́ ká, so left to me, the people, if left to me, Tinubu ò tiẹ̀ lè smell anything presidency or governor ní Yorùbá nation. For me o, tí tá bá rí Yorùbá nation yẹn achieve, Tinubu ò lè smell ẹ̀, kò lè smell local government chairman gan. Yes, because because when you are talking about Yorùbá nation, you know all the hurdles that you have to surmount before you can get it. And talking about Niger, you say, okay, if you are somebody who truly cares about your people, should you not think about your people first? Ju pé wọ́n ṣe kú Niger lọ. Okay, ìgbà tó wá lóun fẹ́ lọ síbi bẹ́ẹ̀ ń sì pé òun fẹ́ lọ jà ọ̀, ṣọ́ wá rí wọ́n ọjà. Of course, kò rí ìjà now, because at the same time, the people controlling Nigeria told him that aláyé kò jẹyọ. You can't attack our own people. You understand? But had it been it was successful, maybe what we are saying now is not what we'll be saying. Because a war is because war is nǹkan tó easy. Putin gan tó lọ invade Ukraine gan, òun gan wò pé kíní tí mo ṣe yìí mi mọ̀ pé ó máa dé level yìí. Bàbá mi, round up point yẹn. Okay. So my own point is that first and foremost, there is no way we will not say people should not hold their leaders accountable. If Tinubu has chosen to be the president of Nigeria, then let all Nigerians hold him accountable. For me, that's how we set an example for the future Yoruba nation that we are fighting for. And if you are saying that, okay, Nigeria is a colonial contraption or something like that, there are people within Nigeria, within Yoruba land, who are collaborating with these people, who are collaborating to make it so and benefiting from it. So those people cannot be excluded from the blame. Yes, they may be partly victims, but they are also part of the problem. So yeah, nǹkan tí point tí mo fẹ́ make ni. Ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣé gan. Màá rọ̀ wá, tá a bá wà lórí àwọn ìkànnì báyìí, ẹ jẹ́ ká máa fi òye àti ọkàn ká fi máa gbé ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá wá sókè, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa rántí láti sọ. Èyí tí ìwọ rántí wàá sọ, èyí tí ẹlòmíì náà rántí òun náà máa sọ. Ká máa fi ọkàn gbé ọ̀rọ̀ A àti B àti C, ká máa fi gbé pọ̀ sí ojú kan náà. Òun la fi ní máa gbé wa lọ wájú, ká máa dá wa padà sẹ́yìn. Mo rí wípé ìdajì àwọn nǹkan tí a ti ń sọ níbẹ̀rẹ̀ ètò yìí, òun làwọn kan tún wọlé tán tún béèrè ìbéèrè nípa ẹ̀. Ìkíní,
Gbogbo wa la ti jọ fẹnu kò sí wípé nǹkan tá à ń pè ní Nàìjíríà, nǹkan tá a lè pè ní ìtànjẹ, àwọn tó dẹ̀ ṣètò ẹ̀ sílẹ̀, wọ́n ṣe ètò ẹ̀ pé kó lè dá nǹkan padà sí orí tábìlì tiwọn láti lè jẹ́ kí wọ́n rí ọ̀nà àtijẹ kí ó lè máa tẹ̀síwájú. Pé níbi tí òótọ́ ọ̀rọ̀ bá ti wà tó ti ń lékè, kò yẹ kí nǹkan tá à ń pè ní Nàìjíríà, kó tiẹ̀ ever exist rárá. But torí pé ìfẹ́ inú àwọn kan, wọ́n ṣètò yẹn láti lè jẹ́ pé àwọn kan ni ó jẹ gàba lé àwọn kan lórí. Ìyẹn jẹ́ ìkejì. Nǹkan tá à ń pè ní Nàìjíríà nìyẹn. Òun là dẹ̀ ti ń bá bọ̀ láti 1960, títí débi tá a dé lónìí. Ológun wọlé, olóṣèlú náà tún alágbádá náà tún gbà. Òun la bá débi tá a dé lónìí. A dẹ̀ ṣì wà lójú kan. Ẹ má wá jẹ́ ká wo èso tó ń jáde lára igi, tá a rí tí ò da yìí. Igi gangan fún rẹ̀, ṣé òun ṣe pé àrùn kan ti wà lára igi? Ṣé òun ṣe pé kòkòrò gan ti affect igi? A kàn ń wo èso pé èso yìí ò da, èso yìí ò da. Kí ni nǹkan tó ṣe igi gangan? Àwọn nǹkan tá à ń rí lónìí, àwọn tó jẹ́ leader wọ́n ṣe dáadáa. Èso ni. Àwọn tó jẹ́ ọmọ ìlú, wọn ò hùwà tó yẹ kán hù. Èso ni. Ọ̀dọ́ ìlú, kò hùwà tó yẹ kó hù. Èso ni. Kí ni nǹkan tó bí èso yẹn? Òun ni a máa kọ́kọ́ wò. Tá a bá wo nǹkan tó bí èso igi yẹn, láwa wò pé àrùn wo ló wà lára igi tí ò ṣe so èso tó dáa. Ṣé igi yìí ṣé ká wú ti gbòǹgbò ni? Ṣé igi yìí ṣé àrùn tó ń ṣe, ṣé àrùn tá a lè pa ni? Àwọn nǹkan tí a máa wò gẹ́gẹ́ bí àfojúsùn wa nìyẹn. Now, tá a bá wá tẹ̀síwájú, nǹkan tá à ń pè ní project Nigeria, a ti ń tì, ẹgẹrẹmìtì ni, à ń tì. Tá a bá wo àwọn the founding fathers in term of integrity, honesty àti ìfẹ́ tán ní fún orílẹ̀-èdè wọn, or ká sọ pé orílẹ̀-èdè aláwọ̀ dúdú àti ẹ̀yà tán ti jáde. Ṣé irú product ìgbà yẹn, ṣé òun ló yẹ kó bí ọmọ tá a rí níta níìsín? Àwa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, tá a bá ń sọ wípé Awólọ́wọ̀, òun ni ẹni tá à ń wò níwájú, tá à ń tẹ̀lé. Ṣé èso àwọn olóṣèlú tá a ní lónìí, ṣé àwọn ló yẹ kó wà níwájú? Wọ́n máa ní okay, àwa là ń represent ilẹ̀ káàárọ̀ oòjíire o. Ṣé àwọn ló represent nǹkan tán ń pè ní ọmọlúwàbí? Ṣé àwọn ni? Ṣùgbọ́n igi Nàìjíríà ti bí èso kí èso. Ó ti bí èso tó ní kòkòrò. Ó ti bí èso tó jẹ́ pé kò ṣeé mu. Òun la ṣe ń rí gbogbo àwọn tá à ń rí yẹn. Gbogbo nǹkan tá a rí tó ń farahàn lónìí, òun la ṣe ń rí. Kí wá ni solution? Solution ni à ń gbé sórí tábìlì wípé ẹ já gbogbo wa ká pera wa pọ̀ sójú kan. Pé okay o, ìṣòro ti wà. Báwo la ṣe fẹ́ tackle ìṣòro yìí? Ìṣòro Fúlàní ni o. Ìṣòro ẹ mọ́ lọ sóko ni. Ìṣòro ẹ mọ́ jẹun. Ìṣòro ẹ mọ́ kó oúnjẹ wọlé. Báwo la ṣe fẹ́ tackle ẹ̀? Ká padà sórí round table. Ká redefine ara wa gẹ́gẹ́ bá a ṣe ríra wa. Kò ń ṣe gẹ́gẹ́ bí òyìnbó ṣe rí wa. Ó ní ọ̀rọ̀ tá à ń sọ. Pé tá a bá ní ká máa mú ní ẹyọ kọ̀ọ̀kan, a ó rí wípé a ní lọ wájú. A kàn máa blame ara wa látọ̀tún sósì ni. Pé ẹgbẹ́ Tinubu wà ló dáa jù nílẹ̀ Yorùbá, wọ́n fi sí. Òun náà ṣe èso tó mú jáde kò rọrùn. Ẹlòmíì náà ó túbọ̀ bẹ̀. Èso yẹn ó máa worst sí ni. Solution ni ká padà sórí round table. Àbí kí òǹkálùkù kó máa lọ nílò ẹ̀. Ó wá kù sí wa lọ́wọ́ láti lè ronú wípé ọ̀nà wo la lè fi rí nǹkan yìí, la lè fi rí ṣe, la lè fi kó jọ. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, igi Nàìjíríà, èso tó ń bí, èso tí ò fararọ rárá ni. Ó ní. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká trend through ọ̀nà yẹn. Ká kàn má máa ríra wa bí wípé bàbá Akínkanjú fẹ́ sọ̀rọ̀ bí pé ó gbọ́n jù mí lọ. Bàbá Fádàrẹ fẹ́ sọ̀rọ̀ bí pé ó gbọ́n jù mí lọ. Kémi náà wá dá lóhùn padà pé irọ́ o, a jọ gbọ́n ni. Ìwọ nìkan kọ́ ló gbọ́n.
ètò yìí a dá sílẹ̀ torí pé ká lè jọ máa jẹra wa lẹ́sẹ̀ àbí ká lè máa jara wa lẹ́nu. A create ẹ̀ torí pé a mọ̀ wípé àwa lògo ọ̀la ilẹ̀ káàárọ̀ oòjíire, ká lè kọ́ ẹ̀kọ́, ká mọ hùwà tá wù nígbà tá bá rí nǹkan tán ń pè ní opportunity. Torí ibi táwa ò ronú dé ẹlòmíì ti ronú kọjá ibẹ̀. Ibi táwa dẹ̀ ti ronú kọjá ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń ronú débẹ̀ ni. Ẹ ṣeun gan, mo kí gbogbo wa nínú ilé fún ìfaradà àti àkíyèsí wa lọ́tùn lósì. Ẹ ṣeun gan. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kán mi agbọ̀n wọn tàbí kí wọ́n gbóhùn sókè. Ẹ ṣeun sà, mo kí gbogbo ilé. Ṣé rí ọ̀rọ̀ tèmi nípa ìjọba bàbá Tinubu ni wípé tá bá bẹ̀rẹ̀ látèní títí di ọ̀túnla mẹ́wàá pé bóyá à ń build excuses fún bàbá kò ní ever work. Yes. Kò sẹ́ni tí ò gbọ́n ní ìwọ̀nba tiwọn. Ẹni tí ò ń ṣe olóṣèlú gan ó mọ ohun tó yẹ kí bàbá ṣe. Mi ò dẹ̀ mọ ohun tí wọ́n tún ń wò pẹ̀lú ọjọ́ orí wọn. Tán bá pa yín lénìí náà wọn ò lè sọ pé wọ́n sánkú. Yes. So tí legacy bá jẹ́ nǹkan tó ṣe kókó fún wọn, àwọn moves tí ó burú tí wọ́n mọ̀ pé ó lè wú gbòǹgbò òun ló yẹ kán make. Kò ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ràn wọn, but orúkọ yẹn máa wà pé yes, even record ẹ̀ lè má dáa, a mọ̀ ẹ́ sí bàbá ìsàlẹ̀ tó jẹ́ pé ó mortgage àwọn aráàlú ni, tó ń yan àwọn tiẹ̀ sípò. But ìgbà tó dé federal, at least ó put everything tó fi jẹ́ pé tọmọdé àbí tàgbà ló benefit nínú project tó ń pè ní Nàìjíríà. Lọ́ọ̀yà Fálànà náà fún bàbá ní political advice tó wà very very obvious. Ó jí owó, àwọn aráàlú ń pariwo pára ní àwọn. Ṣé àti tẹ̀lé àwọn olè yìí pé tọwọ́ yín o, ẹ kó wa, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè kó wọn sí prison, ẹ gbà tọwọ́ wọn, ó di issue. Wọn ò lọ́rọ̀ gidi tán ń sọ lẹ́nu ju pé àwọn ò lè ṣe magic lọ. Mi ò pé bóyá èèyàn jẹ́ Yorùbá kọ́ ni wọ́n fi ń play politics. Ó lè jẹ́ Yorùbá kí ó má ní interest yín lọ́kàn. Kò ṣe nǹkan tó tuntun when it comes to politics. And tó bá ṣe pé ìlú Nàìjíríà tí ó máa jẹ́ ìgbáyégbádùn for everybody, even tó bá ṣọmọ Igbo ló ní right political will of resetting Nigeria to factory default. Me as a person, I don't see anything wrong in voting him or supporting him. Yes. So but situation tó jẹ́ wípé bàbá ò rí kankan ṣe right from day one tí bàbá ẹ̀ wọlé náà ti kó ohun tí ò dá wọ̀lú with wrong moves. Wọ́n ní kò sí subsidy removal no vote of thanks note tán fún wọn. And he said it caused problem, big problem till today àti recover from it. 2 hours after the inauguration, problem ti wọ̀lú. And instead of pé we apologize o àbí showing moves to reset everything back, I can't do magic. You're supposed to give me Guinness record for making such move. Which move? Nǹkan kò yé bàbá yìí. And ntẹ́mi rò pé ó yẹ ká ṣe, yes, a ti ń wọ tipping end yẹn sìn yìí. Ẹ̀gún ó ti ń débi ó fẹ́ yọ nìyẹn. We should, as Yorùbá, rally round others too. If it is protest that will give us what we need,
enabling society, conducive Nigeria, that will even enable Yoruba nation at the end of the day, even if we want to opt out of the country, we should support other comrades around the country to force that move that will make this country good for everyone. Otherwise, tí tẹ́bí bá ń pa tó bá ti súnkàn gírí wọ́n á sún padà o. Ó máa di bloody revolution táwọn gan ní like. Ẹ ṣé gan. ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ bàbá akíkanjú kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré ṣe ìkéde kékeré kan. Fún àǹfààní àwa tí a wọnú ilé yìí rí, àwọn nǹkan kan wà tá à ń sábà ń gbà, ṣùgbọ́n torí àkọlé tá a fi sókè lónìí, òun ni a ṣe gbà láàyè. Orí ìkànnì tá a wà yìí, àwa ọmọ irúnmọlẹ̀ òun la wà níbí, àwa ọmọ ẹlẹ́bọ àwa la wà níbí, àwa ọmọ èṣù, àwa ọmọ ṣàngó, àwa ọmọ bàtálá, àwa ọmọ ọ̀rúnmìlà, àwa la wà lórí ìkànnì. Ìrònú wa ìrònú ọmọ Èpà irúnmọlẹ̀ òrìṣà o. ẹ ṣeun, òun ni àwa ó máa rò lórí ìkànnì. Ìwọ tó o bá mọ̀ wípé ọ̀rúnmìlà ń ṣe bàbá ẹ̀, ìwọ tó o bá mọ̀ pé ọbàtálá kò ń ṣe bàbá ẹ̀, ìwọ tó o bá mọ̀ wípé èṣù ọ̀dàrà kò ń ṣe bàbá rẹ, o lè forí ìkànnì sílẹ̀. Ìṣẹ̀ṣe làwa ń promote níbí. Ẹ ṣeun gan. Bàbá akíkanjú, gbóhùn sókè. Yes, ara ìkéde kan alákọ̀ọ́kọ́ wà fi kún ìkéde yín kí n tó tún dá sọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tá à ń sọ níbí báyìí tó mú ọ̀rọ̀ Tinubu wá, ilẹ̀ káàárọ̀ oòjíire ni business mi. Nigeria is not my business. Talk to Dan Best. If there's somebody competent out there that you don't matter, you vote for the person. Yeah, no problem. As long as the discourse or what brings solutions ilẹ̀ Yorùbá, Nigeria, which we all know that is not true. Because Nigeria, and in fact, most African countries today are trying to go on the edge of erasing what you call ethnicity in the name of promoting a colonial construct. So why should my business be about Nigeria? And I'm speaking proudly because I never voted for anybody. I never campaigned for TINUBU, but it's already there. And our families and our everybody is living in Nigeria. Now, what's my business? My business is ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n pa àwọn èèyàn ní Plateau látijọ́ ẹ̀. Mélòó ni ló ti lọ gbé I'm Nigerian, looking for the best interest of Nigeria. Mélòó ni ló ti gbébọn lọ sí Plateau State lọ ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ pé ó yẹ ẹ̀yin Fúlàní ẹ má pa wọ́n Plateau. Ràn problem tó ń ṣẹlẹ̀ ńlé. Why you are talking about a Nigerian solution? Kọ́tà dẹ̀ ń sọ fún àwọn bíbá ẹni pé why don't we focus on what matters on Yoruba land? The campaign I ever made openly on this platform was that of Sanwo-Olu, and was for a very particular reason. Because I was part and parcel of those who were on the stage when that idiot said, I don't think in Yoruba. And he started changing the history of Lagos from the sorrows that came to Lagos. Gbogbo àwọn story ìtàn Ọba Kòsọ́kọ́, all those histories of Èkó and all those things, he doesn't care. What you are outdated from him. And that will now be my solution because everybody has this general opinion of he's a young guy, we should try something else. APC has been there for 25 years, blah, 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 and all this. I don't care. What happened to me during that Sanwo-Olu era was that I campaigned for a Yoruba man. Some of you will say, Sanwo-Olu ń ṣe ọmọ Èkó. Yeah, but he's still a Yoruba man.
And that's all that matters to me. Now, secondly, on the terms of competence, all of you telling me there's no competent Yoruba born that you can find solution in for what problems you are talking about until you look for an outsider with all the education that we have, with all the Yoruba and Shekiri. So there's nobody competent enough to be found until you find an outsider to come and govern you, an outsider to provide solutions to you. Yes, Yoruba náà ló pòwe tán ní pé àgbà mẹ́rin ní í ṣèlú, àgbà ọmọdé, àgbà obìnrin, àgbà ọkùnrin, àgbà àlejò. Àlejò tó fẹ́ bá ẹ tòlú, ó gbọ́dọ̀ bá ẹ ṣe gẹ́gẹ́ bí o ṣe ń ṣèlú ẹ̀. Ibo làwọn Haúsá wà lénìí pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ìbọn gbàlejò mọ́ra ni, ìbálejò ọ̀hún ló wá sọ fún wọn yìí gbọ́dọ̀ máa gbélé ayé wọn sìn. From Fulani ó di Hausa Fulani, nísìnyí wọ́n ti ń jáde fúnra wọn as Fulani. All this talk of because many of you have personal bad judgment of who is or anything. I keep saying this thing. I don't like him, but it doesn't mean that we cannot give him his accolades. Ẹ má bínú bàbá mi Fáṣàmì, màá dákẹ́ láìpẹ́. It doesn't mean that you take away some things. Yes, you can call him a thief, call him everything you want to take. But I remember one thing vividly, and I've told people on this platform. My dad is a civil servant. My mom was a civil servant. When TINUBU was there, he was the first person to increase their salary from nothing to something. Do you think those people hate TINUBU? They don't. Secondly, under TINUBU and his people, as much as I don't like him, these are some of the accolades you should give to him. Under the tutelage of people that came after him, people sit down, our AWÀJỌ jókòó fún pension 10 years on Irigba. Under Ambode, my mom's gratuity took us only 2 years to get it. And that was even because me personally didn't have time. I was traveling up and down because my signature was needed because I was this next of kin my mother wrote in that document. If I was available within 1 year, I would have collected it. Some states are still there. Now, you want me to bear a Nigerian burden of a governor, for example, of Abia State, to fit 30 billion for church, to work padà wá sọ fún federal government pé àwọn need loan láti ṣe nǹkan tó matter. Kò ṣe lọ sí church tó fi 30 billion ẹ̀kọ́ kó fi máa gbàdúrà sọ́lọ́run. That his problem will now be the burden of the governor of Ekiti State, the governor of Ondo State, and all this in Nigeria because we think that outsiders can help us. Ìbọn làjọ jókòó yìí sí, ṣèbí Nìjẹ́ governor ti sọ pé òun ta oúnjẹ lóhun síta mọ́. Àwọn tó understand nǹkan tó ń pè conservatism àti the structure of Nigeria ni. Ẹ jẹ́ káwa jókòó ká máa wá solution ní ọwọ́ ẹgbẹ́ ká máa jókòó ti ọ̀rọ̀ kí Nigeria better. Switzerland ni mo fi ṣe example lẹ́ẹ̀kan. When are we going to actually look into issues like Switzerland and fight for that regionalism back? Nísìnyí lẹ́ẹ̀kan kan lóye sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni pé we are condemning everything. Wọ́n ṣe kankan à ń complain. Ó dá pé mọ̀ pé eye service gan dájú nothing lọ. Kí n wá bá bàbá ọmọ Ìṣòwàrà ń sìn, bàbá ọmọ Ìṣòwàrà ẹ jọ̀ọ́ mo máa need 10,000 naira lọ́wọ́ yín. Bí ò tiẹ̀ ní, bí bàbá ọmọ Ìṣòwàrà bá tiẹ̀ ní, tó bá tiẹ̀ fún mi ní eye service in this manner pé mi ìdẹ̀ wá ní o, ẹ jẹ́ n wò bí mo lè bá yín get lọ́wọ́ èèyàn kan about this. Even if he comes back later and say I did not get it, he acted like he made an effort. It's better than kí n bèrè lọ́wọ́ pé ẹ jọ̀ọ́ yá mi 10,000. Kò ní. Instead of kókó sọ fún mi gan pé kò ní gan. Kò tiẹ̀ dá mi lóhùn. Silence answer ló fún mi. Which one is better? Because ẹni tó sọ fún mi pé òun ò ní yẹn, mo ṣe tó sọ pé màá wà lọ́wọ́ èèyàn, mo ṣe ní opportunity láti bí léèrè lẹ́ẹ̀kan sí pé bàbá ọmọ Ìṣòwàrà ẹ jọ̀ọ́ ṣẹ̀dẹ̀ bá mi rí, ṣẹ̀dẹ̀ bá mi process yẹn, ṣẹ̀dẹ̀ bá mi dẹ̀ get yẹn, a ṣì lè dialogue lé lórí. The same way Tinubu said he's going to create a park ranger whatever, tẹ́ni yẹn fi ṣe example lẹ́ẹ̀kan. Kò dẹ̀ kù sọ́wọ́ ẹ̀ mọ́, ó kù sáwa gangan ká make sure pé wọ́n dálẹ̀ ká dẹ̀ make sure pé iṣẹ́ tó ń ṣe wọ́n ṣe. But no citizenship participation
from us. But we are expecting miracles to happen. We are expecting Yoruba land to be better and Nigeria to be better. Even for all the other ethnicities that are not Yoruba, these are the things that they should be asking the people that are representing them. Not in saying other militia they are going to harm them with AK-47. Why can't we harm our own Amotekun and people too with AK-47? These are not the discussions we should be having. These are the things we should be doing with these government officials and everything. But no, all of us as Yoruba are still fighting for this thing. Many of people on this platform, Yoruba, Lori platform, also me daughter to Peter Obi. Peter Obi tí ó ṣe kankan fún wọn wá vote because of that they be obedient to all surround obedient torí ẹ̀sùn mú wa lọ́tà pé kíníkan. I still stand where I stand. My business is Yoruba land. If TINUBU finishes his 8-year tenure, that's if he uses 8 years, and after his tenure, I cannot count visibly what he has achieved for Yoruba land under that construct that you call Nigeria, then I don't give any rattles about who he is anymore. But right now, he is there. Sanwo-Olu is there and all those things. My job as a citizen and a ardent conservative person about Yoruba land is to make sure I put pressure in their pocket by whatever I say or in any means that I can to make sure they do the needful. And we talk with any Ogun State governor, Omodumi. I keep saying it here, his family, to me, one way or the other, but he's one of the most dumbest governors I've seen for Ogun State in my lifetime. Dumbest one. Number one, no débẹ̀ ó kọ̀ sí ìtìbọ̀ ọ̀tọ̀ ni pé ìtò wà lọ́sùn state débẹ̀ ó yọ ọgbọ́n àwọn ọba àbí nǹkankan eléyìí débẹ̀ ó kọ̀ rìsákò lọ́ba gbé àwọn ọ̀rẹ́ àbáwọn kò kọ̀ gbé síbẹ̀ kéèyàn gbé ọmọ Èkìtì state kó wá jọba ní Ṣàgám kéèyàn gbé ọmọ Ṣàgám kó lọ jọba lẹ́kìtì something like that he did that in Ogun State. All right now go to Ogun State court you will find a lot of cases on throne issue and everything because of the nonsense of this Ogun. Ṣé ìyẹn ni priority? Of all that could happen in Ogun State, that was the first thing he did in the first 4 years of his entering government. Change any priority in Yoruba. These are the things I'm talking us that will really matters. Our business is Nigeria. Nobody sends you. In Lekaroji. If we need to defend ourselves, we must start by actually putting these people on their toes. And that's all I'm saying. And those are I said Kinikon. Yeah, you just misinterpreted everything I said entirely, but I'm not interested. If you don't understand it, no problem. But as far as I'm concerned, you are waiting for everybody to do it. I'm a joke and that's why I said those of us that really understand what matters come together and start becoming the pressure cooker. If you don't want to be part of it, then be a wishful thinker and be expecting miracles to happen. Ẹ ṣeun gan-an bàbá wa. Ẹ jọ̀ọ́ ta ni ó tún fẹ́ sọ̀rọ̀? Tí wọ́n fẹ́ gbóhùn sókè láti sọ̀rọ̀. Talk the down best. Ẹ má bínú bàbá ọmọ ìṣùwàrà. Mo fẹ́ bèrè kan sọ. Talk the down best. Iṣẹ́ lóko. Kí lẹ rí? Ṣé ní oko? Irú oko o? Oko tẹ̀lé gbìn nǹkan sí oko. Normal oko. Kéèyàn gbìn nǹkan sí bí àyẹ̀ ń ṣiṣẹ́ oko. Mi ì ṣe o. Ẹ dẹ̀ ní 8 years ebi máa pa wá. Ebi ò ṣe ní pa yín. Of course ebi máa pa wá náà. Iṣẹ́ mi ni àti provide oko àbí everybody ló máa padà sóko ni? Ṣóko ló bá wa ni? Bàbá ọmọ ìṣùwàrà. Ṣóko lòún bá wa ni? Tó fi jẹ́ pé ìgbà tó bá dé ní bàbá ọmọ ìṣùwàrà ṣe gbọ́ nǹkan tí màá yìí sọ sí àbí anybody gbọ́ nǹkan tí màá yìí sọ lórí stage yìí sí. Bàbá akíkanjú ẹ̀yin ni ẹ call on out. Ẹ jọ̀ọ́ bàbá talk ẹ ṣe sùúrù náà. Ẹ jọ̀ọ́ bàbá talk ẹ ṣe sùúrù. Mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan. Ẹ jọ̀ọ́ ẹni tó bá máa wá sí òkè láti sọ̀rọ̀ kí wọ́n kí wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Wọ́n kí wa gẹ́gẹ́ bí ọmọ ìṣẹ̀ṣe kí wọ́n tó máa sọ̀rọ̀ nínú ilé. Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká gbóhùn sókè. Abọ́rúbọyè mo kí gbogbo ilé. Ṣé rí kò ń ṣe gbogbo èèyàn náà ló máa sọ pé bóyá ẹnìkan jẹ́ Yorùbá. Politics sọ́dọ̀ tèmi o, mi mọ others o. Tó bá pèèyàn president Nàìjíríà bóyá ẹ fẹ́ bóyá ẹ kọ̀ kò ń ṣe Yorùbá nìkan ló ń jọba lé lórí ló jẹ́ president wọn. Gbogbo wa yìí náà ni.
So kò ń ṣe pé bóyá ó máa wọnú odò tán tó máa sọ fún wa pé ó tutù ń bẹ̀. Experienced politician náà pè ẹ́ season 1 you should have understand what to expect where you are going. So if you fail there's no two way to it. O fail ni kì í ṣe pé bóyá mi ì sí lóko ńgbà kó tó dé. How will you come now tell me pé kí n padà sóko? Irú ọwọ́ wo nìyẹn? Àwọn èèyàn wà lóko tó ń farm now. Tó bá ń help wọn àwọn tó ń ṣe normal thing. If infrastructures are there, me in the city, I should have food. Oúnjẹ yẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ìlú ni. It does not hold you food. That's exactly what I'm saying. He holds me. It does not. It does not Tinubu hold has you the food. wait. Tinubu has the wealth of the nation on his hand. I don't need to be connected to him before I can feel it. That's the point. If you are practicing real system that care for all, I'm not supposed to be close to president to be able to feel the impact of government in my life, in my area. Okay, ẹni sùúrù. Mo like ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. So oúnjẹ kò máa dédé disappear sínú fridge yín àbí àbọ̀jà just anyhow like that. Àwọn èèyàn kan ló gbìn o, torí ẹ̀ mo ṣe bí yín léèrè o. Gbogbo èèyàn ló níṣẹ́ tiwọn. Ẹni sùúrù. Gbogbo èèyàn ló níṣẹ́ tiwọn. Iṣẹ́ Èmi náà níṣẹ́ tèmi. Do you think I'm a farmer? Do you think I'm a farmer that I'm ẹ jọ̀ọ́ bàbá ẹ ní gbogbo èèyàn náà níṣẹ́ títí wọn ẹ má bínú o ẹ ní gbogbo èèyàn ló níṣẹ́ títí wọn. Bẹ́ẹ̀ni iṣẹ́ tẹ́níkálùkù. Tí àwọn àgbẹ̀ based on premise Nigerians tó ń lé wọn jáde kúrò lóko tí ò séèyàn kankan lóko mọ́ so ẹ ń sọ fún mi wá pé ẹ ní gbin nǹkan tẹ̀yìn àtẹbí yín fẹ́ jẹ ẹ máa dúró de Tinubu kó wá gbé oúnjẹ tẹ̀yìn máa jẹ. Mọ́mì fail system ló fà á. Àgbẹ̀ should be comfortable, àgbẹ̀ should feel free. Ẹ̀yin lẹ fẹ́ jí òkú tó ti kú dìde, òkú tó ti kú ní Nàìjíríà. Ọlọ́mú máa dánmú yẹ ẹgbẹ́ ní báyìí. Ẹni tó propose láti jí tó dẹ̀ fail, ó máa sọ̀rọ̀ nípa ẹ̀. It's not like beating about the bush láti máa sọ pé. Mindset yẹn gangan mindset yẹn rí problem wa nílùú yẹn. Ìyá Ọ̀ṣunbísí ẹjọ́ fún mi ní a second ẹ jẹ́ n parí comment mi pẹ̀lú wọn. You see, you've just come out to make me understand that gbogbo nǹkan tẹ́ sọ́nsìn miracle worker lẹ̀ ń wá. No participation from, hold on please, no participation from you. You have put him there, he has said blah blah blah, he's going to do this, he's going to do that, so if he doesn't do it, he failed you and all those things. And I asked you, She Loco, not because I actually said Ke Pada Soko directly for Rain, but I asked because when you talked about 8 years of hunger, yes, you will go hungry, ebiapa monokai siwalara. Because one, in collective effort to do what is needful. Kò sí security, kò sí kankan. Now, èmi tí mo bá yín sọ ní sọ pé gbogbo àlàdé ṣe ẹjẹ ń délẹ̀ náà. President is not showing good example that will motivate others to join, and you are saying collective effort. Which motivation? Talon ma motivate here. Who will motivate you? That's exactly what I'm saying. Baba, are you telling me Tinubu with his experience? So the depression that you are inside right now, could he motivate here too? No, please, don't call. No, please. I asked you a question, you've answered. But say, let me make my statement clear because all this back and forth, I don't want it. Let me just keep quiet. Okay, let me keep quiet for you. Finish talking. Akíkanjú, èmi ò ní ìdíkò. Èmi tẹ̀ mo tẹ̀ fẹ́ dákẹ́ fún ni kó lè jẹ́ n sọ̀rọ̀ mi délẹ̀. Because it's funny to me, you are looking for a motivation from somebody to lead you into doing what is needful. So Tinubu will motivate you, the governor will motivate you. So Ronzi, I kept quiet for you. Ẹ má jẹ́ n lo moderation bad Kimberly mute. Embezzled money, you won't take action on them, and you'll be telling me. Please let me finish talking. I don't want to hear this thing that you're talking about. Let me finish saying whatever I want to say. If you want to talk and say whatever you want to say it after I'm done. Me like he stole money and all those things. Continue complaining. Does that change anything?
we are talking here. Can we even talk about what is meaningful? Tinubu this, Tinubu that. Yes, we all know. You are waiting for somebody to motivate you. People are motivated under depression, but not in our case. You are waiting for him to provide food for you. He's there. Oh, he said he will do this. He's supposed to provide. Oh, Ejoko Sibe. He's the one providing food for the people of Niger. He's the one providing food for the people of Kaduna or anything right now. And you are shortage, especially in Yoruba land. Many of you sit down in the cities of Lagos, going to the supermarket to go and buy things in the market. You don't even know where it comes from. You don't know what they are doing from where it comes from and how it gets to the final market and everything. But yet it's Tinubu that is going to do everything. For real? Where's the the participation of the citizens? No, ẹ̀yin nothing. náà yé Exactly the fẹ́ bọ̀. quality of what you have just made me understand right now by telling me that Tinubu has to motivate you. He's the one to provide this, provide that, provide this, provide that, provide this. I love the community. I love the community lifestyle that I'm even living where I am right now. I live in an environment where most of the people within my environment don't care about government electricity. They don't use it. They use solar system in most cases. Water. Even the country provides water for them and this, but yet most of them still don't use it. If I got electricity going on the one day in non one, one day in chocolate belly one. And you are waiting for government, you are waiting for this because they said it. The president Benin Republic, Talon, she goes off everything. The guy is doing his job, but do you think everybody is waiting for him? Am I drew the governor? Mo ṣe àlàbọ̀rú, mo ṣe àlàbọ̀yè, mo ṣe àlàbọ̀ ṣíṣe o. Ẹ jọ̀ọ́ ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo ṣe àlàbọ̀rú, mo ṣe àlàbọ̀yè, mo ṣe àlàbọ̀ ṣíṣe o. Ogbo ato aso Gbogbo ewu àtọ́ aso ewu. Ẹ ṣeun gan. Gbogbo àtọ́ àsìkò fún bàbá. Bàbá Akíkanjú, á débẹ̀. Gbogbo wa kàn lè má débẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Mo sọ̀rọ̀ kan mo ní Nàìjíríà, ó ṣe wípé wọ́n kó ẹ̀yà bíi Yorùbá, wọ́n kó sínú Nàìjíríà, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń fà wá sẹ́yìn. Torí pé lójú tèmi ẹ̀yà tá ń pè ní Yorùbá kò ń ṣe ẹ̀yà oníjàgídíjàgan. Ẹ̀yà tó mọ nǹkan tán ń pè ní ọmọlúàbí ni. Ṣùgbọ́n àárín àwọn tán kó wa tì, àwọn ò mọ nǹkan tán ń pè ní ọmọlúàbí. Survival of the fittest ni. Ṣé rí ńgbà táwa ń lo ètò, òye, ìmọ̀ tá a ní gẹ́gẹ́ bí ọmọlúàbí, tá a wò pé ẹ jẹ́ ká dìbò, ṣe bófin tá a fílẹ̀ la fi dìbò. Kán tò sórí ìlà, ẹni tó bá pọ̀ jù, òun ni ó wọlé. Àwọn èèyàn tá à ń deal pẹ̀lú tá à mọ ibi tán ti ń bọ̀, àwọn ti gbọ̀nà ẹ̀yìn, wọ́n ti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn, wọ́n dá wa lóminù. A tún ní ó dáa, ẹ jẹ́ á tún tún míì ṣe. Ṣebí ká ṣáà wà nínú one Nigeria yìí náà ni. Bó pẹ́ títí olóòótọ́ ó lékè. A tún ní ká tún dìbò ìmíì, wọ́n tún dìbò, wọ́n tún gbófin míì jáde. Two-third la tún lò ó, á tún ṣe o. Yorùbá tún fìdí rẹmi. Ó ti wà síwájú, á bọ́ sógun wẹ́ẹ̀tì ẹ̀, gbogbo ẹ̀. Wọ́n wá máa ń pèdè kan, wọ́n ní ọmọ ire kan ò ń ṣòṣèlú, ọmọlúàbí kan ò ń ṣèṣèlú. Àwọn tó wá jọ́mọ ire, wọ́n sá sẹ́yìn. Àwọn tá a lè pè léèyàn bí ọmọ burúkú ilẹ̀ káàárọ̀ o jíire, àwọn ló wá bọ́ síbẹ̀ tán bá wọn play game yẹn, bọ́n ṣe lè play ẹ̀. Ṣé ẹ rí ẹni tó bá jólóòótọ́ ìlú, tó jẹ́ni ire, tó jọ́mọlúàbí, kò lè survive láàrin nǹkan tán ń pè ní contraction Nigeria. Torí ẹ̀ làwa ṣe mọ̀ pé yóò fall ni. Ẹni bíbí tiwọn ló lè survive nínú ẹ̀. Òun làwa ṣe ń wò pé ó dá ẹni ibi tó kù, tá a lè pè lẹ́ni ire lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá gbé in terms of standard tán ń pè lọ́mọ káàárọ̀ o jíire, bàbá Tinubu ò wọ 30% ẹ̀. Pé pẹ̀lú ìhùwàsí ẹ̀, ìrìn àjò ẹ̀, kò wọ 30% pé ọmọlúàbí rèé o tá a fẹ́ fi yangàn. Ṣùgbọ́n bọ́mọ ṣe kú, òun la ṣe sìnkú ẹ̀. Òun la tì síwájú, la tì sókè. Pé ẹ máa lọ bọ́n ṣe ń ṣe ńbẹ̀, ó dà pé ìwọ ló lè wà láàrin wọn.
So far so good. Àlàyé táwọn èèyàn ń ṣe ni wípé pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé yìí láàrin àwọn jàǹdùkú yìí, bó ṣe lè gbé láàrin wọn ló ṣe ń gbé yẹn. Ká fọwọ́ lẹ́rán ká máa wòran. Tá a bá wá lè ṣe yẹn, ìṣó inú ẹ̀kú ká máa mú mọ́ra. Bá a bá lè ṣe yẹn, kí gbogbo wa náà wá padà sí ojúṣe wa. Kí ni ojúṣe wa? O ní acres of land tó wà valueless, tí ò sí nǹkan kan tán fi ń ṣe lábúlé yín, lóko yín, and you are making millions of naira ní òkè òkun tó wà. Why not investing bó ṣe acre kan kí wọn náà fi gbin ẹ̀gẹ́, kó gba àwọn egede sórí ẹ̀, kó gba àwọn èèyàn sórí ẹ̀ pé ó kà máa máa fún yín lówó lóṣooṣù o, ẹ bá mi dá oko yìí. Contribution kan nìwọ náà ṣe sílẹ̀ káàárọ̀ oòjíire yẹn. Débi pé ẹnìkan wà dúró síbì kan yóò bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ gbogbo odidi ilẹ̀ káàárọ̀ oòjíire pé àwọn ò ní gbóúnjẹ fún yín, ebi ó pa yín. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìtìjú ńlá gbà ni. Gbogbo wa dẹ̀ jókòó sí títì. À ń retí pé ìjọba tó wà lókè òun ni kó bá wa sọ̀rọ̀ ọ̀gbìn, kó bá wa ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn péréte nínú wa tó tún ní ìtají pé ó dà, àwọn ò lóko, àwọn ò lọ dáko. Àwọn èèyàn tó kó àwọn Fúlàní wọn, àwọn ajínigbé, wọ́n tún kó wọn sínú igbó. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ń lé wọn kúrò lóko. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n fẹ́ fún wa pa mọ́ àárín nìyẹn. Àwa tí iye wa bá ṣí síbẹ̀, àwa tí iye wa tó bá ṣí síbẹ̀, ìlú tí ò bá dẹ̀ ti lè produce oúnjẹ ẹnu ara ẹ̀ tí ó jẹ, ẹ̀yà tí ò lè produce oúnjẹ ẹnu ara ẹ̀ tí ó jẹ, ẹ̀yà yẹn ti ṣe tán tó fẹ́ lọ in extinct, tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní gbúròó ẹ̀ mọ́ nìyẹn. So kí ni nǹkan tá à ń produce ní ilẹ̀ káàárọ̀ oòjíire tá a lè ní tó bá yẹ lẹ́yìn Èkó, kan yọ aviation, kan yọ àwọn maritime wa àbí kí náà ń pè, kan yọ wọ́n kúrò ńbẹ̀, seaport. Kí ni contribution wa? Kí ni nǹkan tán mú jáde tá a lè ní individually nǹkan táwa náà ń ṣe leléyìí? Àwọn ilẹ̀ Haúsá wọ́n di ọ̀gbìn mú. Ilẹ̀ Yíbò bẹ́ẹ̀ bá sún sọ́tùn, business eléyìí, bó jẹ́ crooked way náà fi kó jọ. You see them dominating every businesses, gbogbo kọ̀rọ̀ kọ̀ọ̀kan wà á rí wọn ńbẹ̀. Kí ni Yorùbá ń dominate? Kí ni nǹkan tá à ń ṣe? School yẹn náà la mórílé. Bàbá Ifádàré sọ̀rọ̀ kan pé ìdajì gbogbo media houses Yorùbá ló ní. Igbo dẹ̀ tún lo opportunity yẹn, wọ́n dẹ̀ tún control ẹ̀ mọ́ wa lọ́wọ́. Kí ni nǹkan tá a wá ń ṣe lójú kan tá a jókòó sí? Àwa la gbọ́n, àwa la kàwé, àwa la kàwé. Ìdúró tá a ṣáà ń dúró ni wípé in an ideal way, ìjọba ló yẹ kó ṣètò eléyìí, ìjọba ló yẹ kó ṣètò tọ̀hún. Wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Kò sófin mọ́ Nàìjíríà, gbogbo ẹ̀ ti dojúrú, jungle la wà. Kí ni Yorùbá ń ṣe láti survive nínú jungle tá a bára wa yìí? Point tí bàbá Akínkanjú ń try láti make nìyẹn. Wọ́n ní kẹ́ ẹ fi iṣẹ́ tẹ́ ń ṣe ní city tẹ́ bá wá sílẹ̀, kẹ́ ẹ mórílé nínú village, kẹ́ ẹ lọ máa dáko. But there is a way you can touch your community, your Yorubaness. There is a way tẹ́ lè fi touch ẹ̀ tó jẹ́ pé ẹ̀yin náà mọ̀ pé from my own angle èmi náà ń ṣe léyìí. Tí gbogbo wa bá ń ṣe tá kàn jẹ́ kìkìdá tọ́ọ̀kì, ká máa retí wípé ìjọba federal wà lókè tí ó wà push wa. Ojú kan tá a wà òun náà là á wà. Àwọn ọmọ Igbo tán bá ti gbá position kan mú, ọ̀nà bọ́n ṣe sáré máa yára wọn lówó tán máa kówó jáde pé ìwọ Chinedu gbà, Chukwudi gbà ló máa fi ṣe business lÉkòó. Bó bá ti ṣe tán bẹ̀rẹ̀ sí ń ralé, bẹ̀rẹ̀ sí ń ralẹ̀ kó máa kó àwọn èèyàn wá sí. Àwa ò ronú gbogbo eléyìí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. A kàn jókòó sójú kan là ń point accusing fingers. Point tí bàbá Akínkanjú tó ń try láti make nìyẹn. Múṣẹ lábọ́rú, múṣẹ lábọ́yè, múṣẹ lábọ́ ṣiṣẹ́. Ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ kí wọ́n jọ̀ọ́ kan gbóhùn sókè. Múṣẹ lábọ́rú, lábọ́ ṣiṣẹ́ o. Bàbá ẹ̀ ní sọ̀rọ̀ tán. Mo mọ̀ pé púpọ̀ ẹ̀ náà ẹ ti sọ yẹn. And tí mo kàn rí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa
nǹkan ò really yé wa dáadáa bó ṣe ń lọ Nàìjíríà ọ̀rọ̀ Nàìjíríà ò yé wa dáadáa à ń wò ó from very face value pé at least superficial understanding tó ń ṣẹlẹ̀ kò really yé wa dáadáa so sákòókò tó kàn pariwo níbi kan pé ẹgbàmí o kíyàn tó máa sáré kiri kíyàn kan wo kí ló ń ṣẹlẹ̀ kí gangan ní ibo ni kíní ń lọ so Nàìjíríà ń ṣe a ti sọ sẹ́yìn náà kì í ṣe ìlú pé táwọn sọ pé ọmọ Nàìjíríà ni mí gbogbo máa ń rẹ́rìn ni so ìjọ kan wà níbí báyìí tí níbi iṣẹ́ mi àwa ń ṣe bíi happy hour or so wọ́n á béèrè pé ká sọ̀rọ̀ nípa ìlú wa mo sọ pé èmi ò pé ọmọ Yorùbá ni mí I'm from Yorùbá land wọ́n ní bíbo ní Yorùbá land wà mo ní kán Google ẹ̀ náà so wọ́n ṣáà Google ẹ̀ over the Zoom ni over the Teams meeting ní kíní ẹ̀ Google ẹ̀ wọ́n á Google ẹ̀ wọ́n á rí pé wà nínú Nàìjíríà wọ́n ní bó kì í ṣe country mo ní yá pé it's a country within Nigeria so ní fàyọ ni pé Nàìjíríà a gbọ́dọ̀ máa wò pé àjọmọ Nàìjíríà kì í ṣe ọmọ Nàìjíríà a kàn wà níbẹ̀ yẹn ná fúngbà díẹ̀ ni and so owó táwọn máa ṣe a gbọ́dọ̀ máa make sure pé àwọn olùkọ́ sọ́dọ̀ ara wa ni ẹ má jẹ́ kí ká máa dàpọ̀ pé bẹ́ẹ̀ táwọn sábà if Sanusi is the best candidate níbì kan kò ṣe ara kò lè ṣe kò ní àníjẹ́ kò ṣe nítorí pé ó ti fi hàn gbangba láti bàtà ti pẹ̀lú Nàìjíríà yìí everybody ń roko sọ́dọ̀ ara ẹ̀ ni wọ́n ṣe pa àwọn èèyàn tó wọ́n ṣe pa àwọn Fúlàní wọ́n ṣe pa Hausa tó under Buhari lè gbọ́ kí àwọn Fúlàní Buhari kan jáde ká máa condemn Buhari nígbà tí Buhari wà ń bẹ̀ àná sọ yìí pé ká má condemn Tinubu o tó bá ṣe tí ò bá dá o ìyẹn kọ́ ni mò ń sọ nítorí wọn káyàwó èèyàn wa a ní concept ọmọlúwàbí tẹ́ pé tí nǹkan bá ṣe rí la ṣe máa ń sọ bọ irú ìwà yẹn irú káràkítà yẹn kì í ṣe tá lè gbọ́dọ̀ máa lò nínú Nàìjíríà ìwà ọmọlúwàbí ò wúlò nínú Nàìjíríà wọ́n máa sọ ẹ̀dẹ́rú ni so ìgbà tí wọ́n máa gbẹ lọ́wọ́ wọ́n gbẹ létí ọ̀tún wọ́n pa àwọn èèyàn wa nísìnyí ní oko káàkiri ká ní pé ọmọlúwàbí ni wọ́n pa àwọn èèyàn wa ẹ fún wọn lè jẹ́ kí wọ́n lára àwọn gbọ́dọ̀ lọ kán pa àwọn náà ni so bí nǹkan ṣe rí nìyẹn so ọ̀rọ̀ ìwà pé Yorùbá wọn fẹ́ kí káṣọ̀tún káṣọ̀sì ká má bàa gbìkan jẹ́ kò lè wọ́ọ̀kì nínú Nàìjíríà wọ́n láti ní orílẹ̀-èdè títí wa a lè máa ṣe irú wa yẹn bọ̀ nínú Nàìjíríà ìlú ẹranko ni so it's like a jungle bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan yẹn so that's the way you approach it. Abami, we need to be intentional. Yes ọ̀tọ̀ lẹ sọ̀rọ̀ àwọn ìyá wa but tí mo sọ ni pé a gbọ́dọ̀ wọ́n ní bí nǹkan ṣe rí bí ọmọ ṣe rí ṣe máa ń ṣàná ẹ̀ bí Nàìjíríà ṣe rí ń sè nìyẹn so bí nǹkan ti dàrú náà Buhari àtàwọn èèyàn ẹ̀ wọ́n jí owó Nàìjíríà wọ́n àti ìná o wọ́n kó owó yẹn pamọ́ ni nítorí wọ́n mọ̀ pé Nàìjíríà ò ní pẹ́ dàrú wọ́n kó owó yẹn pamọ́ they milk the country dry so wọ́n hide owó yẹn pé in case pé in the next 8 years wọ́n fẹ́ ṣe presidency wọ́n fẹ́ jagun wọ́n máa rí owó wọ́n jí owó Nàìjíríà ni wọ́n keep ẹ̀ ni so now ó wá kù sọ́wọ́ tiwa náà ṣé táwọn jagun náà là ń sìn yìí ṣáà ní ìbọn talatala afẹ́jà níbọn lọ́mọ ogun ní alai ní nǹkan kan so ó ti bẹ̀rẹ̀ ń sìn náà káwa náà roko sọ́dọ̀ ara wa ohun tó wá kí tó gún bá délé tà a máa rí nǹkan kan yọ so now fún àpẹẹrẹ nípa ọ̀rọ̀ oúnjẹ tí bàbá wa sọ lẹ́ẹ̀kan yẹn ẹ máa rí pé in fact n tó ń tini lójú gidi ni pé àwọn tó ń gbé ní aṣálẹ̀ olówó ń fáwọn àtàwà ní ilẹ̀ ọlọ́ràá lóúnjẹ is an insult to the Yoruba nation is a big insult kápẹ́ Awólọ́wọ̀ tó bá sọ̀rọ̀ jíjẹ nínú sàárè ẹ̀ a ò pé a máa ṣẹ́gun àwọn èèyàn wa ni nítorí pé bàtà wà ní regional government à ń fìdí ara wa ni a ní Fáṣọlá farm a ní farm settlement across Yoruba land across the length and breadth of Yoruba land a ní farm settlement a ní bí a ti ń sin màálù tiwa yàtọ̀ sí màálù tàwọn Fúlàní in fact màálù tiwa ó máa ń weigh more maybe 500 kg or more than àwọn Fúlàní it's from Argentina wọ́n ti mú màálù wa so à ń fìdí ara wa
but nítorí pé wọ́n gba government wọ́n gba structure government wọ́n ti hijack ẹ̀ náà since Audu Ogbe tó ti jẹ́ agric minister ní I think 1970 after Lawrence Shagari since that time làwọn nọ́ọ̀sì wọ́n ti hijack agric ministry yẹn so every allocation every budget wọ́n make to that ministry is going to the north wọ́n máa fi ṣe irrigation nǹkan so they don't really own it. Nigeria ló fún wọn ní the wherewithal to be able to to produce this food. Now wọ́n ti wá wọ́n ti personalize it báwọn làwọn ní. Then kí Tinubu náà kó náà dọwọ́ rú fún wọn náà. The next budget eléyìí kó má jẹ́ kí you should just divert it or probably you should go spread across board. So why is the Pomo Fulani ló máa jẹ́ agric minister since 1979 or so? Agric minister, go and look at it. Àwọn náà máa ń jẹ́. So ó gba àwọn kan báyìí ti ṣẹlẹ̀. So Nigeria ẹ̀ ṣe téyẹ̀ wọ́n gbé ọmọ Nigeria ní téyẹ̀ wọ́n máa dùn. You should be sad. Ìgbó yẹn jẹ́ ọmọ Nigeria kí ó kó máa bàyàn nínú jẹ́ ni. So I mean ní kúkúrú èdè àti sọ ní pé ohun tá a bá ń ṣe ẹ jẹ́ kí Yorùbá nẹ́ẹ̀sì wa ìjẹ́mọ Yorùbá wa kó máa wà ká máa àìjà rárá. So inú wa àti ìṣe wa kó máa hàn níbẹ̀. If you call me a tribalist, if you call me an ethnic jingoist, I mean, I don't care. Nítorí pé okay, family fẹ́ jọba, family yìí náà fẹ́ jọba, ṣé kí wọ́n support family ti tẹ̀ ni? So àwọn kìíní yìí, I mean, we should just kọ́ sọ pé àwọn lágbájá náà ti jẹ, káwọn náà jẹ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú Nàìjíríà? No, èyí ò ní ṣẹlẹ̀. So ní kúkúrú èdè ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká understand the game tó ń lọ Nàìjíríà kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ ní kí máa ń ṣẹlẹ̀ ẹ má máa wo from the just face value kan pé no ó wà deeper than that. It's very very deep. Tinubu still decentralized Nigerian military ó gbọ́dọ̀ ṣe tí ó bá ṣe ọmọ àlè ni ó gbọ́dọ̀ ṣe he must decentralize Nigerian military such that tí Fúlàní bá sọ̀rọ̀ wa àwọn náà ní military ṣẹ́gbẹ́ wọn máa pa wọ́n dànù ni ṣé àwọn èèyàn wá lè lọ sí Kano kọ́ lọ sí Kaduna kọ́ lọ sí Sokoto kọ́ lọ máa pa àwọn èèyàn bẹ́ẹ̀ ni so why are they coming to our own space to kill our people? And ọmọlúwàbí ni wọ́n Nigeria to hell with one Nigeria. So ẹ jẹ́ kí àwa náà di àmúre wa ogun tí Tinubu máa ń ṣe tó bá ti jẹ́ pé ó ń lead wa lọ sí ibi tá a fẹ́ lọ eventually a gbọ́dọ̀ support ẹ̀ ṣe rí in tí ó máa jẹ́ kí Fúlàní kó má nífẹ̀ẹ́ wa kó má nífẹ̀ẹ́ Tinubu òun ló pè wa tó bá dẹ̀ ti ń ṣe inú wa dùn nìyẹn ìgbà tó move àwọn ministries gan ní sẹ́kọ̀ọ́ inú wọn ò dùn wọ́n ti ń fapájánú inú mi dùn sí bá ṣe yẹn I'm very very happy ipe inú wọn ò dùn ó ń dùn mẹ́mi inú bó ṣe ń dùn wọ́n ló ń dùn mẹ́mi so bó ṣe kó rí fún Yorùbá náà nìyẹn ó máa ṣe àwọn ìgbésẹ̀ kankan Tinubu will do something that will eventually break up this country by God's Almighty nítorí Olódùmarè máa ṣe ó máa gbé ìgbésẹ̀ kan tó máa leave àwọn Fúlàní gẹ́gẹ́ wọ́n kàn lé ẹ̀ṣẹ̀ máa lọ àti àbáyé ṣe mọ́ so ó gbọ́ àwọn ọ̀nà yẹn tó wá ti ń ṣe ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ gan nǹkan ti bàjẹ́ and then ebi ti ń pa àwọn èèyàn wa since 1960 ní it did not start today so but ṣé a lè endure ọ̀nà because we are in a wilderness la wà nísìnyí inú aginjù la wà a lè ń lọ sí orílẹ̀-èdè tiwa. But can we just endure a little bit more? I know it's really difficult, but can we just endure more and support every attempt, every effort to actually lead the Walosi Yoruba nation wa? Only come and support. Tí Fúlàní bá gbógun ti Tinubu ká náà gbógun ti wọ́n ni. Àgbàdo pé Fúlàní bú Tinubu sì yí ká tọ̀nà àrùn ká bá wọn bú. No, we must be the one to now defend him so that we can break up everything. Gbogbo ẹ̀dá ìlú. So I mean, I saw some meat. I say go. IJIRORO, Omo, at least I've waited for some time now, right?
Sherry, I believe in the principle, the number one principle, don't run gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, survival of the fittest ni. Tẹ́ bá fún Igbo ní agbára, wọ́n máa ṣe tiwọn, wọ́n ràn yín. Efik, Ibibio, Hausa, bẹ́ẹ̀ni ká kò ṣe máa ṣe nìyẹn. Yorùbá náà dẹ̀ ní láti ṣe títí ẹ̀ láti roko sọ́dà rẹ̀. I totally agree with that. Ìgbà tí France 98 tí wọ́n ń gbá bọ́ọ̀lù, Zidane tí bọ̀bọ̀ yẹn bù tó bú ṣe sísá bí ìyá ẹ̀ ni, ó fún gbòláyà, Zidane gba red card. Ó inflict pain lórí enemy ẹ̀, quite alright. But at the end of the day, òun ló lose jù. A lè inflict pain, a lè tackle true enemies wa, tá mọ̀ pé enemy wa lélẹ̀. But what is the net benefit to us? Or what is the net reward at the end of the day, negative or positive? Òun ló wà important jù. Òun lèmi ṣe sọ wípé symbolism tí Yorùbá wà ń bẹ̀ kọ́ ló ṣe gúnmọ́ sí Yorùbá. Bí kò ṣe kí ni Yorùbá máa jẹ lérè nínú tó fẹ́ jáde ńbẹ̀. To sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn funfun ní orílẹ̀-èdè Amẹ́ríkà pé èèyàn dúdú, àwọn tó wà l'Amẹ́ríkà ń gbà yẹn, wọ́n sọ bó ṣe máa pé èèyàn dúdú jẹ ààrẹ orílẹ̀-èdè wọn, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn lára pé àbáwọn ilé ìkọ́, ṣùgbọ́n wọ́n mọ tí wọ́n ń ṣe. Ọ̀gbẹ́ni yẹn ó wà lára major person tó sọ gbogbo North African region tó sọ di bó ṣe dà lẹ́nu. Òun ló mú Gaddafi kúrò lọ́nà torí èèyàn dúdú bíi tiẹ̀ ni, ọmọràn làwọn sínú náà fi ṣe. Wọ́n dẹ̀ fi paná àwọn nǹkan kan táwọn èèyàn dúdú ní Amẹ́ríkà tó ti ń protest pé àwọn fẹ́lẹ̀ àwọn fẹ́ tọ̀hún. Ọmọ wọn débẹ̀ ara wọn máa balẹ̀ díẹ̀. England nìyẹn, India ni prime minister wọn. Mi ló dá o, bọ̀ mo ń sọ wípé àwọn tí wọ́n yẹ pé wọ́n ní jù wá lọ gan, wọ́n fìtìjú kárùn, wọ́n ṣe àwọn nǹkan kan tó ń fi pé ó lè help economy wọn, ó lè help polity wọn, either now or in the future. And mi ò sọ wípé, of course, èmi ò fara mọ́ pé Gbádébọ̀ ní Èkó because kò tiẹ̀ ń ṣọmọ tó mú ti Yorùbá sọ́kàn rárá. I don't think in Yorùbá. Èkó èdìdè, mo máa ń sọ tó bá ní slogan tó lè take ìṣẹ́jú méjì péré láti kọ́ slogan ẹ̀ kó lè pronounce ẹ̀ dáadáa. O kàwá kún nìyẹn náà. Wọ́n á sọ Èkó èdìdè. Foolish boy. But ilẹ̀ Yorùbá nìyẹn. Nàìjíríà ò ń ṣe ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Ifádàrẹ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Nàìjíríà kọ́ ni fókọ̀sì wa. But nǹkan tí mi ò agree pẹ̀lú wọn fún ni pé Nàìjíríà kò sí nǹkan tó lè jáde níbẹ̀. So ká wulẹ̀ fèèyàn wá síbẹ̀. No. Kí nǹkan kan ò bá ní jáde níbẹ̀, kí là ń sọ pé èèyàn wá débẹ̀ fún? Bẹ́ẹ̀ ò tiẹ̀ wúlò fún wa just for the symbolism, and it's not true. Policy kan péré can determine the financial capacity Yorùbá for the next 10 years. Policy kan péré ó lè determine military capacity wa, ó lè determine influence wa in the international world for the next 20-30. Policy kan péré ní Nàìjíríà, náà kì í ṣe nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. So pé kò Nàìjíríà kà á mọ́ yẹn, it's just absolutely untrue. Nàìjíríà ó ṣì impact wa, kódà Togo kékeré ń bẹ̀ yẹn, there are policies that happen there that influence what happens, tó affect àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. So ká má tọra wa jẹ, inú Nàìjíríà la ṣì wà, àti inú ìlú tó wà o, àtàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, Benin Republic, Cameroon, ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, Niger, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ó ń affect wa. Burkina Faso, kí ló ṣẹlẹ̀ táwọn orílẹ̀-èdè tí wọ́n ti máa arrest àwọn terrorist Burkina Faso, Niger kankan, tí ó fi jẹ́ pé àwọn yẹn làwọn àwọn Brian, sorry, ó ti yẹ yín, tó lọ employ wọn
láti máa kó wọn wá sí orílẹ̀-èdè tiwa láti máa pa wá yàmàyàmà. In tó ń ṣẹlẹ̀ ní Niger, ní Burkina Faso, ní Mali, ó ní effect nílẹ̀ Yorùbá mélòó Nàìjíríà. So in tá a bá lè lágbára láti influence, láti yálà pé kó jẹ́ pé a máa jèrè ń bẹ̀ ni o, tàbí pé òṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi nìkan ni a lè jẹ́ ń bẹ̀, ààrẹ rẹ̀ náà ni a dẹ̀ ní láti ṣe. A dẹ̀ lè ṣe pé bó jẹ́ mẹ́ẹ̀ Yorùbá ni òun la dìbò fún. No, tí mẹ́ẹ̀ yẹn bá máa, tó bá yẹ pé mẹ́ẹ̀ Yorùbá yẹn òun ló máa favour wa, all well and good. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Àtíkù ni, tó bá jẹ́ pé bùbùn Buhari ni, all well and good. Ìtọ́ tèmi ṣe yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ wa ni pé gẹ́gẹ́ bí ìfádà yìí sọ, wọ́n láwọn fundamentalist ni wọ́n. Èmi, I'm pragmatic and I'm very strategic in my thinking. Mo máa ń wo kí ló máa ṣẹlẹ̀ 50 years from now. Èmi ò padà sí tẹ̀yìn yẹn bí mi ṣe máa ń ṣe tèmi nìyẹn. So mi ò ronú kí ni èrè tá a fẹ́ jẹ ní 5 years nìkan ọlọ́la. Kí ni symbolism àwọn alágbèdọ̀ wà ń bẹ̀? Kí ni symbolism pé wọ́n gbé kíní wá sí Lagos State? Wọ́n lè gbé capital wá sí Lagos State kó má impact wa rárá. Wọ́n dẹ̀ lè kó gbogbo, kódà wọ́n lè kó gbogbo capital eléyìí tá a ti ọmọ tẹ́lẹ̀ gan kó kó lọ sí Sokoto kó dẹ̀ impact wa positively. Kó jẹ́ pé nǹkan àfi máa tètè orílẹ̀-èdè wa gan gbà ní ẹ̀ka nígbà tọ̀ wọ́n fẹ́ kó tẹ̀ kúkú lẹ kó lọ sí Sokoto wọn ní tètè rojú rí wa tá a bá ti ń ṣe ń tẹ́yẹ ká máa ṣe lábẹ́. Ó sì ṣe ẹ̀rẹ́ ẹ̀kọ́ tí mo sọ kì í ṣe policy kì í ṣe nǹkan tó bá ṣe tá a rí pé yes ó mú àwọn èèyàn wa síbẹ̀, àwọn èèyàn wa tó mú síbẹ̀, àwọn ṣèyí tó wà ń bẹ̀ àbí kí lorúkọ lágbájá tó wà ń bẹ̀, kí ni impact ẹ̀ sí interest wa ló ṣe gún mọ́? Ṣé Uzodinma ṣé kò bá yí àwọn èèyàn ẹ̀jẹ̀ ní Imo ni? The fact pé ọmọ wa wà ń bẹ̀ kò mí ìpò máa ṣe tiwa. Tinubu ọmọ wa ni ṣó ń ṣe tiwa ni? Ìgbà tó ń pa ọmọ bàbá wa ní Ondo kí ló sọ? Ó ní màálù tàrí náà dà. Ṣé kì í ṣe slap nìyẹn ní face gbogbo wa? Ṣé kì í ṣe pé ó fi ẹ̀tẹ̀ rẹ́ wa lára nìyẹn? Wọ́n pa odidi ọmọ bàbá Fáṣọ̀rántì. Odidi ọmọ àgbàlagbà wa ní àwọn màálù náà dà. Kí ni Tinubu tó ti ṣe pàtó pé ókè o làkótó ti pọ̀ di ààrẹ ni o tí a sọ pé ókè o ó tiẹ̀ ní interest wa lọ́kàn kò sí nǹkan tá kódà kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ abẹ́rẹ́ sí support Tinubu láti ní pé kó tí ọkàn ti wá o kò kàn ti wá láti tiẹ̀ ló ń ṣe nǹkan tí gbogbo wa ń sọ nìyẹn. Mọ̀gbà tó rẹ̀ yàtọ̀ pé tọ̀ ẹ jẹ́ ká ṣe èèyàn tiwa ọ̀pọ̀lọpọ̀ abẹ́rẹ́ sí sọ pé èèyàn tiwa náà ni ọmọ ẹni ò lè ṣe bẹ̀rẹ̀ ká fi sẹ́ sídìí ọmọ ẹlòmíì. Nǹkan tó ṣe gúnmọ́ ni kí ló máa fi benefit wa léni àti pàápàá jùlọ lọ́la. Mo dẹ̀ sọ nǹkan lẹ́ẹ̀kan yẹn ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ Nàìjíríà nìkan. Tá à ń protest tá a bá ní ẹnu dé level kan ẹnìkan ní Russia kí ni Russia fẹ́ jẹ lára wa? Ṣé Russia fẹ́ tọrùn bọ? Kí Russia tó lè tọrùn bọ pé wọ́n ti fẹ́ máa help yín ogun ti máa bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ṣe nígbà Biafra, ogun Biafra àti Nàìjíríà. Ogun ti máa bẹ̀rẹ̀. But a bá fẹ́ ní strategic alliance pẹ̀lú Russia, a máa ní ẹnu dé level kan. A máa ní agbára dé level kan. A máa ní leadership àti composure dé level kan. Èmi mò ń kọ́gbọ́n lára anybody ni o àti Hamas àti America àti Russia àti ISIS gbogbo wọn lèèyàn lè kọ́gbọ́n lára wọn. Gbogbo wọn Hamas bọ́n ṣe wà yẹn wọ́n ní deal pẹ̀lú countries at least Iran wà lára wọn. Èmi ò ní pé mo support wọn bọ̀ mo kàn sọ ni pé ó níbi tó wọn ti ṣiṣẹ́ dé kí Russia kan tó wá nípa àwọn fẹ́ support yín ó níbi tẹ́ ti máa ṣiṣẹ́ dé because àwọn gan ò fẹ́ get involved in international politics tó yẹ pé minus ló máa jẹ́ fún wọn. No, everybody cares about what they're gonna get out of what is in it for me ní fún everybody. Tí ó bá dẹ̀ sí resources okay kí Russia tó máa pàdé àpò wọ́n rí pé àwọn èèyàn wà ní rank and file military Niger Burkina Faso
kán tó lọ máa sọ pé wọ́n bá wọn rò ní tọ́lá wọn pé these are guys sọ pé wọ́n are committed sí particular cause sọ pé táwọn bá rò pẹ̀lú àwọn máa rí rè jẹ́ ń bẹ̀ àwọn yẹn lè ní mineral resources kì í ṣe pé àwa náà ò ní bọ̀ kí láti àti ẹ̀ ti organize ara wa nú ìdí tí àwọn kan ṣe sọ pé look kí ni ìyí ìtayẹ sọ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 5 years ó lè máa ṣẹlẹ̀ 10 years we have to be more strategic ní tèmi the best route tógun bá ṣẹlẹ̀ lénìí gbogbo wa la máa lose including us kò sure fún wa pé orílẹ̀-èdè Yorùbá ó máa rí bá a ṣe fẹ́ kó rí kò sure fún wa kó máa tòrò wọ́n àwọn America United Nations nǹkan kan wọ́n fẹ́ kó tòrò mo bọ́ gbẹ́ni Congolese kan sọ̀rọ̀ recently ó ní pé láti gbà tí Congo tí UN ti dé ìlú àwọn ò ní ìsinmi gbogbo àwọn UN kìíní yẹn ṣùgbọ́n àwọn UN kìíní kan ni wọ́n wà lára àwọn tó ọ̀pọ̀lọpọ̀ wà lára àwọn tó ń lọ ṣe bọ́ǹbù Hamas pẹ̀lú Israel wọ́n mọ̀ sí wọn fẹ́ kí ìlú wa tòrò àìtòrò ìlú wa òun ní oríire tiwọn so tógun bá ṣẹlẹ̀ lẹ́yìn Nàìjíríà kò ṣọ̀fẹ́ kankan nu wa because wọn fẹ́ kí ìlú wa tòrò so tọ́ba ní tí nǹkan fi máa ṣe kó fi máa favour wa tó máa wà sustainable success and prosperity and security fún orílẹ̀-èdè wa ní díẹ̀díẹ̀ tá a bá dabble into it pàápàá jùlọ tó àti ẹ̀wà ẹnu wo kí n kò yẹn ló máa le jù díẹ̀díẹ̀ tí mo dẹ̀ sọ yẹn ni pé kó kọ́kọ́ bẹ̀rẹ̀ inú mi dùn fún eléyìí tó ń sọ akíkanjú sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn pé nǹkan kí nǹkan tí Tinubu bá ń ṣe tá a bá rí kó dà ká support ẹ̀ mo dẹ̀ fara mọ́ yẹn mo ti. ẹjọ́ mi gbọ́ wọn mọ́nú ilé o ṣé mi nìkan sọ́dọ̀ mi ni. ẹ má bínú o n bá ṣe anybody ẹ dáríjì mi o ibi tí ọgbọ́n mi mọ ni mo ti ń sọ yẹn o. mi ò rí tẹ já bọ́ sílẹ̀ mo gbé wá sókè padà mo rí inside ẹ̀ ń sìn. ó dà pé nẹ́tíwọ̀kì wọn yẹn ò dá ni ó ti padà sí ìsàlẹ̀. kò sẹ́ni tó já yín náà. nẹ́tíwọ̀kì yín ló máa jẹ́ o nẹ́tíwọ̀kì yín ló máa jẹ́. kì í ṣe nẹ́tíwọ̀kì ọmọ ẹnìkan já mi sílẹ̀. ẹ jẹ́ ń sọ̀rọ̀ kò lé tó yìí ok ẹ fún mi ní ìṣẹ́jú tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀. bọ́dà mi kò sí ẹni tó ń já yín wálẹ̀ lórí ìkànnì tẹ̀wá nẹ́tíwọ̀kì ni. bọ́dà mi ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò sẹ́ni tó ń bá jà bíbí débi pé nìkan máa púùlù yín sísàlẹ̀ ṣe gbọ́. bàbá tá a bá fẹ́ kẹ́ sọ̀rọ̀ látàrí ẹ̀ níwòlẹ̀ sọ̀rọ̀. network jam sílẹ̀ like 20 times network ni ẹ̀gbọ́n sókè. kò sẹ́ni tó tẹ̀ ń bá jà bí tó máa já yín sílẹ̀. ẹ drive point yín home. Okay. The interruption. Oh my God. Well, bottom line, to me, answer ni pé it's more about pé díẹ̀ tí mo dẹ̀ sọ yẹn ká support Tinubu tó bá yẹ pé state police náà máa fọkàn bẹ̀rẹ̀ it's good. Gradual decentralization of power ló máa jẹ́ ká lè mójútó àwọn kankan tó súnmọ́ wa láti bẹ̀rẹ̀ láti máa build capacity oníkàkú dẹ̀ máa eventually lọ tá a bá ṣe lẹ́ẹ̀kan àwa that coordinated àwa ẹnu òkú àwọn tó gọ̀ jù nínú gbogbo Nàìjíríà ẹnu wọn kò jù àwọn dẹ̀ ní Fúlàní mọ́nà ṣe gọ̀ tó yẹn ẹnu tó kò yẹn ó ràn wọ́n lọ́wọ́ ó make up fún àgọ́ wọn yẹn ju gbogbo báwa ṣe kàwé tó yẹn lọ. But while we are at it, of course, a máa ní láti máa ṣe kí ni a máa ní láti máa plan. A lè máa dúró fún when the opportunity arises. Akíkanjú sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn pé kí la lè ṣe pẹ̀lú àwọn irú àwọn questions yẹn mo máa ń like kí la lè ṣe pẹ̀lú àwọn bòròrò àwọn Fúlàní tó wá pa wá yẹn.
and I me go but I mean so but I think I heard something like we have to prepare, creating something to fẹ́ jọmọ́ bí nǹkan tó ń ṣe ní kíní yẹn but gbogbo ẹ̀ náà politics sì wọ̀ ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ add mọ́ yẹn ni wípé kéèyàn tó lè kéèyàn fi lè achieve anything ó máa ní ẹnu economic ẹnu ó wà very important àti financial ẹnu báyìí ṣe máa ní economic ẹnu yẹn ni pé tá a bá lè ràn án lọ́wọ́ for instance nsìn yìí báwo ni a ṣe lè support